They just they share their self, they scatter. I said, come on, okay. And then plenty. I saw they passed 200. They plenty now. No be small movement. See. They all they start. They go right. They are moving towards the 1-1. And this only match. mo mọ̀ tún kí n káàbọ̀ sínú ìròyìn tòní o lábala lérè fìtà mọ́ gbà yọjú náà ni o ibo la gbà yọjú o fọ́nrán kan tí ń jà rìnrìn tí ó tú àṣírí bí àwọn ọmọ ológun bí wọ́n ṣe ké pe àwọn ọmọ ológun ojú òfurufú ṣùgbọ́n tẹ́kọ̀ tán dán lóhùn tó fi wá jẹ́ wípé wọ́n kó èèyàn tó lé ní 103 lọ ní Borno State lánàá tí wọ́n sì tún pa méjì nínú àwọn ọ̀gá iléeṣẹ́ ológun orí ilẹ̀ mo ní eléyìí mọ̀ lágbára ọjọ́ wo la fẹ́ ṣe eléyìí dá àwọn tójú òfurufú ló yẹ kán mọ́ cover fún àwọn tilẹ̀ ẹ̀yin náà ẹ gbọ́ bí wọ́n ṣe ń pè wọ́n tí wọ́n ń sọ fún wọn wípé kámẹ́rà àwọn ti rí àwọn ará bíi ibi báyìí náà gbà wọ́n ń bọ̀ báyìí direction wọn rèé àwọn ti rí wọn kí ló wáá dé ti àwọn ọmọ ológun òfurufú Nàìjíríà kọ̀ dí táìmù tá à ń sọ̀rọ̀ yá àti ìgbọ̀n kankan lẹ́nu wọn àti ìfi update síta o ṣùgbọ́n àwọn ológun ilẹ̀ àwọn ni ẹgbọ́n tí wọ́n ń sọ̀rọ̀ yẹn tí wọ́n ń sọ fún wọn wípé ẹ wá backup fáwọn ó mà ṣe o. ìyàtọ̀ sí àwọn ọ̀gá wọn méjì ìkan lieutenant kan ìkan captain kan wọ́n pa àwọn ọmọ iléeṣẹ́ ológun náà o bó tiẹ̀ jẹ́ pé a gbọ́ wípé wọ́n pa 45 nínú àwọn terrorists náà ṣùgbọ́n ń téèyàn lè dóòlà lélẹ́yìí kí ló ṣe àwọn ọmọ ológun ojú òfurufú ládùúrú bọ́n ṣe sọ wípé àwọn USA ti fún àwọn ní nǹkan ogun wọ́n ti kó nǹkan ogun lé àwọn lọ́wọ́ bẹ́ẹ̀ náà la gbọ́ wípé wọ́n ti kó àwọn aircraft kan wọlé ṣé táìmọ̀ lò láwàá pé ni tẹ́ ẹ bá rí bí ọ̀gá àwọn Boko Haram yẹn ṣe ń gallivant ẹjẹ́ á sọ yòókù nínú àkójọpọ̀ ròyìn ṣùgbọ́n ẹjẹ́ á sáré fi ojú àwọn ọ̀gá ológun méjì tán pa hàn yín àwọn náà rèé o bẹ́ẹ̀ náà ni ẹgbẹ́ ISWAP mọ́ pẹ̀lú àjọṣepọ̀ àwọn Boko Haram àwọn náà ti jọ ń ṣe é pọ̀ ní ìsìn bí wọ́n ṣe ọpẹ́rẹ́tì ní Borno lẹ́ ń wò yìí gbogbo bí wọ́n ṣe júná sí gbogbo báràkì wọn òun lẹ́ ń wò yìí. níbà ẹjẹ́ tẹ̀síwájú náà Abala Lerefe àròjọ musolókun ẹjẹ́ Adébàdàn lọ́dọ̀ Sat Guru Maharaj agbọ́n kankan lẹ́nu wọn aká ọ̀rọ̀ kan mọ́ wọn lẹ́nu wọ́n dárúkọ àwọn orúkọ kan tí ń ṣagbátẹrù fún àwọn bandits ọ̀pọ̀lọpọ̀ wọn nú ẹgbẹ́ EDC náà wà. wọn lágbára kankan jẹ́ ẹsẹ̀ kan nìyẹn ẹsẹ̀ kejì ni àwọn tí wọ́n finance wọn àwọn Malami El-Rufai àtẹgbẹ́ wọn Arẹ́gbẹ́ṣọlá Amechi Gumi Rotimi gbogbo wọn Rotimi Amechi so wọn àgbà pé wọn àpè wọn jókòó ni ó ló ṣe jẹ́ tó lọ fún bandit ní credit card ó lọ fún wọn lówó pé kí wọ́n má ṣe kí wọ́n má múyàn mọ́ kí wọ́n má gbéyàn mọ́ ṣé irú èèyàn bẹ́ẹ̀ ni wọ́n fún lówó ni èlò ní discount ẹgbà gbogbo wọn tẹ bá rí olè jíjà wọ́n pààyàn bí kan àwọn arábí ni wọ́n lu ọlọ́pàá owó dẹ̀ nítorí pé owó ló jọba ń sìn ibi tó owó bá ti dẹ̀ ti ń jọba kẹ́ ẹ rẹ́dì láti sá lọ ni torí èèyàn jẹ́ nǹkan kan lójú wọn mọ́ tó ní sí àwọn yẹn la máa mú àápè wọn jókòó àdẹ̀ ṣàlàyé pé òfin máa ń bẹ ní Nàìjíríà báyìí pé àsìkò Buhari tó ẹgbẹ́ ẹgbẹ́ yín Buhari sọ pé òun lọ jókòó sí bọ́dà tí wọ́n bá ní kírí ìwọ́n bọ̀ sí Nìjẹ́lì rárá kò sí kankan lóbò lábẹ́ ọ̀run níbi kí tọ́wọ́ ẹni tó bá ti náà máa ń bá aráàlú jà tó ń bá ìjọba jà ẹni ẹ̀tẹ́ á ṣe é ṣe bàbá mi gbogbo àwọn èèyàn lókùú tá bá ti mú wọn ẹ̀yìn gbọ́n kankan mọ́ kò ní sí AK-47 mọ́. òun náà lẹ ti gbọ́ directly lẹ́nu Sat Guru Maharaj wọn lẹ́nu oníkànlá tí gbọ́ pọ̀n bóyá wọ́n gba intelligence ni bóyá nú ẹ̀mí ni bàbá ti rí àmọ́ ṣùgbọ́n ẹjẹ́ wá lọ tààràtààrà sí inú ìdílé yìí níbi tí wọ́n ti ń sun ẹkún lórí ọmọ wọn tó rèé sí àgùnbánirọ̀ ṣùgbọ́n tó kó sọ́wọ́ àwọn ajínigbé 10 million naira náà béèrè lọ́wọ́ wọn fún ránsọ́ọ̀mù wọ́n sì rí owó yẹn ṣùgbọ́n wọn tètè rí ní déètì tán fún wọn a rí fọ́nrán ibi tí wọ́n ti ń tẹ arákùnrin yẹn láyà mọ́lẹ̀ tán gùnlé lórí wọn bẹ́ẹ̀lù mo sọ nínú news lọ́jọ́ yẹn mo ní ó ṣeé ṣe kárákùnrin yẹn kú. This is the house. See how dilapidated is the house. But this is the place where they want 50 million naira to be gathered and be taken to them as ransom. And within just 1 week, that's their higher expectation. Now they treated him that way in that viral video because we failed to raise that 50 million naira to them. They say according to them, we had the money, but we refused to give them the money. We like money more than the life of our brother. And that is why they now ask their boys to treat him in that way. And everybody saw the way they treated him in such a very cruel manner.
lọ́rọ̀ kan wọ́n ti pa wọ́n ní wọ́n lówó yẹn lọ́wọ́ wọn fẹ́ fáwọn ẹ̀gbọ́n rẹ̀ lẹ́rí tó sọ̀rọ̀ yẹn ó ní ṣé ilé àlàpà táwọn ń gbé ìtógiri ẹ̀ lanúlẹ̀ ṣé òun làwọn ó ti rí 50 million páwọn lówó yẹn àwọn ò fẹ́ kó lẹ̀ ní wọ́n sá ti pa o nítorí lẹ́yìn ìgbà tí wọ́n ṣe 10 million wọ́n ní kan tún lọ ra bàjáàjì ìyẹn tata pupu tuntun mẹ́ta pé òun náà fẹ́ gbà lọ́wọ́ wọn òun náà fẹ́ fi rúbọ. We agreed that we should take the money down to them so that they can get the money in their hands. But then their decision is that they are not releasing that boy. They are not releasing him. And that is why when they collected the money, they blocked all our numbers and told us that we have to produce 3 brand new Honda Boko Haram motorcycles to them. The prime suspect behind all this torturing, all this kidnapping and whatever other thing is the driver who drove them from Gusau here to the meeting point because he is associated with them, with the bandits. When he reached the point, he categorically informed everybody in the car that the car was faulty, and then he has to fix it. In that process, before they know it, they were surrounded and they were all kidnapped. And to our surprise, only him, the driver, managed to escape. Despite several gunshots from about 10 bandits, he claimed that he escaped. And to our greatest surprise, somebody who escaped from banditry attack, could immediately go back to his vehicle, the faulty vehicle, managed to fix the vehicle, and had the courage and confidence and the ability to continue with his journey with empty car to Sokoto. Loaded his car again, came back to Zamfara on the same day, on the same road, back to Zamfara. He did not report to any police authority or any security agency. Ibi tí mo ti lanú lẹ́rẹ́ o àràgbá yamuyamu ó yà ń lẹ́nu sí àwọn dẹ́rẹ́bà náà ti wá wà lára àwọn báńdíìtì ni wọ́n mọ ẹni tó jẹ́ dẹ́rẹ́bà yẹn gangan o. Kọ́lá mọ́jẹ́ á sí ọkọ̀ wà ẹ wo bí arákùnrin yẹn ṣe sọ̀rọ̀ wípé ó wá já wọn níbi tí àwọn yẹn ti ń dúró dè wọ́n kàn kù sọ́wọ́ rẹ̀ òun sì escape ó tún padà rè kérò àmọ̀ sí nǹkan o. Ṣùgbọ́n wọ́n ní àwọn báńdíìtì yìí wọ́n jogún omi o wọ́n ní fọ́nrán rẹ̀ tán ti ṣe ńgbà tó wà láyé lẹ́yìn ìgbà tán pa wọ́n náà sì ń fẹ́ kiri gbogbo orí ayélujára wọ́n fi ń threaten àwọn tí ó jẹ́ fámìlì rẹ̀ wípé àwọn ó pa o ṣùgbọ́n wọ́n ti pa o. Ayálò wa ń bi mí wípé ọ̀gá mi kí ló dé tó ń ṣe bẹ́ẹ̀ mo ní wọ́n fẹ́ mọ́ fi gbowó lọ ni wọ́n ti pa ẹni ẹlẹ́ni ṣé mo sọ fún ọ lọ́jọ́ yẹn tán ń fòlù bọ̀bọ́ yẹn láyà àyà gangan mọ̀ ní ribs mo ní bọ̀bọ́ yẹn ò lè yé mo sọ fún ọ. I wish to vividly and categorically state it to the world that Abba is not alive. What they are sharing and speculating about are all bunch of lies. So take it from me, I am his blood brother, elder brother. Musa Uthman Abba is no longer alive. Those bandits killed him. And what people are sharing now are nothing but acute lies. Ó mà ṣe o ibi tí Nàìjíríà tó dáde dúró nù ẹ já wá sáré dọ́dọ̀ àsàrídòkú ọmọ tún sọ̀rọ̀ nú àwẹ̀ ó ní digbí lòun wà òun sì wà lórí ọ̀rọ̀ òun o. They wish me. See, let me tell you, I will continue to maintain my position. That if America comes in here, listen to me very well, so that you can report me back to America. If America comes in here to take our oil, to create Biafra, it's oil, to create Biafra for Igbo people, they will not leave this place. Whoever supports them, whoever do, look, this is dollar, it's known as white man's graveyard. You don't read history. Igbos are suffering collective amnesia, so they don't remember anything that happened yesterday. They create their world. They live in the bubble of their world. So they have created AI videos and so on. I've been carried away Israel, let me tell you. They finished Iran, they finished this. Nobody expected Iran to even stand up to what they are doing. Mo rí nínú àkọsẹ̀jayé Ọ̀gbẹ́ni pé ojo kò ní agbára kankan kò ní nǹkan kan ó ti yí ọ̀rọ̀ padà. Ṣé mo sọ pé tó bá wá orí ọ̀rọ̀ Christian genocide ló ń pariwo lé tẹ́lẹ̀ pé wọ́n wá pa àwọn mùsùlùmí ó ti yí o. Nínú ọ̀rọ̀ rẹ̀ bí gan nígbà tó yá ó tún yí kúrò lórí ọ̀rọ̀ epo ó tún yí sórí àwọn Biafra pé tán bá create Biafra. Àwa tá à ń gbọ́rọ̀ ọ̀wọ́ ìgbọ̀n àwọn ráàyè nínú kò sáàyè náà ṣùgbọ́n dà bẹ́ẹ̀ ó dà bẹ́ẹ̀ bá a ṣe ń bá a tó lẹ́sẹẹsẹ tó bá yá kò ní sọ nǹkan kan mọ́ ẹ rí body language ẹ̀ gan wípé mi ò bóyá àwẹ̀ ní gbò kò fọ́ntọ́ lónìí. Ó dá ẹja kúrò ní ọ̀dọ̀ ẹlẹ́nu bọ̀lọ̀bọ̀lọ̀ ẹja dẹ́kùbọ̀ àlàbújá
níbi tá a ti gbọ́ tán sọ pé àwọn ajínigbé àwọn agbébọn wọ́n ya bo àdúgbò yìí wọ́n ní bí wọ́n ṣe ń jí onílé lọ náà ń jí àlejò lọ o wọ́n jí àwọn ọmọ pásítọ̀ kan bẹ́ẹ̀ náà ni wọ́n jí ìyàwó ìkànnú àwọn olórí fìjìláńtẹ́ ń bẹ̀ wọ́n wá ń rawọ́ ẹ̀bẹ̀ síjọba wípé ṣé báyìí lẹ́sìn wọn wo àwọn ràn Àbújá mọ̀ ló ti ṣẹlẹ̀ kì í mọ̀ ṣe ibi tó jìnnà sí Federal Territory ọmọ ti kàn yín lára tán gbogbo ibi tí ọta àbọn dàlú lára orin gbogbo ẹ̀ ni wọ́n fi hàn wá o ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu wọn ká gbọ́ bó ṣe lọ o. They carry so many people here. That very house now, that very house there. They came to that house. Like my cousins, they are there because it's my auntie and she's the one that gave birth to those children. So they took 4 children. They came and kidnapped just little children of between 4 to 8 years. They came, they took all of them away. Then the other woman who is having a child of just about 3 weeks, they also took her and left the young baby at home. So we are begging the government to come to our rescue in order to arrest this scourge of kidnapping. And looking at the look of things, you see that the police division in Biazin here is too far away from us. Ó dá níbẹ̀ já dọ́dọ̀ pásítọ̀ tán jí àwọn ọmọ rẹ̀ gbé lọ mi ò mọ̀ o àwọn ọmọ kéékèèké náà kojú o. After the meeting with my prayer warrior leader in my wife's shop there, so I told my wife to give me something to eat. We were eating the food together. So while we were there, I saw when Nigeria police heal us pass with siren. One of my neighbor here, the beer parlor close to my place here, I saw him running, coming. He said, Pastor, I forgot what I saw your number with. That these people are in my house. He was hearing the way they were hitting my house. To the extent my children were crying. He was just hearing the voice of the children crying. Task force, including army, police, civil defense, and all the rest. They were passing, going up and tracing them. I am calling on President Tinubu, and I am calling on the Senate President, the person of Akpabio, God's will. I am calling on the Speaker of the House of Rep, and I am calling every other agencies in concern to security matter in Nigeria to please come up and help my family to recover my 4 kids. Not just my 4 kids. The commandant, the head of the vigilante, while he was intercepting with them with gun, they passed by and kidnapped his wife and his sister-in-law. We are afraid every minute and hour. If they didn't come today, even since on Tuesday they came to my place. They have been coming since that Tuesday down to yesterday. They have still been coming to carry more people. Abẹ́rí o, wọ́n ní kì í sọjọ́ kan kì í sọjọ́ méjì o, wọ́n sì pé àwọn agbófinró kí ló wá dé tán dáhùn ẹjẹ́ àdọ́dọ̀ olórí àwọn fìjìláńtẹ́ tán gbéyàwó ẹ̀ lọ. Wọ́n ló jà fitafita, ó dojúkọ wọn ṣùgbọ́n wọ́n yà ń lé tiẹ̀ náà, wọ́n gbéyàwó ẹ̀ o. Someone met us there and said the kidnappers have come around. So we quickly run because they tell us the direction that they came to meet the pastor. So since the pastor is not around, we should quickly come. So on our way, we don't know that they have heard here in this forest. So from there they saw us with guard and confront us. Títí di ìdáyìí, títí di àkó yìí, wọ́n ní àwọn aláṣẹ ọlọ́pàá l'Àbújá, wọ́n ní wọ́n ti sọ nǹkan kan nípa rẹ̀ o. Mo ní ṣe outskirt Abuja rí kò jọ Abuja lójú mi wọ́n l'Abuja ni wọ́n ní gbogbo everywhere kọ́ ló develop. Ní báyìí ẹ jáde àárín ọjà wọn ẹ wá wo bí wọ́n ṣe ń ṣe surgery fún ráìsì àpò ráìsì ẹ rò pé odidi àpò lẹ́ra láláìmọ̀ wípé wọ́n ti yòrò rẹ̀ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ wọ́n tú ẹnu tán ti ràn o ẹgbẹ́ náà ti dàlú o wọ́n ti ọ̀bẹ bọ̀ lẹ́gbẹ̀ẹ́ ó ga ọ̀ Nàìjíríà sá ẹ jí àpò bẹ́ẹ̀ já sáré dé Ghana fọ́nrán kan lárí níbi tí ìkan lára àwọn aláṣẹ wọn tí wọ́n rán lọ sí Europe tó ti wọ kíjìpá ìyàwó rẹ̀ làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí í bú ló bá ní ọjọ́ mélòó lòun fẹ́ lò ní ibi tó ń lọ tó ń wẹ̀ wo rìn òun ó tún máa fowó ra jákẹ́ẹ̀tì kóun kúkú wọ jákẹ́ẹ̀tì ìyàwó mo ní Ghana mo ní ṣé kò mọ̀ wípé ìrìnnìsí nìṣe ni lọ́jọ́ ni ó ní tẹ́ fẹ́ lọ sí ńbẹ̀ kì í ṣe fashion parade lóòótọ́ toró ní nígbà tí ìṣe fashion parade ló ń fẹ́ lọ sí lóòótọ́ ò lọ ṣe fashion parade ṣùgbọ́n àwọn olóyìnbó náà ló sọ wípé you be addressed the way you are dressed. I didn't find it necessary to go and buy a winter jacket for 2 days visit. So I've always been going with my wife's jacket and I don't see any problem with it at all. Kofi Juma was the one who was taking 10 million per diem in those days. And so if you are holding 10 million per diem, you can go to any shop and buy new things, whether you use them for 48 hours or 24 hours, you think it is not necessary. I have better uses of my money, so I don't need these things. General, there were speculations that indeed it was your wife's jacket. Was it true? Yes, it's my wife's jacket. I've told you that is my wife's jacket. It's been, but I didn't think that this has anything to do with fashion. It is just a warm clothing that could be worn, and I put it on. And I
I wasn't uncomfortable. Why should I be uncomfortable? Because if you look at. Gbé gbogbo ẹnu ẹ sọ̀rọ̀ if you look at what ẹ̀yin tẹ́ ẹ mọ́ báyàn lójú jẹ́ tẹ́ ẹ mọ́ bá láwọ̀ dúdú lójú jẹ́rìí tó o bá ti mọ̀ wípé o ò lówó tó fẹ́ fi rà látàrí wípé o fẹ́ waste owó tàbí torí pé o ò ní lò ju ọjọ́ méjì lọ ń bẹ̀ kí ló lọ wọ kíjìpá òyìnbó sí ó ṣe wọ́n ti Áfíríkà kan kúkú rí ọkàn rí pé yes tó sì jẹ́ tọkùnrin bó ló ṣe máa wá sóbìnrin bọ́tìn ibi tí bọ́tìn wà ló yàtọ̀ ìyẹn nìkan ó mà ga o. ẹ jẹ́ kó lọ́dọ̀ tí ẹ̀jọ̀ rí ẹ jẹ́ àdọ́dọ̀ àfáà Fúlàní wọ́n sọ̀rọ̀ kan lánàá nípa Portable wípé Portable wọn ni ó fẹ́ invite àwọn kan wá ṣe Ramadan lecture ṣùgbọ́n àwọn ò ní ìmọ̀ àti òye tó láti ka Quran láti wá fi ṣe lecture fún Portable ṣùgbọ́n ó ń jọ bẹ́ẹ̀ ni pé Portable ti dáhùn ó lọ́rọ̀ ò rí bẹ́ẹ̀ o ó náà fẹ́ fi ń ṣe business ni òmò ní tẹ́lẹ̀ nǹkan àwa náà ń retí èsì ẹ̀jẹ̀ àgbọ̀ bóyá Portable ní ń parọ́ bóyá àwọn àfáà nínú àwẹ̀ ta ló gbàwẹ̀ nú wọn ta ní ògbà ó dáa bá ń tẹ̀sí ẹ̀jẹ̀ àgbọ̀ àbábọ̀ lẹ́nu Portable. ṣàkóso sẹ́rí ẹ̀yin fáǹsì mi ọ̀rọ̀ àfáà tó jáde lọ́nà àwọn fẹ́ẹ́ ṣe wá sílé mi ẹ̀yin fáǹsì mi àfáà ni mí o mọ́ṣáláṣí wà lẹ́gbẹ̀ẹ́ lé mi o àwọn náà náà àfáà ń lu wa o kọ́ tó ṣẹlẹ̀ ní pé àwọn àfáà yìí lọ́wọ́ they come to my bar wọ́n wá wọn kó ogun ẹ̀ wá wọ́n fi mí sí bánà mo dẹ̀ ní they have to pay if they want to invite me go their mọ́ṣáláṣí their area mo ní tó bá ti kọ́ wá sọ́dọ̀ tèmi kọ́ wá ṣe wá síwájú lé mi I will give them date that's what we said o that's our deal o they want to use me do show ẹ lọ fi mí sí bánà ọlọ́run kan ní gbowó ẹnìwẹ̀ lọ́ba pè é sí sẹ̀lẹ̀ pè mí sẹ̀lẹ̀ fowó pè mí wọ́n tẹ̀wó ṣé àwọn àfáà náà ní tẹ̀wó ni ẹnì fi mí sí bánà mi lọ́tọ́ fún mi pé ó yá kẹ́ wá ṣe wájú lé mi ẹ wá ní ẹ̀yin ò lè wá lọ kéwú wájú alágbára o ń gbé kinní kan o ẹ di tíra yín mu àwa náà ní kùránù bí o àwọn àfáà máa sọ kùránù lẹ o God bless you. ó ń lẹ́tí gbọ́ yẹn Portable ti fohùn lẹ́ fohùn ránṣẹ́ ó ṣògo ọ̀rọ̀ padà sí Al-Fulani ó náà fẹ́ fi ń ṣe bísínẹ́sì ni pé àwòrán òun wọ́n lè fi sára flyer wípé òun ó gbowó lọ́wọ́ wọn torí nígbà tí ṣẹlẹ̀ pé òun gbowó lọ́wọ́ ṣẹlẹ̀ ẹjẹ́ àtẹ̀wájú lónìí nínú àkójọpọ̀ ròyìn ẹ̀ bá arákùnrin pàdé òun náà ti wá ṣe lóníbejì wípé òun gbọ́ tó ṣe interview fún ambassador Israeli sí Nàìjíríà lánàá wípé àgbà òṣìkà ni wọ́n gbọ́ ẹjọ́ ẹnìkan dájọ́ o wípé bọ́n ṣe wà àwọn náà fẹ́ sọ̀rọ̀ o mo ní wọ́n ní bẹ́ẹ̀ ni àwọn ọmọ Nàìjíríà náà dá sí i bẹ́ẹ̀ bá gbọ́n tó sọ wọ́n náà fẹ́ ràn yín lọ́wọ́ láti jàjà terrorism Iran. ẹ mọ̀ wọlé ẹ mọ̀ jẹ́ àfẹ́ lójú ń bí yóò gba táìmù àfẹ́ lójú náà àkójọpọ̀ òròyìn ẹ já lọ tààràtààrà mo fẹ́ mú yín rí èèyàn kan àbí èèyàn méjì nìyẹn méjì la fẹ́ lò wọ́n pọ̀ bẹ́ẹ̀ o látìgbà tí bàbá Sunday Igboho tí wọ́n ti fọgbọ́n ṣe ọ̀rọ̀ yìí làwọn èèyàn ti ń jáde wọ́n ti ń tùtùkùtù. lóòótọ́ gbogbo wa lè sùn ká kọrí síbi kan náà ṣùgbọ́n ẹ jọ̀ọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ bá ń rírú fọ́nrán yìí lọ́dọ̀ wọn mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ẹ̀rù wà lára wọn ọ̀pọ̀lọpọ̀ wọn rí opportunity láti sọ̀rọ̀ ní bẹ́ẹ̀ bá mọ ọ̀pọ̀lọpọ̀ wọn délé ẹ sọ pé ń waste time yìí ni tẹ́ fi ń gba ọ̀rọ̀ wọn gbọ́ ṣùgbọ́n mo fẹ́ fi sample wọn yìí ni kẹ́ ẹ lè mọ̀ wípé ẹ gbọ́rú wọn dáadáa o lásìkò yìí o ṣùgbọ́n ẹ mọ̀ rántí pé ẹ̀rù wà lára wọn ọ̀pọ̀lọpọ̀ wọn ò retí kí Sunday Igboho padà wálé ẹ̀rù jìnnìjìnnì yẹn wá bò wọ́n ń sọ̀sọ́kùsọ kiri. Mr. Kim a ti sọ fún yín gbogbo yín ẹ máa wálẹ̀ gbẹ̀yìn bákan náà tẹ́ bá sọ̀rẹ́ńdà fún Allah ẹ ní jẹ́yàn náà ayé alhamdulilayi muslim dúpẹ́ no more Yorùbá nation ọ̀gá wọn Sunday Igboho ó ti wà lọ́ndà muslim ticket muslim ticket ẹ̀ takù òun gangan ni gbogbo Yorùbá ó ti wà lọ́ndà muslim ticket láti ẹnu Sunday Igboho ó ní gbogbo ẹ̀yin tẹ́ bá support muslim ticket ẹ ní jẹ́yàn náà ayé ó ní ká support ibi tó ń bá ń lọ ni kí wọ́n lọ́wọ́ tó kù géèmù lẹ́ ń fi Yorùbá gbá ẹ̀yin Yorùbá ẹ ṣíbú ènìyàn lẹ̀ gbogbo àwọn tó ń lídìí yín wọ́n fi gbá géèmù ni àwọn Yorùbá nation wọ́n ti di security báyìí nísìn àwọn bàbá yín tó ṣe lánàá tẹ́lẹ̀ náà kó tó fún wọn lóye pé oyè Yorùbá àwọn náà ń jà fún Yorùbá nation àwọn náà padà di security eléyìí náà tẹ́lẹ̀ náà tó mú tó tì mọ́lé tó pa àwọn èèyàn òun náà ti di security ṣé nǹkan tẹ́ fi àwọn Yorùbá negotiate nìyẹn ìrọ̀lẹ́ ń pa ẹ̀kọ́ ń gbá wa nílẹ̀ Yorùbá ní ọ̀dẹ̀ àwọn èèyàn wa náà ẹ̀yẹ́ kan tẹ̀lé wọn ń jà fún ní Yorùbá nation no more Yorùbá nation muslim ticket for life muslim ticket for life ss bàbá yín náà ó fi negotiate ni tó bá ti rí tó tẹ́ lọ́rùn tí ti bá yín ẹjọ́ yín láìfù wa kẹ́ gbọ́ ọ̀rọ̀ tẹ́ bá fẹ́ kílẹ̀ Yorùbá dá àwọn muslim nìkẹ́ wá bá ní ìsìn náà tó ti join ní àwọn kakọ ó ti wà lọ́ndà Fúlàní báyìí ṣebí àwa muslim Fúlàní ni wá Sunday Igboho náà ti di Fúlàní àwa muslim ní Fúlàní
SS bàbá yín náà máa tó di Fúlàní ẹ̀yin Yorùbá ẹ ronú kẹ́ gbọ́n ẹ má jẹ́ àgọ́ kù kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá nation scam ni wọ́n fi yín jẹun ni kí ló ń jẹ́ Yorùbá nation ká darí àwọn tó gọ̀ ká fi wọ́n wọ́ọ̀kì ló ń jẹ́ bẹ́ẹ̀ gbogbo Yorùbá ti di Fúlàní báyìí ọ̀gá yín Sunday Igboho ọ̀gá yín yán ó ti di Fúlàní ṣebí Fúlàní lẹ́pọ̀ wá Muslim Yorùbá nation for Fúlàní. àyà ni kò yẹ kí n lò mo ní já lò bá a lò àwọn mi ò lò àwọn ò propagate kìíní rẹ̀ ṣùgbọ́n mo fẹ́ kí àwọn èèyàn wa kí wọ́n máa sọ ibi tán bá ń lọ tí lè gbọ́ràn torí àìmọye oríṣiríṣi narration ni wọ́n máa pùsì síta báyìí àwọn tára ń kan àwọn tínú ń bí tẹ́lẹ̀ tán fẹ́ kí Yorùbá gòkè àgbà tán fẹ́ rere fún Yorùbá ń tán dúró dè náà rèé wọ́n ti ń dúró dọjọ́ ìtipẹ́ ara ń tó tí ọmọ ṣe bàbá Sunday Igboho náà nìyẹn látijọ́ ìpè àbá sì ti fọgbọ́n ṣe kínní ṣùgbọ́n torí táwọn èèyàn ó sọ ńgbà tán wàá rán táwọn èèyàn ó sọ mọ́ ẹ̀yin ni mo fẹ́ bẹ̀ o torí bí irúgbìn ní ọ̀rọ̀ ẹ ṣọ́ra gbogbo ibi tẹ́ bá ń lọ tẹ́ bá ti lọ ń gbọ́ oríṣiríṣi. ọ̀tá wa pọ̀ lọ́tún lọ́sì wọ́n ń díràgì ẹ̀ wọ́n ń fa bàbá Sunday Igboho àwọn ti Gani Adams náà gbẹ̀yìn. eléyìí láì fi mọ̀ wípé ó ká wọn lára gan-an. ó fi jagojago orí Facebook ó fi wé jagojago físíkà ó fi Sunday Igboho ó fi wé Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams sọ́ọ́lẹ̀ bàbá kárí yí pẹ́ o ta ló fi Ìbà Gani Adams tó fi wé Sunday Igboho ó yàtọ̀ síra wọn kò jọra wọn o Ìbà Gani Adams kò kí sọ́jàkúta fáwọn olóṣèlú o jagunjagun fúnra Yorùbá ní Ààrẹ Gani Adams o ẹ má fi wé Sunday Igboho ibi tó ti máa jẹ tó ti máa mú ló wá o ẹ sábà bó ti sápò lé tipẹ́tipẹ́ ọ̀sẹ̀ wọlé ni ọbẹ̀ náà tuntun nǹkan ṣe òun náà wo orúkọ ni ẹ má fi Ìbà Gani Adams ìwọ náà má sí nínú wọn o má sí nínú àwọn tó ń fi Ìbà Gani Adams tó fi wé Sunday Igboho Ìbà Gani Adams ó yàtọ̀ sí Igboho ó yàtọ̀. tó nídìí èyí bẹ́ẹ̀ bá wo àwọn méjèèjì tá a mú àwọn pọ̀ o àráyé tiẹ̀ ni òṣùgbọ́n mo fẹ́ fi jẹ́ ká wà lójúfò ni o ara ń kan wọn ara ń ni wọn ìnira mú wọn gan-an ìnira ni mo rí lójú Ọ̀gbẹ́ni àtẹlẹ́ ètò kọ́kọ́ sọ̀rọ̀. Nigeria help me oh hello madam Shole Daron Nigeria help me around 2 o'clock this morning my phone rang I check it was my friend that was pregnant one of my friend around 2 he just called me please so where are you I say where I want dey before I don't know house I dey he say make I come say the hospital I say I can't come by this time just hold on at least I'll be there by 5 my dear I know facilities is there around 5 o'clock baga I reach there she's still in labor I say what happened since last night that she's there that she's still in labor I say I go meet doctor what is the matter if she not fit deliver the baby you know she want CS for her doctor say she refused that she don't want to do CS I go meet my friend abeg make they do CS for you now he say no she no fit do CS say don born 3 she na this 4th one I go come do CS I say children no be the same thing CS no be disease CS no be disease let them do CS for you I be labor since last night do you want to kill yourself or do you want the baby to weak he say no. Hey! As I even preach. I saw they do the CS for her. I don't even know say she dey hide because of the money. I don't know. Now when she don't deliver finish. She don't tell me say, alright friend. Now because of money, say he don't dey suffer since yesterday for this labor. The baby no be come out because the doctor say baby is 4 kg. My dear, after they do the CS for her, and you know your husband, not all those people that used to drive truck, they will go to east. You understand? All those people that used to drive motor to east all those big truck. I call your husband pick. I say your husband. Say your wife dey labor since yesterday and they don't do CS for her. Your husband say why? I say because the doctor say the baby is too big. That na 4 kg. Ask me what the man call. He say lie. Nothing concern her with the baby. Nothing concern her. Which hospital? I mentioned the hospital for her. And I don't even know say the hospital where the woman they use don't be that place. Na health center she dey use. But due to where the labor started, the place is far from the house. The nearest hospital, she just carry her bag and go there. The husband say which hospital? I say the one beside you guys. My dear, the husband say na me go pay the money. ẹgbọ́n ẹ bá wa dá sọ̀rọ̀ yìí ẹgbọ́n bó bá jẹ́ yìí náà ni ta ni kò sanwó àti wípé tó Ọlọ́run ló yọ ọ́ ká ló lọ sórí dáràn ṣé wọ́n ló bá tọwọ́ bọ̀ wípé kán ṣe CS fún. torí Nigeria mentality ni mo fi ń sọ̀rọ̀ yìí o wọ́n máa ń fẹ́ bímọ directly ní o wọ́n máa ń sá fún CS bóyá torí owó bóyá torí ìbẹ̀rù pé iṣẹ́ abẹ ìlú òyìnbó CS ni bọ́ọ̀bà bímọ naturally gan ìwọ ó sẹ̀ tí wọ́n pè ọkọ wa tọwọ́ bọ̀wé ní kọ́kọ́ rẹ̀ wa tọwọ́ bọ̀wé ẹgbọ́n tí nǹkan bá rè sárábìnrin yẹn ṣé kò dáràn báyìí owó lásán náà tì sí lọ́rùn yìí o ẹgbọ́n ṣé òun ni kò san àbọ̀kọ ni kò wá san. ó dá àwọn ẹjẹ́ kó mẹ́jà sáré dára wa lẹ́kọ̀ọ́ gbogbo àwọn tá a bá ń lo káàdì ní anywhere bóyá lọ rajà ní o supermarket ní o tàbí anywhere àwọn ni ẹ máa sọ àwọn ará bí o kó ṣe báǹkì gan
ẹ wá wo ọgbọ́n tí kan náà àwọn sales girls tó ń ta àwọn mú káàdì lé lọ́wọ́ kan fi sanwó ibi ìtì ẹ̀ mú káàdì mi léèyàn lọ́wọ́ ó ti mẹ́sìn yẹn sí mi ni màá sì tì í bọ̀ màá ṣe ní tí mo fẹ́ ṣe tó bá sì jẹ́ pé contactless mo fẹ́ ṣe màá kàn rọra fi kàn án kò jù bá náà lọ wọ́n ní ẹ yé mú káàdì yín léèyàn lọ́wọ́ mọ́ wọ́n á ti ṣe ní tán fẹ́ ṣe kẹ́ ẹ tó mọ̀ o iwájú kámẹ́rà ó ń ṣe fídíò pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ kan ó sì kájọ́ gbogbo details tó wà lórí kámẹ́rà ẹjẹ́ aṣọra wa o ẹjẹ́ awakọ̀ mẹ́ ẹjẹ́ sáré dé inú fọ́nrán yìí àfi arákùnrin kan hàn yín tí wọ́n gun báìkì lẹ́kọ̀ọ́ tán sọ wípé ó kú ó wà self crash ó para rẹ̀ ni wọ́n ti rí n tó pa o wọ́n ní gbogbo ẹ̀yin tẹ̀sí ń wa mọ́tò kẹ́ ṣọ́ra fún Opic Junction. This is where Kola's incident happened. This is Opic Junction. This is Opic, and that is Ojodubega right down there. Kola is riding from Akure to Lagos. Already, if you're at Opic, you're already in Lagos, as you can see. Now, a driver who is making a U-turn, just as these people are making a U-turn now, was one who is supposed to stop and give way to traffic coming from the right-hand side and make sure there is no vehicle coming before they make the U-turn. But this particular Corolla driver did not bother to stop. And according to eyewitness, they said he already stopped. And when Kola moved closer, that is when the driver pulled out and Kola was able to descend on his brake anymore. And now, the incident carried Kola bike. And when he collided with the vehicle, then from that junction there, the collision brought him down to this concrete divider. As you can see the mark. The mark is still there. The collision brought him here and he collided with this concrete divider. You can see this is Kola's engine oil on the floor. Yes, this is engine oil. It was made. Nonchalant attitude of people results to so many loss of lives. Honestly. This is the vehicle that was involved in the accident, and this is Kola's bike, and that's Sport ZX600. This is the vehicle again. Look at the impact from the passenger side. That is the incident scene where Kola crashed. Particular ground before the paramedic arrived. You know, as you can see, a lot of people, they want to make a U-turn. Instead of them to slow down, watch carefully, and make sure that, imagine, that's another one. a ní ohun bẹ lóko ló ń gẹ abẹ́ẹ̀rí wípé ó tún fẹ́ gbá ọlọ́kadà yẹn ń bẹ̀ yẹn ó mà ṣe o Nàìjíríà kò sáde make U-turn ní o kì í ṣe títí àárín ìgboro títí tó líǹkì ìpínlẹ̀ kan sí ìpínlẹ̀ kan ni o. ẹjẹ́ kò ń bẹ ẹjẹ́ sáré dénú ọkọ̀ bàálù yìí wọ́n ní ìbẹ̀rùbojo ló gbalẹ̀ nínú Southwest Airlines nígbà tí èèyàn kan tó dédé dìde flight 2094 tó sì ń dúnkokò wípé òun ò ju àdó olóró lẹ̀ mo láàmọ̀ sí nǹkan o. wọ́n ní to Fort Lauderdale ní pléènì yìí ń lọ ó ń bọ̀ láti Nashville ṣùgbọ́n wọ́n ní kíákẹ́ pápápá pílọ́ọ̀tì wọ́n ní kò bẹ́sùbẹ̀gbà ó divert pléènì yẹn Asfield Jackson Airport ní Atlanta ló divert ẹ lọ o wọ́n ti arrest the suspect mo ní àwa náà mọ̀ wípé ní ìsìn Amẹ́ríkà ń dáná yá orísun àwọn terrorist lágbàáyé irú nǹkan báyìí ọmọ jẹyọ ẹjá mọ ṣọ́ra wa o ẹjá wa tẹ̀síwájú ẹjá dé inú taxi irú nǹkan báyìí náà ló ṣẹlẹ̀. arákùnrin tẹ̀ ń wò yìí uber ni wà ó wá gbé arábìnrin tẹ̀ ń wò lẹ́yìn ìmúra rẹ̀ ẹ mọ̀ ó ti fi hàn wípé mùsùlùmí ni àwọn oníjàgíjàgàn sí ni ó wá ń play music lọ jẹ́jẹ́ kó tó wọlé kí woman tó wọlé woman wá ní ṣé kò mọ̀ pé haram ni music tó ń play ni ìyẹn wá bí pé haram bíi ti bó òun ló ní mọ́tò òun gbé ọ ní at your service ó lè ní kò ń stop music tó bá dẹ̀ ní kò ń stop music wá fóun ní genuine reason kí ni reason tó ṣe ní kò ń stop ẹ̀ àti pé kí ni ń jẹ́ haram olówó ni ngbà ayé Muhammed kò sí tó ń jẹ́ music wọn máa play music ngbà yẹn wípé kí kò ní ìdíkàyé kan tí ẹ máa gbọ́ music lágbàáyé ẹ wá wo ohun tí arákùnrin fi dá lóhùn ó ní ngbà ayé Muhammed náà ó ní kò sí tó ń jẹ́ mọ́tò wá ní why kí wá ní o fẹ́ kó ń ṣe bọ́ọ̀lẹ̀ nu mọ́tò mi rémọ́ ogun kẹ́tẹ́kẹ́tẹ́ kò sí music ngbà ayé Muhammed ò fẹ́ gbọ́ music gbogbo tí ò bá ti sí láyé Muhammed aráàmù ní àbí kò sí mọ́tò nígbà ayé Muhammed náà mo lóun ló di fámú technology náà kò sí fóònù kò sáago tẹ́ fi ń wo aago àbí ẹ̀ sá wo aago bẹ́ẹ̀ lẹ́ẹ̀ lo fóònù tẹ̀ yàrí ẹ̀ sá di aago mọ́wọ́ ẹ̀ rè mọ́ wo moon kẹ́ ẹ̀ rè mọ́ wo sùpà kẹ́ ẹ̀ mọ́ fi wo aago tàbí kẹ́ ẹ̀ mọ́ dúró de kùkùrú kù kò sáago ńgbà náà ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí sì ń láago má ṣe o wá bíbú làwọn ẹlẹ́sìn tiwa náà ti rákò bàbá ẹ̀. ó rẹ̀ jẹ́ àkó mẹ́yàn kan àyá ní mímí sí ẹ̀yẹ pẹ̀lú fọ́nrán tẹ̀ ń wò yìí ó ní ọ̀gá mi ẹ wo arákùnrin kan tí ó wà ní Nàìjíríà ẹ wò bó ṣe rí gógó ẹ wá wò nígbà tó dé UK ẹ wò bó ṣe wá fine mo lébèmí náà ṣe rí nù nígbà kan nígbà tí mo dé ìlú ìbò ni mo ṣe fresh up ọ̀pọ̀lọpọ̀ wa máa ṣe rí nù àyà bí wọn náà ṣe rí nù bí ẹyẹ ògòǹgò. báwọn ẹja wa tún dénú taxi mi ìwúbà lélẹ́yìí òyìnbó kan ló gbàgbé wọ́lẹ̀tì ẹ̀ sínú mọ́tò ọmọ Yorùbá lálàáfíà mùsùlùmí òdodo nínú àwẹ̀ ó sì mú padà lọ bá bó ti jẹ́ pé lálẹ́ àná alẹ́ ọjọ́ yẹn ló ṣẹlẹ̀ ṣùgbọ́n ọjọ́ kejì ló ń ṣe mú padà lọ bá gbogbo owó sì pè sínú
sínú wọ́lẹ̀tì yẹn gbọ́. Ṣé kò dáa bó ṣe dá padà nítorí bẹ́ẹ̀ bá rí àríyànjiyàn lórí fọ́nrán ìwọ̀n ò fẹ́ lò tẹ́lẹ̀ ṣùgbọ́n nígbà tí mo rí argument ti ń lọ lábẹ́ wọn lọ́dẹ̀ ní wọn láwẹ̀ kí ni wọ́n nítorí pé ó ń gbà wẹ̀ ká ní kì í ṣe inú àwẹ̀ ní kò ní dá padà mú ní rọ́ ni ó dá padà. Ẹ wá wo ohun tí arákùnrin òyìnbó yẹn fún lẹ́bùn. You gave it to me? Yeah. $200? Yeah. Thank you so much, sir. No, thank you. You saved my life. Ẹ wo owó àlùbáríkà pé ju owó èpè lọ bó ṣe wà yẹn trust sí máa yẹn ní sí. Ó lè mọ wá sí Nàìjíríà kó mọ̀ pé Uber driver mi kó gbà gẹ́gẹ́ bí driver. Yóò sì síbẹ̀ sórí ire ẹjẹ́ akọ́ mi ẹjẹ́ wá dé ọ̀dọ̀ bọ̀dá yìí wọ́n ń dáná ni. Ṣùgbọ́n mo ní question kan tí mo fẹ́ bi gbogbo ẹ̀yin obìnrin gbogbo ẹ̀yin tí ẹ mọ̀ jù á lọ ẹ gbọ́ kí ló máa ń fà this age tọkùnrin ó máa dá nìkan gbé tí ó máa dáná. Torí lọ́pọ̀lọpọ̀ ọgbà àwọn olówó yẹn wọ́n ì níyàwó torí kì í sóun nìkan ẹ rí i pé mo tún gbé bàrà wá sí ìṣẹ́gbẹ́ kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ dínú mi láàyè at that age bàrà wá sí ti gbẹ́nu lé 70 àbọ̀n tí ẹ ti wọ 70 kan dínú iná ó ti mọ̀ wo 70 lọ́ọ̀kan àbí kó ti wọ̀ ọ́ kí ló máa ń ṣẹlẹ̀ gan ṣé wọ́n rorò ni ṣé ìyàwó ò fẹ́ bá wọn gbé ni àbí ó ní nǹkan kan tí ó ní ẹgbẹ́ kan téèyàn ó wọ̀ tí òun náà ní kò yé mi o. Bó lọkùnrin ó sì máa ṣe wàhálà máa dáná àbí torí pé ìyàwó wọn ò mú oúnjẹ sè ni àbí kí ló ṣẹlẹ̀ gangan kó yé mi. Ṣé bọ́n ṣe ṣèdọ́jọ́ alẹ́ rè tán máa fi wọ 90 tán nílé tán máa fọ̀pá rìn wọ́n tún máa dáná náà fúnra wọn n tó mú wọn dáná báyìí tán fi ní ìyàwó lára ǹdí nínú gbogbo bí lè ṣe tóbi tó. Ṣẹ́rù ní bá wọn tó bẹ́ẹ̀ obìnrin bá wọn ni. Ó rájá àdọ́dọ̀ ọmọ yìí mo ti fẹ́ ṣe attention mo fẹ́ bẹ́rí fún pé ṣé new IG wa rèé wọ́n ní commissioner of police ní career day mo ní òbí mélòó ló fẹ́ kọ́mọ ẹ̀ di ọlọ́pàá. Left right station. Oya carry your bag come meet daddy. Commissioner, see he's opening the gate door for you. This is fasting food. We call it fasting food. For you that you are fasting, either Christian or Muslim, because this period is for both Lent and fasting Muslim and all. Forget about English, show. You know what I'm talking about. This food is for Mr. President. They have given it to all the 57 local government to share. But as a local advocate, I have to fight for my people. Look at my people there. They are here. Oh yeah, ẹ wá gbóúnjẹ. Ẹ wá gbóúnjẹ. Ẹ má kà á mọ̀ sí ìròyìn ó yá. Ó wù àbíkọ́ wúwo. Ṣé Tinubu ṣe àbíkọ́ ṣe? Ẹ sọ pé ẹ̀yàn lọ́tẹ̀ ẹ̀ panimọ́. Ó yá kó jẹ oúnjẹ àwẹ̀ ni o. This is fasting food. Bẹ́ẹ̀ni, ẹ̀rí iṣẹ́ wa, ìgboro ni ẹ wò. Ṣẹ́ẹ̀rí iṣẹ́ wa. Mama, akọrin, ṣẹ́ẹ̀rí iṣẹ́ wa. Ìgboro ni ẹ wò. Ṣẹ́ẹ̀rí. Mama, ó wù àbíkọ́ wúwo. Gbogbo kan ló wà ń bẹ̀. Alákọ̀wé máa bọ̀ náà, àwọn oníṣègùn gbẹ̀nu sí. Ìgboro ni ẹ wò. Ṣẹ́ẹ̀rí iṣẹ́. Mama, ó wù àbíkọ́ wúwo. Mama, kọ́lá ti bẹ̀rẹ̀ wúwo mama. Oya, ó wù àbíkọ́ wúwo. Èrò yéye ni Mògúntà iṣẹ́ lójú o. Èrò mà yéye ni Mògúntà iṣẹ́ lójú o. Kí bọ̀bọ̀ má polo ìbọ̀bọ̀ fáyọ̀ o. Kí bọ̀bọ̀ má polo ìbọ̀bọ̀ fáyọ̀ o. Bàbá mi ló kọ. Ìbọ̀bọ̀ ìṣoyún ìbọ̀bọ̀ igun. Ọ̀làdò. Ìbọ̀bọ̀ ìṣoyún ìbọ̀bọ̀ igun. Ìbọ̀bọ̀ gbọ́mọ náà ìbọ̀bọ̀ kò tètè o. Ìbọ̀bọ̀ gbọ́mọ náà ìbọ̀bọ̀ kò tètè o. Èmi mẹ́gbọ́mọjó èrè ni o. Ìrọ̀mù mi sì kan mẹ́. Ìbọ̀bọ̀ gbọ́mọjó ìbọ̀bọ̀ kò tètè o. Ìbọ̀bọ̀ jákorí kó lè jìkà ufẹ̀. Ìbọ̀bọ̀ jákorí kó lè jìkà ufẹ̀. Èmi mẹ́gbọ́mọjó èrè mi o. Ọmọláṣọ. Èmi mẹ́gbọ́mọjó èrè ni o. Ọmọláṣọ. Abẹ́rẹ́ àti sọ Oǹdó àti sọ̀wọ̀ ibà ìbọ̀bọ̀ kí bọ̀bọ̀ yín náà rè o. Ìbọ̀bọ̀
ń dàbí ẹni wípé bàbá yẹn ń pa ògìdì ni wọ́n ń pò ògìdì ni kí bọ̀bọ̀ gbé wá ìbọ̀ kó bọ̀ wá àbí ẹ̀yin ọmọ ọ̀wọ̀dọ́ kò yé mi mọ́ bọ́ ìkan ni wọ́n sí bẹ́ẹ̀ lórí ẹ̀rọ agbágbé yóò kọ orin yóò sì bọ́ orin jẹ́ kò yé mi mọ́. ṣùgbọ́n gbogbo orin tí a bá gbọ́ lẹ́nu àwọn ń bè orin àwọn lẹ́gẹ̀ndì wa fi rántí wọn ni torí àwọn náà ti fìgbà kan sáyé ìgbà ò lọ bí ọ̀pá àbọn ìgbà ò sì dúró dé èèyàn kan ìran kan ń lọ ìran kan ń bọ̀ ní ibà ìbọ̀bọ̀ kí bọ̀bọ̀ iná rèé o ìbọ̀bọ̀ ìsóyún ìbọ̀bọ̀ fáyọ̀ ìbọ̀bọ̀ gbọ́mọjó ìbọ̀bọ̀ ìbọ̀ èmi máa gbọ́mọjó èrè ní o ọmọ lásọ èrò yéye ni mo gún ta iṣẹ́ lójú o èrò máa yéye ni mo gún ta iṣẹ́ lójú o ìbọ̀bọ̀ jákorí kó lè jìkà ufẹ̀ lè jìkà ufẹ̀ ìbọ̀bọ̀ jákorí kó lè jìkà ufẹ̀ kí ló tún fẹ́ fi kókó sí èmi máa gbọ́mọjó èrè ní o ọmọláṣọ ànírín o láti ọlọ́run ibà ìbọ̀bọ̀ kí bọ̀bọ̀ iná rèé o orin yẹn tún padà wá ní ó fẹ́ wá Sunday Ìgbòho ṣá èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni mo tún rántí bàbá Sunday Ìgbòho ni ó dá ó kí n kọ́ sí kí n tún kọ́ lẹ́ẹ̀kan sí Sunday Ìgbòho ṣá èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni àyànfẹ́ Elédùmarè Àdìsá ọmọ mọ̀jà sọ́lá Ìgbòho Sunday òòṣà èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni àyànfẹ́ Elédùmarè Àdìsá ọmọ mọ̀jà sọ́lá Ìgbòho Sunday òòṣà èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni tó dúró tìran Yorùbá nígbà tó dún pọ́n igun wa ó yẹ káwa náà ṣoore fún òun wọn ṣoore fún ló ń ṣe mọ̀ lóore ẹ mọ̀ jẹ́ àkókan wa ẹni tó ṣoore fún tó náà ń ṣe lóore ẹ jẹ́ káwa náà ká mọ̀ọ́re fún nígbà tó dún pọ́n igun ìran Yorùbá tí gbogbo èèyàn tán kọ ìran Yorùbá tí wọ́n fẹ́ dá sí wọ́n fẹ́ mẹ́nu lé wọ́n fẹ́ sọ wípé kí ìran Yorùbá dá dúró á rí àwọn èèyàn ṣẹ̀wà gbé naration burúkú kiri ní ìsìn ẹ ó lóṣèlú ní tẹ́lẹ̀ ẹ ó padà ṣẹ̀ sí àárọ̀ rẹ̀ ni ẹ ó padà ṣàkóòdì ní orísun rẹ̀ náà ló padà sí bó bá padà sí orísun rẹ̀ ńkọ́ adáyé ògbówe Yorùbá tó ní odò tó bá gbàgbé orísun rẹ̀ dandan ni ó gbèsè rí òwe Yorùbá àtàwọn bàbá wa tọ́lọ́ ń fi òye sí ní orí tán fi dá òwe yẹn lẹ̀ ó dàbí ìgbà tí wọ́n kọ Bíbélì ni òwe pọ̀ òwe ní ó lè fowó gbára rẹ̀ lẹ̀ inú ọ̀rọ̀ tọ́lọ́run fi dálé ayé náà lòwe sí wa ẹ fi Sunday Ìgbòho lọ́rùn lẹ̀ Ìgbòho Sunday òòṣà èèyàn kan bí ẹ alọ́gbọ́n ló kàn ọgbọ́n àwọn tá a sì ń bá tayò yìí ẹjọ́ ọgbọ́n mo fẹ́ bi yín ní question kan àwọn tá a ń bá tayò a fẹ́ gbòmìnira ọgbọ́n kí ló wà lórí àwọn olóṣèlú yìí ọgbọ́n gidi ọgbọ́n Ọlọ́run ọgbọ́n Ọlọ́run wọ́n mọ̀ ń rìn sàn ẹni mò ń wò lábẹ́ ẹ̀gò bíi Dr. Abati ọgbọ́n Ọlọ́run ló wà lórí àwọn olóṣèlú yìí ọgbọ́n àrékérekè ni ọgbọ́n jàpá ajá dúró ràn mí lẹ́rù fẹ́rẹ́kúfẹ́ bó o bá dúró ràn mí lẹ́rù fẹ́rẹ́kúfẹ́ máa kígbe olóko àgbọ̀ ò àgbẹ̀ wa ọgbọ́n jàpá àwa náà tán bá wá gbé ọgbọ́n yìí nìke wá tá a ti mọ̀ kí láàsì fún wọn ó fẹ́ bá wọn lu ọgbọ́n Ọlọ́run ẹni tàn tẹ́tán ni mo sọ fún ó fẹ́ bá ẹni tí ń bọ̀ lu àyíníke ó fẹ́ bá lu ọgbọ́n Ọlọ́run wọn náà wó pàkéjì ọgbọ́n àyíníke rẹ̀ fún ni ẹ wá wo nǹkan kan mú bá o ká tó wọnú ìròyìn kẹ mọ́ ni mi ò fẹ́ dá lúpọ̀ wọn sápàtà ni ẹ wá wò lẹ́nu ìgbà tí bàbá Sunday Igboho já wa sí nǹkan kan pé èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ ní nǹkan pè ní security lọ́wọ́ náà ó ní power wọn náà ní agbára kan kì í ṣẹ́nu nìkan náà fi ń gbòmìnira ó lágbára òun ló ṣèlú tá a fẹ́ rí náà ó ní bá a ṣe lè lò wọ́n láti gba ìpín wa lọ́wọ́ wọn mọ́ náà láàrán sí náà wèrè la fi ń wo wèrè òun tí bàbá Sunday Igboho ń kọ́ ni ẹ̀ rí ni ẹ̀ gbọ́ ni wèrè la fi ń wo wèrè la èmi ò pè yàn kan wèrè o ṣùgbọ́n ọgbọ́n tó bá gbé wá lá pàkéjì fún wọn padà ó ti yá wájú láti mọ́ sọ pé kankan wá jáde tán ń kọrin wọ́n ń kọrin mọ̀nàfíkì wọ́n ń kọrin èyí náà lẹ́ jò sórin tẹ́ ń kọ àwa ti tested and trusted ní Igboho
gbogbo ibi tó wá fẹ́ rìn sí ní ìsìn pẹ̀lú ọgbọ́n tọ́lọ́run fún ẹ fílẹ̀ jó rìn bẹ́ẹ̀. Ẹ wá wo ìkéde tó ṣẹlẹ̀ lánàá ní Niger State. Ẹ rí pé ràbàràbà rẹ̀ ti ń bá wọn káàkiri ní Niger State ní Niger Delta. Ràbàràbà rẹ̀ ti ń bá wọn káàkiri. Ẹ̀hàn tó pera wọn ní ex-militant tẹ́lẹ̀ tó wá gbé ọlá fún lábẹ́ ìṣèjọba Goodluck Jonathan àtọ̀gá rẹ̀ tó kú lọ́jọ́ sí Yar'Adua tó fún wọn ní amnesty. Owó ló bá dé ẹ̀gbọ́yé millions of dollars ibà màámi ṣe ń gbọ́ mi tí wọ́n fi ń fún ọ pé kán máa sọ pipeline nítorí pé bẹ́ẹ̀ láti ń rí epo rọ̀bì. Màámi Fájimólú náà sọ, màámi Grace Olùsòtọ́ náà sọ. Ẹ wo wàhálà tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò, ẹ wo léyìí tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá, ẹ wo léyìí tí ń ṣẹlẹ̀ Niger Delta. Àwa ò lọ́mọ líle, a ní pàǹlé, a fa trouble, a dá Nàìjíríà rú. Ẹ wá wo táìmù tí wọ́n fẹ́ revoke láìsẹ̀sì wọn báyìí, táìmù yẹn ni àwa fẹ́ ní tiger tail. Ẹ jẹ́ àmọ́ ọ̀fọ̀ gbogbo kìíní yòó mú kí n káàbọ̀, kò sí táìmù láti kíra èèyàn mọ́. Gbogbo ilé ìtẹ́ bá pàdé náà Abala Lerefe ayọ̀júlójú fèrèsé ni ẹ jẹ́ àmọ́ wọlé nǹkan èjèèjì sínú akódo ìròyìn alákọ̀ọ́kọ́ nù àkórí ìròyìn torí àkọ́kọ́ dami tútù lẹ̀ ká tó tẹ̀lẹ̀ tútù. As you lay your bed so you shall sleep on it. Bó o bá ti tẹ́ ní rẹ ló ṣe sùn lé. Alákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀ jẹ́ adọ́dọ̀ ambassador Iran, òun náà ti yarí ó ti jáde o wípé kì í ṣe ambassador Israel nìkan ló ní ẹnu láti sọ̀rọ̀, àwọn náà lè wá sí Arise TV. Wọ́n bá tún gba Arise TV lò náà wá sọ̀rọ̀ sí ti ambassador Kìnìsọ́lá nẹ́sìmọ̀ kò fẹ́ dájà alẹ́ láàrin ambassador Israel àti Rufai Oseni. Èmi ò mẹ́tò rán Rufai Oseni iṣẹ́ o tí ò fi ọgbọ́n mọ́ sí àgbékalẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Tó bá ti wà ń dá sọ̀rọ̀ local champion agbọ́n yẹn tí wọn náà bá fẹ́ làlùyọ tó fẹ́ kán mọ̀ káàkiri gbogbo àgbáyé, ṣé controversy ló fi ṣe ni? Gbogbo àlá lánàá àṣebú àlá gan ti yin ẹni tó dójú tì lánàá, ó ti yìn rí, ó ní òun ni the best, ó sì lò láti fi tàbùkù èèyàn kan ni. Àmú gbogbo ẹ̀ bọ̀ ọ̀dọ̀ ẹ̀ náà láti ẹ̀ lọ ní ìsìn. Ọ̀dà àmú tí ambassador wọn sọ, ambassador Iran ní Nàìjíríà ń tó sọ àmọ́ àfòyín lónìí. Bàbá ti wá kó ń bẹ́ à ń lọ sọ́dọ̀ Buhala. Òun náà ti ṣe press release lẹ́yìn ìgbà tí ojú ti kèrèbé wọ̀ tí gbogbo ayé tán tẹnu àbùkù lù lánàá. Ẹ̀rí BBK òun náà sì sọ̀rọ̀ lánàá ni ló bá ṣe press release. Ibẹ̀ náà láti wá rí àkọlé tó ti kọ ní ọdún olókọ́ náà ǹjẹ́ ìṣe ní 2024 ni. Ẹ rántí interview tí kìíní rè ṣe lọ́dọ̀ Piers Morgan, kìíní ló ti rè ṣe interview ń bẹ́ẹ̀ Minister for Foreign Affairs kọ́ni ẹ̀hún ló lọ sí interview bẹ́ẹ̀ gbà náà tí yẹn ń sọ fún Piers Morgan lẹ́yìn ìgbà tó ń ṣe live show pé kó mọ̀ gé lára sóhun o, kó mọ̀ edit ẹ̀ o, bọ́n ṣe ni kò sì tí yẹn dá lóhùn pé kí ló ń bà lẹ́rù. Now ó wá fi arákùnrin tó ń lọ ṣe interview lọ́dọ̀ rẹ̀ lánàá tásìrì rẹ̀ tú yìí, ó fi na Piers Morgan lẹ́gbàá. Jẹ́ nǹkan kan tó kàn bá a bá dé náà àkójọpọ̀ ròyìn àmọ́ ká press brief ẹ̀. Bẹ́ẹ̀ náà ni bó ṣe ká press brief tán báyìí ní àwọn tàtíkù. Ẹ mọ̀ pé ọmọ ṣẹ́ Àtíkù àwọn àríjẹ lọ́dọ̀ Àtíkù ni, àwọn àlùmọ̀jèrè Àtíkù ní tẹ́lẹ̀ kó tó catapult sọ̀rọ̀ láwọn yẹn bá dà lóhùn amúrúwọ ẹ̀bọ̀. Ṣùgbọ́n inú ibi tá a ti dàm tútù wájú láti fẹ́ lò kẹ́ kó yẹ léyìí adára pé ojú ti tì, ó ti validate arákùnrin tó dójú tì lánàá tẹ́lẹ̀. Ó ní only Mehdi Hasan, arákùnrin tó tú àṣírí ẹ̀ lánàá yẹn, ó ní only Mehdi Hasan on the planet ní gbogbo ayé, kì í ṣe ní gbogbo ayé tá à ń gbé nìkan. Tó bá ní planet, ilé ayé yìí tá à ń gbé wà ń bẹ, inú oòrùn wà ń bẹ, inú Mars wà ń bẹ, inú Venus wà ń bẹ, inú Jupiter wà ń bẹ, ibi tá a lè gbé. Ó ní gbogbo ẹ̀ pátápátá. Ó ní Mehdi Hasan, ó ní that I find as ruthless in demolishing Piers Morgan's manipulating journalism. Ó bú Piers Morgan. Àbí ká sọ dínú àkójọpọ̀ ròyìn. Ẹ̀jẹ̀ aṣọ gbogbo ẹ̀dínú àkójọpọ̀ ròyìn torí yóò gba àlàyé púpọ̀. Bá a bá ti wá kó bẹ̀tẹ̀ jẹ́ sáré belé ìkún o. Arákùnrin tá a mú wá lánàá, ìyẹn ọmọ Ayatollah tó kú tán sọ pé òun náà fẹ́ kẹsẹ̀ bọ́ bàtà bàbá rẹ̀, ó fẹ́ gboyè pé òun náà wọ́n ti pa, wọ́n ní kò kú o, wọ́n ní ṣùgbọ́n òun wọ́n ní kò jára ayé kò jèrò ọ̀run, wọ́n ní kò tí ì kú. Ní ẹjẹ́ ń fún yín lọ́pdéètì yẹn náà kẹ́ ẹ mọ́ sọ pé Bobby Sibo sọ fún wa kó ti kú ni, ìyẹn Mutalaba wọ́n ní kò tí ì kú ṣùgbọ́n kò lè dìde, kò dára rẹ̀ mọ̀mọ́. Ó dá bàbá tún dénú àkójọpọ̀ ròyìn àbá ti mú ti Buhala wà tán, á wà á kọrí sí orí ọ̀rọ̀ àwọn Boko Haram yìí tí wọ́n sọ̀rọ̀ bí agbọ́n
300 people bẹ́ẹ̀ bá rí mọ́ ṣe bí chief wọ́n tún kírun níwájú àwọn yẹn bóyá ń kọ́ wọn nírun ní àmọ́ 300 àbí over 300 people tàn jí kó tán pa àwọn èèyàn rẹpẹtẹ, wọ́n pa lieutenant kan, wọ́n pa captain kan. Mo ní ní Nàìjíríà ó dá àmú gbogbo ìròyìn tó ní í ṣe pẹ̀lú àti bí iléeṣẹ́ ológun náà bọ́ sí rescue àwọn 19 kan 19 kidnapping victims l'Abuja tán sì gba àwọn weapons lọ. Mú ti ẹ̀ gbọ́ tán sọ wípé lẹ́yìn náà bá kọ́ńkọ́ àbọ̀nú tán pàbùjá ló kù táwọn ń bọ̀. Àwọn ará bí ṣe wá ń pọ̀ sí ìbáyìí kí láti sáwọn tán ń yẹ̀yẹ́ iléeṣẹ́ ológun Nàìjíríà náà rẹ̀. Animals sì pọ̀ nínú iléeṣẹ́ ológun Nàìjíríà. Níwọ̀n ìgbà tí iléeṣẹ́ ológun Nàìjíríà tán ń jà fitafita tí wọ́n sì rojú ráàyè, wọ́n ń lẹ̀dí mọ́ àwọn tán fẹ̀sùn ìdìtẹ̀gbàjọba mọ́. Ẹni tó pàṣẹ wípé kí wọ́n kúrò ní pápíríkọ́ ni tán ti jí àwọn ọmọ kó lọ́jọ́ sí 30 minutes to the pé wọ́n wá jí àwọn ọmọ kó àti ìrè kan sọ nǹkan kan. Àwọn tí wọ́n pè ní wọ́rọ̀ tí wọ́n tètè dán lóhùn tán fi pa àwọn èèyàn rẹpẹtẹ tó tún jí àwọn èèyàn kó ní Kwara ní Kaima local government àti ìmọ̀ ẹni tó gbàbọ̀dé. Ó dẹ̀ já sún síwájú àfẹ́ pẹ́ rárá bá a bá ti wá kó ń bẹ̀ tán á wà yà ní ọ̀dọ̀ Ayan Kwara níbi tá a ti gbọ́ wọn ní ọwọ́ ọlọ́pàá Kwara tẹ afurasí ọmọ ọdún 15 years tó ṣekú pa alágbàtọ́ rẹ̀ ní Kwara. Ní ọ̀dà àmúbọ̀ bẹ́ẹ̀ náà ni a wà padà sórí ọ̀rọ̀ ti Iran ní kẹlẹ́lẹ́. Update wà ẹ bá gbọ́n tí Trump ẹ bá gbóhùn tó fi ránṣẹ́ sí starmer ní UK. Starmer ṣe wà ń kó plane ó sì fẹ́ dá sí. Trump ló wọ̀n ní ìdí ẹ̀mọ́ tí kò wúlò. Trump ti wá kó plane wá sí airbase wọn ní UK. Nídìí plane yìí àti win ní ogun tán kẹ́ tó wálẹ̀ dá sí wá àwọn já USA kulẹ̀ o. USA wọ́n já wọn kulẹ̀ gan-an ní UK ló sì já USA kulẹ̀. In fact wọ́n ní kìí ṣe UK nìkan wọ́n ní àti àwọn Europe yòókù wọ́n ní kí láwọn wá ní allies fún. Ṣé tí US bá yọwọ́ kí láǹkó rẹ̀ kúrò lọ́wọ́ àwọn ará bí ṣé ọ̀dà ajá wọn wòran. Ohun tí Putin fẹ́ kó ṣẹlẹ̀ náà ló ti ṣẹlẹ̀ torí aláì irọ́ tán bára wọn ṣe kò sí aláì kankan níbi kankan ìwọ ni ó ní oníkùn ló mọ̀ọ́kà. Bẹ́ẹ̀ náà ni a tún wá mú mọ́ bí tá a ti gbọ́ wọ́n ní embassy wọn ní Norway wọ́n ní àdó olóró dúnbẹ̀ ibi ìlàkó gbogbo ẹ̀jọ́ sí lábẹ́ ìsọ̀rí ti Iran, Israel àti America. Kí ló ṣẹlẹ̀ ṣé àwọn ará bí ìlú ju àdó olóró síbẹ̀ ni ṣé ogun tó ń lọ yìí náà ni ó ṣe wá jẹ́ embassy America ní Norway Europe ní Norway wá àmúbọ̀ wá fún yín àáfún yín update gbogbo ẹ̀ náà lápá kan lápòjọ sí. Bẹ́ẹ̀ náà ni gbogbo satellite video gbogbo ibi tí ọwọ́ bá àwọn damage Iran náà sọ àdó olóró sí Israel sí gbogbo ibi tí wọ́n jù sí o ṣùgbọ́n àwọn bá yé Iran jẹ́ àwọn bá yé Iran jẹ́ ibẹ̀ ni àwọn bá yé wọn jẹ́ à ń bọ̀ bẹ́ẹ̀ lónìí náà ni tí satellite ń sọ òní náà láàmú wa fún yín lónìí náà ni kò ní dọ́ọ̀lá wa ní rí jù báyìí lọ nínú gbogbo àwọn àkòrí ìròyìn tá a fẹ́ lójú bàbá dénú àkójọpọ̀ ròyìn bá ròyìn náà ní bá gbọ́n débẹ̀ jẹ́ sáré kíra mi díẹ̀ ibà yẹn nàná ibà Sanawole Abala Sanawole náà láwa ẹ ṣe pọ̀ mo fẹ́ fàgùn mo fẹ́ kíra mi débi abala tá a fẹ́ wọ̀ iná ẹ ṣe mo ṣìn olóòṣà mọ́mí anáwùsù wọ́n ní a ṣe pọ̀ àfi pákà ẹ ṣe wẹ́dẹ́ ibo láti rí gbogbo àwọn slang tá a wọ́n sọ iná lórí ìkànnì náà ni o láìkọ script ẹ̀yin gan ẹ̀ mọ́ tí ń gùn mí jù gbogbo ìtẹ́fí méjì ẹ̀yin lẹ pè mí ṣiṣẹ́ ibà gbé wa débẹ̀ ẹ̀yin ni ibà àfipàkà ẹ̀yin ni ibà Sanawole nípa tí ń lo ibà Sanawole yẹn àti ń lo yẹn tipẹ́ ibà àyàpè ẹ̀yin náà ni ibà màámi nìyẹn ibà kàsíwájú màámi ló jẹ̀sà ibà ìbọ̀bọ̀ kí bọ̀bọ̀ nú orin bàbá Orlando ibà ẹ̀mí ọ̀gá ẹlẹ́yà tèmù bàbá mi òkè ńlá dọ̀tún orúkọ tá à ń jẹ́ gan ìpàdé ọlọ́mọ orílẹ̀-èdè bá mi my best friend ní Canada All-Star ni ìkàsá fún mi lórí ìjọ
ìbọn ọ̀pá kan kò péke ìbá mo ti ń dọ́gbọ́n kíra mi lọ. Alákọ̀ọ́kọ́ nú abala ti Sanawole lónìí ẹjá lọ tààràtààrà sí ọ̀dọ̀ arákùnrin kan ẹjá fún ní update lórí ti Emefiele ó pẹ́ta àti gbọ́ update lórí kéèsì ẹ̀ wọ́n ní $4.5 billion fraud. EFCC pressured me to implicate Emefiele. Co-defendant tells court lára àwọn tí wọ́n mú tí wọ́n ní wọ́n jọ jẹ́jọ́ wọn àti Emefiele ló ń sọ̀rọ̀ yìí o. Henry ọmọ ilé, the co-defendant standing trial alongside Godwin Emefiele, former governor of the Central Bank of Nigeria, CBN, over an alleged $4.5 billion fraud, has told the Lagos court that he lied in a statement made to the owner for Sioni. Omoile spoke on Friday while testifying during a trial within a trial before Rahman Oshodi, judge of the special, my lord, offences court sitting in Ikeja, Lagos. The trial within a trial was instituted to determine whether Omoile's statement to EFCC investigators were given voluntarily. While being led in evidence by his counsel, Adeyinka Kotoye, Omoile said the statement admitted as exhibit TWT 124 did not contain a genuine confession alleging that investigators dictated what he wrote. The statement exhibit in trial, which I saw ni wọ́n ní kò ń parọ́ síbẹ̀ ni kò ń kó bára òun pé wọ́n tètè fòun lẹ̀ tó. Emefiele is facing a 19-count charge filed by the FCC bordering on receiving gratification and making corrupt demands during his tenure as CBN governor. Omoile is facing a 3-count charge concerning the unlawful acceptance of gift as an agent. Both Emefiele and Omoile have pleaded not guilty to the charges. During cross-examination by Rotimi Oyedepo, counsel to the EFCC, Omoile admitted that he was cautioned before making the statement, adding that he signed the cautionary words. When asked whether the FCC had filed a counter affidavit opposing the allegations he raised, Omoile said yes, but acknowledged that he did not present the document to the court. Lọ́rọ̀ kan, I just wanted to go home, he said, while responding to questions about the circumstances surrounding the statement. When asked whether he had filed any complaint or petition against the FCC investigative team over the alleged threat, Omoile answered in negative. Iroyin pa wọ́n kọ́ ní tí ó sọ ni. Lẹ́yìn ìgbà tó ti rí pé wọ́n parọ́ mọ́ tí wọ́n ní àwọn fiọ́lẹ̀ kò mọ́ lọ kó kàn sọ tọ́kọ̀ kọ statement táwọn wá fiọ́lẹ̀ ṣé kò yẹ kó sọ fún lọ́ọ̀yà rẹ̀ pé ẹ bá ń kọ petition lòdì sí wọn àti wípé ọ̀rọ̀ tí mo sọ àti pé lọ́ọ̀yà rẹ̀ gan ṣé kò sí ńbẹ̀ nígbà tó make statement. Ó dáa ní káfí lọ́pdẹ̀tì lórí tí Emefiele ní ó sì wà ní ìjọ tí mọ́ lọ́dún kan sí méjì báyìí ó ti kọjá ọdún méjì o ọ̀bọ̀ yẹn ń jẹ wà lọ́wọ́ ẹjá tibẹ̀ ká bọ̀dì sí Ogun State níbi tá a ti ń gbọ́ tí ọmọ bàbá Ọbásanjọ́ mo ní ọmọ bàbá Ọbásanjọ́ náà mọ̀ fẹ́ gbà ó lóun dé torótoró òun rẹ́dí yín wá ni mo ní sẹ́ẹ̀ ti fi sẹ́lẹ̀ ni àbí ṣe bí lecturer ni wọ́n ní sẹ́nitọ̀ Ìyábọ̀ Ọbásanjọ́ Bello wọ́n ní ti fi ògùn ara rẹ̀ gbà rí pé ìdìbò gómìnà tó ń bọ̀ lọ́dún 2027 pé òun làwọn ọmọ ìpínlẹ̀ Ògùn máa dì fún póun ó ṣe títì òun ò ní dàbí ẹ̀tọ́ mo ní gọ́ọ̀dọ̀ lẹ́yìn náà mọ̀ sí títì. Ọbásanjọ́ wọ́n ní Bello sọ yìí lásìkò tó ń kópa nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe lórí Channels Television. Bẹ́ẹ̀ náà ló ti sọ ó ní bàbá àwọn gan òun kúrò ní ẹgbẹ́ PDP lóòótọ́ ṣùgbọ́n bàbá àwọn yóò dìbò fún un. Ìjàmọ̀ wà láàrin yọ láwọn òjàmọ̀ ẹ bá ń tẹ̀sí ẹjá gbọ́ bó ṣe sọ. I don't need to support. I'm almost 60. As they're looking at me now, I'm 59. So I think that at this age, if I tell people at my age, my friends that still have both parents alive are very few. So I consider myself lucky at this age to have both my mother and my father alive. And I don't think that at this age I should be consulting them for everything with my career move. So what I've said before is that my father, I know, and my mother will vote for me. That's all I can ask of them. As my I don't even need to ask of them. Even if I didn't ask, they will vote for me. So that I can guarantee. So my journey in APC, like I said at the beginning, is a personal journey for me. That is just the fact of it. But I know he will vote for me. Bẹ́ẹ̀ ni ẹ̀yà Ọ̀yọ́ state ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lánàá tó ń fẹ̀sùn kan
gómìnà wọn lọ́yọ̀ọ́ wípé òun ló rán jàǹdùkú lọ sí ilé ex-deputy governor ẹjẹ́ agbọ́n táwọn ọlọ́pàá sọ nínú ọ̀rọ̀ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ ọ̀yọ́ DSP ọláyínká ayínládé wọ́n ní wọ́n ṣàlàyé wípé ìkọlù náà kò ní ohun kankan ṣe pẹ̀lú ìpàdé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ó ṣe àfikún pé iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí àti ìgbésẹ̀ láti ṣe àwárí àwọn tó wà nídìí ìkọlù náà ẹni tó ṣe fídíò yẹn gan-an ó perfect kò mójú wọn mọ́ èyí tá a rójú wọn ọ̀kan láti rí nígbà tó ń sọ̀rọ̀ ọ̀kan nínú àwọn alága igun PDP tuntun náà Abdulrahman Akínòso ṣàlàyé pé ìkọlù ọ̀hún ṣẹlẹ̀ káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́ ni o Ọ̀gbẹ́ni Akínòso fìdí rẹ̀ múlẹ̀ pé ìkọlù náà wáyé ní ìjọba ìbílẹ̀ Àríwá Ìbàdàn Gúúsù Ògbómọ̀ṣọ́ Akínyẹlé àti ìlú Igbóọrà ní ìjọba ìbílẹ̀ Àárín gbùngbùn Ìbàràpá wọ́n ní ẹ̀wẹ̀ àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀yọ́ tí lòdì sí yíyan àwọn adarí fún igun mìíràn nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún tí wọ́n sì ṣàlàyé wípé ẹ̀yìn gómìnà Ṣèyí Mákindé ni àwọn wá ẹni kí àwọn ọlọ́pàá ní kò ní í ṣe pẹ̀lú PDP àwọn tó lẹ́gbẹ́ ní ó ní í ṣe pẹ̀lú àwọn ó dáa o ọ̀rọ̀ wọn ti ń conflict ẹjá sáré fún ilé lẹ́yìn wọ́n ní àwọn ajínigbé tó jẹ́ àwọn àgbẹ̀ tó ń sa kóró kaṣú àtàwọn tó ń la igi lóko tí wọ́n jí wọn gbé lọ ń Kwara wọ́n náà ń béèrè fún 10 million naira o wọ́n ní kò dín ní èèyàn méje tí àwọn ajínigbé tún ti jí gbé lọ ní àwọn ìlú kan tí ó wà ní agbègbè ọ̀rọ̀ àgọ́ ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ wọ́n ṣàdójúlé Ìfẹ́lódùn àwọn ìlú 3 ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn ajínigbé ti ṣọṣẹ́ nínú ọ̀sẹ̀ tó kọjá yìí mo rò pọ́n náà wọ́n ti swamp gbogbo oko Kwara ni àwọn ìlú yìí ni àwọn Òkè Ọ̀yàn àti Ọ̀yátẹ̀ tí wọ́n wà lábẹ́ ọ̀rọ̀ àgọ́ ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ náà wọ́n ní ohun tó ń pa àwọn èèyàn lóminú lórí àwọn ìṣẹ̀lẹ̀ yìí ni wípé lọ́nà tàbí lẹ́nu iṣẹ́ oúnjẹ òòjọ́ àwọn ènìyàn yìí ni wọ́n ti ń jí wọn gbé o wọ́n ní bí wọ́n ṣe ń gbé àwọn kan nínú oko tó ti ń sakóró kaṣú ni wọ́n ń jí àwọn tí ń lagi igi lásán kó lẹ ti fẹ́ kán rí mílíọ̀nù míì ọdún títí ń lagi rẹ̀ kò rí 100,000 ọ̀kan lára àwọn aráàlú tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí Ọ̀gbẹ́ni Akeem ó ṣàlàyé pé èèyàn 4 ni wọ́n gbé ní ìlú àwọn kí 2 nínú wọn tó sá mọ́ wọn lọ́wọ́ òkú 2 lákàtà wọn wọ́n ní níbi ọjọ́ 5 sẹ́yìn àwọn 4 kan ni wọ́n lọ lagi lóko nílùú àwọn wọ́n ní ojú ọ̀nà ni wọ́n ti ká wọn mọ́ wọ́n sì gbé àwọn 4 wọ igbó lọ o ìgbà tó yá àgbúrò 2 nínú wọn ní ibi tí wọ́n sọ àwọn mọ́ làwọn ti dọ́gbọ́n tú okùn wọ́n náà wá béèrè 10 million báyìí ìjínigbé ti wá di bárakú ní ọ̀rọ̀ àgọ́ o ó rẹ̀ já tẹ̀wájú ní abala àfipàkà àròjọ mùsùlùkùn pápápá la fẹ́ ṣe o. ní báyìí ẹja sáré yà ní Bauchi nípínlẹ̀ Bauchi ẹ rántí pé gómìnà wọn ló ṣe pariwo síta lẹ́nu ọjọ́ mẹ́ta wípé over 10,000 àwọn agbésùnmọ̀mí Boko Haram new batch new category náà ṣe wọlé sí territory àwọn ṣùgbọ́n báyìí à ń gbọ́ wípé lára àwọn ungoverned spaces tí wọ́n sọ wípé àwọn agbésùnmọ̀mí yìí wọ́n ti gbà lábẹ́ ìṣèjọba a gbọ́ wípé wọ́n ní wọ́n ti gbà wọ́n padà o kò sí yẹ lẹ́yìn àwọn ọmọléeṣẹ́ ológun tó wà ń bẹ̀ wípé wọ́n ti gbà kan nínú àwọn territory tí àwọn agbésùnmọ̀mí jágbà. Troops of 3 Division Nigerian Army recorded a significant operational success as part of the ongoing Operation Bugun Kakanda 3. The operation, which is focused on restoring peace and security and vulnerable communities, specifically targeted Musa village and surroundings settlements within the Alkari local government area of Bauchi State. The renowned military posture have delivered tangible results. It has disrupted the operational network of criminal elements, restore public confidence and create a safe environment for law-abiding citizens. The General Officer Commanding 3 Division Nigerian Army have urged troops of the division to maintain the operational momentum, stressing the importance of denying terrorists any freedom of action. He reaffirmed the division unwavering commitment to protecting valuable communities across its area of responsibility, underscoring the Nigerian Army resolve to ensure lasting peace and safety in the region. ẹ já wáyà lórí àwọn jàǹdùkú tí wọ́n rè ba ọ́fíìsì sẹkítẹ́rìàtì ADC ẹgbẹ́ ADC jẹ́ ní Rivers State ọlọ́run ló yọ Ọ̀gbẹ́ni Rotimi Amechi ó fẹ̀sùn kan ẹni tó jẹ́ chairman local government tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ chairman yẹn wá sọ̀rọ̀ báyìí ó ní Amechi is playing the victim ó ní kán lè káàánú rẹ̀ ní gbogbo tí ń sọ ó lóun ò mọ nǹkan kan sí ìyẹn Ìkórè local government chairman ẹ̀sìn mọ̀ kúrò dà pé Ìkórè yẹn ni bọ̀dà Wike ti wá Ìkórè local government yẹn ló dà pé bọ̀dà Wike ti wá ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ gbọ́ n tó fi dá Amechi lóhùn. My name is Charles Fobodo, the Executive Chairman of Iroyin Local Government.
It happens to be that this community I find myself here is my own community. And so you should know that I'm fully involved as long as this community is concerned. Yesterday, as I was coming here for a burial of one of our members here, got into this place and there was heavy gunshots. I know that was sporadic gunshots everywhere. And I couldn't come in, we couldn't move in. We just ran inside between. And it happens to be that we found out to see the former governor of Rivers State wrote to me, Amechi, who was going to do his registration in his community, Ubima. And you must know that this is not Ubima, this is Omawa. And he came down here, if you look around, you'll see the project we are handling from local government to this community. And all of us know very well that what we do in Ikwe local government to make sure that we put security in place. We also, by the help of the IG, to support us in local security we have. And that's why we have OSPAC here in this community to help us. So what we did was to put them here around here to also help and checkmate what is going on here. Another ones, they move around to do whatever they need to do. In support of the police, the civil defense and other security, and that's what we do here. And all of us can know, I'm doing this so that the whole world will know the truth of what happened yesterday. Now, this has happened. We can't say that anybody has not passed in this way. Everybody has always passed in this road all the time. What the security do they have anywhere they need to suspect? They can really slow down and then you go your way. I know that. The man Amechi himself, like, he has passed. He has not come here. Is this the next community? It's not his community. Has he not been passing here all this while and going to his community and coming back? But it was yesterday that it was very funny that it took everybody unaware. That he came up here, him and his security men or whoever he has carried, opened fire on everybody. The whole community started running head scattered. I fell inside. I have to find myself by trying to escape from the gunshots and all that, and they passed through the next road and passed to the burial angle. And the whole community was deserted. It became very, very funny that he destroyed the vehicle, the spark vehicle, the government bought for them. We bought because we are supporting. If you notice, last during our 100 days in office, we were able to support securities with vehicles and areas, and we bought a car for them and other communities to support them whatever security they were doing. They opened on that car. If I know that you see that car and video on that car, they shot on that car. Everybody left this place and then move to whatever they are going to have their registration is doing. And that was what we saw yesterday. I know that as if it was not enough. While everything settled down, we were still in the community, and he's coming back again. They opened up fire. Shooting on, you find the cartridges that's left on here. Open fire on that, same thing we're living. Are we having issues? Was anybody stopping him from not going to the If there was an issue anywhere, is he where he's supposed to register? The answer is no. He says in Ubima, so why didn't they stop him from Ubima or whatever? How did Omawa as a community, how did that concern him? For him to open fire on them and he said the hoodlum stopped him. Who's hoodlum? What is the problem with him and the hoodlum? Let me even go further to inform the world that maybe everybody doesn't understand his anger here. That I met him, we did a governor for 8 years, a speaker for 8 years, a minister, and his place is not developed. And he expects anybody who is from his place to be happy. That's why he's always having crisis within his place, and not Omawa. So if anybody's making him angry, he's one making himself angry, and not the people of Omawa community or Ikwe local government. His people are not happy because he has never developed for all the years he has spent in the government. A governor for 8 years could not develop his community. He doesn't own even a lightest house in his place. He's even afraid of building a house in his place. So what kind of person are we going to call him? So why is he taking like as if tomorrow he said the government is against him? Let me also say, from what we notice that he wants to do, I think he wants to create a news here and also coming back here and try to pretend to be the victim here. And that is what we are seeing. Tomorrow to go on air that the government is fighting him from the national, he is trying to get a favor from whatever national he is coming from to let people know that, look, his people is attacking him because he wants to go and not. What are we going to say? Has anybody not known that all the way he was a governor to this point, he has never won an election in this area? We had always won him. So is it this one that is coming to do that he will win? He's not going to win. So what is our fear between him and we and him? Why are we going to stop him from his registration? If he registers his registration, is it the election that we have done? Look, let me also say this. What he is doing, this is how he has always started. He will start something that he cannot finish at the end of the day. Our people will be calm and watch him. So I'm calling on the president, Tinubu, to come and ask people to investigate on this. Let us know the actual truth. He has gone on air yesterday, did whatever he said, and everybody were believing him. Let them go and ask him the questions. They said they had a security their office burnt in Ubima, a ward. There's a ward here. They have different wards in different communities. His own ward. That place has never burnt. I'm sure that place was barely got it within a day, and 2 days it was painted. The next minute it's burnt. Who will go and burn the ADC secretariat? Has ADC existed in this community first? It has never existed. So what is the burning the secretariat going to do for the people of the place? If they have the internal crisis, that's for them. But they shouldn't go and put something on people believing that people are attacking him. Nobody's attacking Amechi anywhere. He's one attacking himself. He is want to curry favor from his national party. So they will also have a pity for him that when he went to his village, he was also attacked. Like any other people that they thought that is happening. That's the whole thing that is happening here. And that's why we come down to listen to what was going on yesterday, to know where is he coming from. What is all these shenanigan arrangements he's making. He wants to be in the news. And that's what we'll find out. As a local government chairman, I have been informing the world. This is the true story of what happened. Thank you. God bless you.
APC. Okay, sir. So if we understand you clearly, you were present when this incident. Exactly. ó náà láti gbọ́ lẹ́nu tí a máa yẹn o wọ́n ní kò sẹ́ni tó ń lé òjijì rẹ̀ ní dẹ́rù bá o wọ́n ní àtàwọn èrò tó kó tira tó ń tẹ̀lé lẹ́yìn wọ́n lérò mélòó náà ló sì ní ẹni tí ò rántí fíléèjì ẹ̀ nígbà tó wà lórí oyè ó sì gómìnà fọdún 7 wọ́n ló tún ṣe nǹkan kan fọdún 7 míì wọ́n ní kò ṣe nǹkan kan kò sì wíìnì rí ní jurisdiction rẹ̀ pé ó náà ló kó àwọn tí wọ́n ń sọ tí wọ́n jọ ń lọ wọ́n lọ́ọ̀ náà ló dá àwọn bolẹ̀ kò sẹ́ni kankan tó jẹ́ tọ́ọ̀gì tó rí àtàkì ẹ̀ bẹ́ẹ̀ náà ni ẹgbẹ́ ogun tó sọ ká mọ̀ tún sí àtúnwé asán akànfẹ́ sọ ní Yorùbá ni ó ní ó tiẹ̀ wá ṣe ìgbà tó ń rìn síbẹ̀ sí ìyẹn local government chairman wípé ìgbà tó ń rìn síbẹ̀ náà ni ìṣẹ̀lẹ̀ òun gan òun wọ́nà àbáyọ tó ń fi júbà ehoro ni tó ń rò pé àwọn wo ló dààmú bolẹ̀ kó ṣẹlẹ̀ rí lágbègbè àwọn wípé òun ló mọ tí ń lé o wípé àyà rẹ̀ ní í já pé wọ́n ṣe gbà bí kò tí ì ju ọjọ́ 2 lọ wọ́n ṣe péǹtì ẹni kó ṣe wá jẹ́gbà náà nínú mọ̀ pé ó ń wá pt ni ó fẹ́ kẹ́ pt òun lóríṣiríṣi ọgbọ́n àríkèrèkè pọ̀ lọ́wọ́ àwọn ará bí lóòótọ́ àyà ló ń wà tẹ̀sán ni kàn fún látẹ̀sán. ó dẹ̀ káàbọ̀ padà ilé táwọn àmọ́ fi káde rẹ̀ ńlẹ̀ nínú abala àfipàkà ẹ̀jẹ̀ asáré dé Kano ṣé ẹ rántí pa àmúròyìn kan wá fún yín tán fún deputy governor ní notice of impeachment àwọn tí kọ́kọ́sọ́ náà ti wá sọ̀rọ̀ báyìí wípé kò wọ́n hàn lẹ́rìí kò sí bó lè fẹ́ impeach deputy tẹ́ ẹ bá fi lè rí deputy impeach a jẹ́ wípé ọ̀gá rẹ̀ tó jẹ́ gómìnà gangan ọwọ́ tiẹ̀ náà mọ̀ ẹ bá ń tẹ̀sẹ̀ ẹja àwọn tó fi dáhùn bá bá dé kápálẹ̀ rẹ̀ mọ̀ káwá kọjú sí ọ̀dọ̀ àwọn olólùfẹ́ wa. Not only the people from Kano, the entirety of the north and by extension the Nigeria are not surprised because they believe this is part of the larger script that is being played by the defectors, I mean the state governor and member of the APC, whom we believe must have put down what they intended to do within a specific period of time. Included is this attempt actually to take away the people's mandate freely given to NMPP and also by extension to the Konkosia movement because of what the Konkosia stands for the people of Kano and also for the downtrodden in Kano. But at the same time, it has provided a real sore test to the entirety of the people of the state. It becomes a point of discussions, and it also continue to portray the government and even those defectors as betrayers of the trust given to them by the common man in the state. Because remember, the members of Konkosia and by extension, the people of Kano State fought very hard against all odds to ensure that they have removed the APC government in the state, and they have succeeded by being resolute against all assault, intimidations, and what have you. And they are happy to some extent that a sanity, focused, and people-oriented government and policies is already in place, only for APC to come through the back door and took away that particular mandate. And one of the issues raised as at that particular time is the fact that the state government will definitely lose focus and will be consumed by the desire of the APC to continue to hand it out a script which they wanted the government to do. And this is just part of it. The State Assembly hastily taking decisions that do not reflect the expectations of those that put them there, and trying to just service a political arrangement with the APC, and also trying to ensure that they have intimidated using the same old stick, which the members of the Konkosia movement have already known. Because remember, even when the Ganduje left the movement, took away the all elected officials with him, the first thing he has done actually was to compel the then deputy governor to also resign and then fill in his space with others that he feel will all lead down to his tune and also will abandon the ideology that put them in place. So it's actually a very bitter experience, and also is something that the entirety of the state, I believe, will stand to reject it just like they did the last time the card is played. ó dá ọ náà lẹ́sìjọ́ yẹn wọ́n ní wọ́n plot ní nítorí ẹ rí i pé ìjọba àpapọ̀ gan wọ́n ti invite Kwankwaso kì í ṣe ẹ̀kan kì í ṣe méjì wọ́n fẹ́ kó darapọ̀ mẹ́gbẹ́ àwọn ó sì fún wọn ní condition òun ò lóun ò darapọ̀ mọ́ yín ṣùgbọ́n ẹ fòun ṣe vice president
under my put máa kó ń bẹ̀ òun ó gba ipò rẹ̀ ẹ bá ti lè fóònù ní vice president òun ò tí ẹ jẹ kó bá wọn jàjàdù pé kò ń ṣe president vice president ẹ ṣàfò ń ṣe vice president ṣùgbọ́n wọ́n come to term pẹ̀lú ẹ̀ wọ́n fẹ́nu kò lé nǹkan kan lórí controversy propaganda ní gbogbo wọn jọ ń pòlù mo lérò pé òun ló fà torí òun ní gómìnà wọn Yéṣùfù tó dúró dè pé tí ọ̀gá àwọn bá ti catapult àjẹ́ pé òun náà catapult nù ìwọ tó jẹ́ wípé ọmọ ẹgbẹ́ Kwakwanso ni ọ́ ń tó sì ṣẹlẹ̀ kó náà tó wọlé síbẹ̀ nìyẹn Kwakwanso ló gba ìjọba padà nítorí Ganduje tó ń fagbádá kó dọ́là lọ́jọ́ sí inú ẹgbẹ́ Kwakwanso lòun náà wà irú bí eléyìí ṣe ṣe yìí náà ni Ganduje ṣe ṣùgbọ́n Kwakwanso àtẹgbẹ́ rẹ̀ wọ́n tún gbàjọba lọ́wọ́ ẹ̀ ní Yusufu tó ṣe defect ní ìsìn ló fi ráyè wọlé ní ìsìn tó náà tó wá ń dàbí ẹni wípé àwọn ọ̀dàlẹ̀ ni wọ́n wà nú ẹgbẹ́ yẹn ó dàbí pé àwọn ọ̀dàlẹ̀ ni ẹ gbọ́ ṣé wọ́n á rí jàìjà ẹni tó wá jẹ́ deputy governor ṣé wọ́n lè gbé lé gómìnà yẹn lórí ṣé gómìnà yẹn lè jà fitafita yẹn Yusufu kó gba ìpínlẹ̀ yẹn mo gbọ́ wípé Kwakwanso ló ní jurisdiction Kano wọ́n ní gbogbo ọgbọ́n ní APC ń ta wọ́n ní wọ́n ti ṣerú eléyìí rí ojó já wọn lọ́wọ́ náà ni Ganduje tó jọ ẹgbẹ́ APC wọ́n ló pàpà ṣe kí ni ó tẹ́ ní Kano ni kò sẹ́ni tó rẹ́kọ̀n pẹ̀lú ẹ̀ mọ́ wọ́n ní Yusufu náà tẹ́ ni wọ́n ní so wọ́n lẹ́rìí àrídájú gbogbo ẹ̀sùn tó fi ń kan deputy governor nítorí pé kò bá wọn defect wọ́n lòun ló ń ta wọn lára ẹ jẹ́ kó lórí ọ̀rọ̀ wọn à ń fi wọ́n pa wẹ̀ẹ́dẹ̀ lọ́wọ́ ní tiwa. ẹ káàbọ̀ padà kìíní ìfẹ́ wọn jọ ìlà o tí n bá sì já wa mo ti jálàrí lórí ibi náà tí mo fi pẹ́ńsù ní mo fi kọ́ mo fẹ́ jọlà. ó dá káàbọ̀ padà ní ìlú ẹ̀ lọ́nà abala àfipá kàkà tó mọ̀ sọ̀rọ̀ ọ̀la ẹja wa wọ ìyẹ̀wò àwọn olólùfẹ́ wa lọ nínú abala comment section àyà olóhùn ti rẹ́dì ó yá gbóhùn wọn sókè kó dún gbàmù létí gbogbo aráyé. mo máa tún kí ẹ̀yin olólùfẹ́ káàbọ̀ sínú abala comment section abala ẹ̀yin olólùfẹ́ wa àti mi wọ́n ní àwọn kórìíra Bùhálà kí ló dé tó wọ fìlà Yorùbá ṣó fẹ́ káwọn èèyàn rò wípé Yorùbá gọ̀ bíi tòun ni kì í mọ̀ sóun nìkan bí rẹnu ọmọkùnrin náà ṣe ń wọ kiri nu o wọ́n máa fojú Yorùbá wò wọ́n. bẹ́ẹ̀ náà ni ibà màámi wọn ní Ayédátiwá lied ojúkorojú ó parọ́ that after our massacre no other incident again. Rufai, mind your utterances especially when speaking with people at the highest hierarchy. wọ́n ní àwọn hip hop digbidigbi ni wọ́n wà aswana wọ́n dúró déédéé àwọn ti Niger Delta kan Òkè Ọya báwo la ṣe fẹ́ ṣe Boko Haram Lakurawa etc kí ni Yorùbá gbẹ́kẹ̀lé nothing tiger tail powered by the government ní kíákíá bẹ́ẹ̀ mọ́ mi yọ̀ọ̀dà fún yín abẹ́ ẹ̀rí gbogbo níta náà fi bẹ̀rẹ̀ ètò bí ẹni pé ẹ mọ̀kàn mi yóò sì yẹ ẹ mọ́ mi. wọ́n ní ògo ni fún Ọlọ́run lókè ọ̀run àwa ìdílé aláyọ̀ àti gbogbo ọmọ káàrọ̀ òjìrè àsìkò nìyí láti gbárùkù ti ṣe àtìlẹ́yìn fún CSI inú ìtẹ̀síwájú ìjàǹgbara orílẹ̀-èdè wa Ọlọ́run má jẹ́ kí a rí kò sí dáadáa. àtàdérí gbígbé Felicia àmọ́ mi ní orí àtàyẹ Kuwait Ọlọ́run ní mọ̀ ń to kì í ṣàwá o ṣé ẹ mọ̀ wípé Iran ní president wọn ò mọ̀ tẹ́lẹ̀ kódà Ayatollah Khomeini ló ń fún president ní ọ̀pá àṣẹ tí wọ́n bá dìbò presidency àtìgbà tí Ayatollah Khomeini ìkíní ti dojú ìjọba bolẹ̀ òun ló rọ́pò ọba. At Comfort Adele, I wonder what's wrong with this man. So because it's far from the capital means it's not part of your state. But people are protesting now. Ogbese has been a hot spot. Ogbese has been a hot spot. Mọ́ọ̀mí Dorcas dúró olúwa tún mi ṣe wọ́n ní kí bàbá Sokoti lọ bẹ Ọwọ́adé o Aláàfin pé kì í ṣe Ọ̀ọ̀ni Olúbàdàn Ọwọ́adé ní jagunjagun Bùhálà ní dementia lákòókò interview. Báàmí Táyọ̀ Àjàyí wọ́n ní Governor Ayédátiwá kẹ̀kẹ́ náà pep doesn't know the meaning of terrorists. Ọ̀gbẹ́ni Bobby, I told you that Ondo State Mrs. Akeredolu bẹ́ẹ̀ ni ó ti show Ayédátiwá is a class captain and not a governor. Ire o wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ọ̀rọ̀ tẹ́ sọ yìí ó dùn tó bá gbọ́ o. Báàmí Adésínà Ọládẹ́ǹdè wọ́n ní ó bí àdúrà mi sí ẹlẹ́hà ẹ̀mí ọ̀gá nǹkan kò ní sí ẹ̀mí àṣẹ Ìdùmarè ayọ̀ ẹ kò ní dìbànújẹ́ àmì ayọ̀ rẹ̀ ò ní dìbànújẹ́ àṣẹ ní orúkọ Jésù nítorí pé ẹlẹ́hà ń dẹ́rìn pa wá nínú agboolé yìí abẹ́rẹ́ rí nǹkan. At Teresa Ojo, when this man is a complete liar and a moron for saying that kidnapping and terrorism were only rampant during the time of his predecessor wọ́n ní Sọ̀pọ̀nná àti Ayélálá ló máa pa ọ́ for this blatant lie. àwọn ọmọ ẹ ti yá sáré gbé dédìí Sọ̀pọ̀nná n tó máa ń sọ nìyẹn lóòótọ́ bígbà tó ń yọ gọ́ọ̀mẹ̀ntì ara ẹ̀ sílẹ̀ nìyẹn o. òótọ́ ni o
mọ́ mi ló já rí dáadáa ẹ já dọ́dọ̀ àáfà Ismail Adémọ́lá àáfà wa àáfà onímọ̀ náà fi kì mo fi yẹn pa wọ́n ní òtítọ́ ọ̀rọ̀ ó kóró ẹ fi Islam lọ́rùn sílẹ̀ o ìṣítí ni àwa fún yín o olórí ọba Allah wà lẹ́yìn àwa náà o Allah ò ní padà lẹ́yìn yín ṣùgbọ́n ilẹ̀ pè wá lónímọ̀ ní òfin kìnnà ẹ̀yìn ẹ̀ ṣe sọ̀rọ̀ lórí àwọn tí wọ́n ń pààyàn látijọ́ tán lórúkọ aláwọ̀ apá ẹ̀ tí kọ́mẹ́ǹtì lórí ẹ̀ látijọ́ yìí ẹ̀ wá ní a fi Islam lọ́rùn lẹ̀ ńgbà tó fẹ́ kó bá wa sàríà ẹ̀sìn wọn láwọn Yorùbá ò lẹ̀sìn Yorùbá ọmọ Islam ń ṣe wọn wá fẹ́ kẹ́sìn burúkú wa ṣé Yorùbá ní sáà bàbá mi ó dẹ̀ já lọ́dọ̀ bàbá mi kò síra nù mí àti níjọba sòkòtò kan náà lórí ìkànnì yìí wọ́n ní good morning Obi Rufai Oseni did cross the line on that interview with Israeli rep full of bitterness. He should take things easy whenever he's on set. If not, nobody will take him serious again. One testified one there is no difference between Reno and Buhala, no integrity no matter how small. He was just dancing around when the question was being thrown at him. He further exposed APC government to the world. Àtolúwọlé Wákàrè wọ́n ní Kasongo yéyé yọ yẹ̀yìn nígbà tó nàǹgà Kasongo wàrè wọ́n ní èmi ò rò wípé ojú lásán ni ọ̀rọ̀ àwọn mùsùlùmí alákatakítí ìbáyìí o gbogbo ìwà wọn àfi bíi tẹranko àwọn wèrè tútù Olúwọlé from Dallas Texas yóò sì yẹ̀yìn bẹ́ẹ̀ sí bá ń yá yẹn àwọn alákatakítí. Àtẹniọlá Fọláwíyọ wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan pàdé jẹ́rìí yín àwọn àti mọ́mí bùnmi Crystal. Category kan náà jọ wá Mrs. Power when Ogbeni Bobby I like this song. God will not put every one of us to shame because our God is with us and our family in Jesus name amen. Wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu lọ́jọ́ Sunday. Mọ́ mi Alhaja Modina Solomon mo mí ìsìn yín o wọ́n ní God bless Ọlọ́ládémi Àṣàkẹ́ àmì kún fàyà kún. At mọ́mi Christiana Mustapha wọ́n ní Ogbeni Bobby àkú ìsinmi ológo èní o a ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé tọmọtọmọ a ò ní sọnù ká tó sọnù àṣẹ Ìdùmarè wọ́n tẹ nǹkan panu sí arẹpẹtẹ wáìnì náà wà ń bẹ wọ́n bú sẹ́rìn ayọ̀ wọ́n jú kí ìṣìṣẹ́ ayọ̀ yẹ mọ́ mi o kò ní yẹ ẹlẹ̀. mọ́ mi Stella Ogunbajo wọ́n ní ẹni tó bá mọ̀nà ní ẹjẹ́ ó tó o wọ́n ní Ìgbòho ṣà máa báṣẹ́ rẹ̀ lọ iṣẹ́ rẹ̀ mà ń tẹ̀ wá lọ́rùn. Ọlọ́run wà lẹ́yìn rẹ̀ o àwa abiyamọ ayé ní gbogbo àgbáyé náà wà lẹ́yìn rẹ̀ pẹ̀lú bàbá mi Ìgbòho ṣà ṣé ẹ ti gbọ́ báwọn wọ́n ní ẹ fọkàn balẹ̀. Mọ́mí Grace Olùṣòótọ́ wọ́n ní nítorí náà ni òwe Yorùbá ṣe ń sọ pé kí gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ máa rántí ẹni tó bá mọ̀ gbọ́ kò jù bẹ́ẹ̀ lọ ilé ayé yìí kì í ṣe àwa àlọ kí kálukú wa máa ṣọ́ra wu ìwà nítorí pé àjò ní gbogbo wa wà ilé ayé yìí àjò lásán ni wọ́n tẹ lọ́ọ̀fù sí a àwa sàtìpó láyé ni o. Bẹ́ẹ̀ náà ni mọ́mí mo dúpẹ́ Adénúgà wílà olórúkọ tó wù mí wọ́n ní ajá ọlọ́pàá is police informant wọ́n ti wà tipẹ́ my wonderful Bobby mọ́mí you are wonderful to me too. Ṣé rí orúkọ yín wílà yẹn ó mọ́ tíngù mi. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Florence Alade wọ́n ní Obi àtàyẹ kú iṣẹ́ òní o Ọlọ́run kò ní fi gbogbo wa sílẹ̀ àmì o gómìnà Ondo State ọ̀rọ̀ rẹ̀ ń fímú ó ta nímú kò ṣeé gbọ́. Yorùbá land is not for Sharia Adéwùsì again bẹ́ẹ̀ ni Gbẹ́ngà Adéwùsì. Mọ́ọ̀mí Adésọlá Ọládèjì wọ́n ní ìpànìyàn dínkù kò dínkù ṣé tí wọ́n bá pa èèyàn kan ẹ̀mí kọ́ ni ó wà ní ọrùn rẹ̀ ayédá tiwa tí wọ́n pa ọmọ rẹ̀ kan ni ṣé inú rẹ̀ yóò dùn sí wípé wọ́n pa ẹ lọ́mọ òkè bóyá torí pé ọba ẹyọ kan náà pa torí ẹ̀ ni ò ṣe kà sí terrorism. Mọ́ọ̀mí ti tú àṣírí ẹ̀ fún wa wájú wípé ó fẹ́ yọra rẹ̀ lẹ́pẹ́ kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ lábẹ́ ìṣèjọba àwọn ni ẹ mọ̀ dà lóhùn. Mọ́mí Grace Olùṣòótọ́ wọ́n bá wá wí wọ́n ní 204 watching but just 23 thumbs up. This isn't good enough cause anything done at all should be done well. Wọ́n ní ẹ mọ́ rántí tẹ like lórí kíní ẹ mọ́ tẹ like ẹ mọ́ bá wa send ẹ mọ́ pin ẹ mọ́ share. Mọ́mí ẹ̀sìn yọ yẹ yín. Wọ́n ní ẹ wà generous bẹ́ẹ̀ náà ni pẹ̀lú like ni o kì í ṣòwò àwa Ìgbòho lórí ìkànnì yìí o. Àfi bẹ́ẹ̀ bá ra YouTube star àbí kí ni wọ́n pè náà kí ni ìsọ̀wédowó YouTube yóò dowó nígbà ò bá yá. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Mary Odùnú ìtẹ̀mí nìkan wọ́n ní Bobby mi tòótọ́ adùn ní ngbẹ̀yìn olódodo wọ́n ní mo bá ọmọbìnrin yẹn dúpẹ́ mo láì rẹ̀sẹ̀ kọ ọmọbìnrin yọ yẹ̀yìn òdodo ló ń gbé orílẹ̀-èdè lékè àwọn èké onísọkúsọ tí wọ́n ní ìpànìyàn ti dínkù. Àṣírí yín ò ní bó àṣẹ wà á yá yín wà nínú kúlà òun yòrù dáadáa Oòduà nation ti dé o. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Mosúnmọ́lá Olúwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan òtítọ́ ló máa lékè ayé o bẹ́ẹ̀ ni o Ọlọ́run á ṣàánú ìdílé àwọn ọmọ ogun tó kú sójú ìjà ìròyìn ìbànújẹ́ gbáà ni good night Bobby wọ́n tẹ lọ́ọ̀fù sí mi mọ́mí yọ yẹ yín kò ní yẹ ẹ̀lẹ̀ Ọlọ́run ṣàánú wa ni o captain kú lieutenant gbogbo wọn ṣàn kú
mọ́ọ̀mí oyèyẹmí sàlá wọ́n ní mo kí Ọ̀gbẹ́ni Bobby ayédàtiwa kò gbé ní ìlú Ondo àbí irú kátìkàtì wo ló ń sọ lẹ́nu Mr. Láìmọ̀ èyí tó kàn wọ́n tẹ lọ́ọ̀ṣì à ó kù sọ́wọ́ àwọn ọmọ Ondo wá jẹ́ irú ẹ̀ náà wọ́n tún gbà padà sórí oyè. Bẹ́ẹ̀ náà ni at Comfort Adélẹ̀ wọ́n ní at least they are protesting on behalf of Iran, nothing concern them with pain of their own people. Kò kàn wọ́n o wọ́n bá àpá gbogbo Nàìjíríà tán kò kàn wọ́n. Ẹ wo iye èrò tí Boko Haram jí kó kò kàn wọ́n wọ́n protest lòdì sí Boko Haram rí wọ́n protest lòdì sí wọn rí bandit wọ́n protest rí. Bẹ́ẹ̀ náà ni at White Timi wọ́n ní some Nigerians are somehow senseless for protesting Nigeria nípa Iran issue wọ́n kò sọpọ̀ lọ́nù agbárí nínú skull wọn bẹ́ẹ̀ ṣe sọ yẹn náà ni. Báà mi Akínyẹmí ò ní yóò dáa fún yín bàbá mi wọ́n ní ẹni Ọlọ́run fẹ́ lọ́lọ́run yan o wọ́n ní CSI máa bá sẹ̀rẹ̀ lọ iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wa lọ́rùn o CSI máa bá sẹ̀rẹ̀ lọ mú kí gbogbo ilé o ẹ̀kú àìrí ní ìbéèrè ẹni o Akínyẹmí ò ní from USA àṣenímọ́ béèrè yín àṣenímọ́ béèrè yín ẹlẹ́yàwó ti ẹ̀jẹ̀ àmì lórí ọ̀rọ̀ yín. Mọ́ mi Mosúnmọ́lá Olúwo tèmi nìkan wọ́n ní capital letter ó yàn lẹ́nu gan-an ayédàtiwa sódì ìgbà tí bandit bá lọ gbé ọba Olúgbò of Igbo land ọba Olúgbò of Ugbo land mo mọ bàbá yẹn wọ́n máa ń lànà lówó jù ní gbogbo ọba kó tó mọ̀ pé bandit ń ṣe bẹbẹ lóńdó wọ́n ní ọ̀dọ̀ ẹ̀yin olóṣèlú Ọlọ́run máa jẹ́ kí àwọn agbénipa délùú mọ́ mi kílẹ̀ ń rò kàn wọ́n yìí. Bẹ́ẹ̀ náà ni at ẹ̀mí ọ̀gá wọ́n ní ẹ̀ka alẹ́ gbogbo ilẹ̀ aláyọ̀ apò òǹgbẹ o ẹ̀mí wa yóò yọrí àmì èmi ẹlẹ́yà tíìmù ló ń kí yín o ọkọ mi ẹ ṣeun ẹ kú ìtọ́jú èmi àti àwọn ọmọ wa love you. ṣé ẹ rí ẹlẹ́yà àgbà tán ti darapọ̀ mọ́ comment section Ọlọ́run we can love you less. Ó lè bẹ́ lómi inú pé wọ́n ti ẹ̀ pè wọ́n lẹ́lẹ́yà tíìmù báà mi òkè láàdé dọ̀tun ẹ wo ẹlẹ́yà wọ́n tún kára mọ́ orúkọ tẹ́ fún wọn ẹlẹ́yà tíìmù mọ́ mi yóò sì yẹ yóò yẹ yín we love you ọkàn mi balẹ̀ mo mọ̀ pé ojú ò lè tì mí bẹ́ẹ̀ ni orin ta kọ wọlé lánàá I can love you less babe ojúmọ́ kan ara kan Ọlọ́run á túbọ̀ máa kún yín fún ọgbọ́n ìmọ̀ àti òye mi o Jésù ẹ̀sìn mọ́ mi yóò yẹ yín o ẹ̀ ń gbà wá bá a ṣe rí abẹ́rẹ́ rí ó pè lẹ́lẹ́ àtẹ́mù ẹ̀ẹ́dẹ̀ fayọ̀ gbà God bless you. At Báàmí Múrí Adéyẹmọ wọ́n ní ẹni tó sọ wípé kò sí terrorist l'Ondo state nígbà tí wọn kò tí ì gbé ọmọ tàbí ìyàwó rẹ̀ abẹ́rẹ́ rí mọ́ mi Mosúnmọ́lá Olúwo náà sọ bẹ́ẹ̀ ni ó jẹ́ kí ẹnu rẹ̀ máa yọ bí ọbẹ̀ ilá àtọ̀gbọ̀nà ilá mix with ọ̀gbọ̀nà àti ewédú àwọn ọ̀jẹ̀lú gbogbo ẹlẹ́dàá àwọn tó kú lọ́wọ́ àwọn terrorist máa fìyà jẹ o àmì àṣẹ. At mọ́mí Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní ẹni tó bá ti pànìyàn pípa ló yẹ kí wọ́n pa á. Ọba Ọ̀ní lè dá sí ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí olórí ọba ẹ̀bọ́n ti fẹ́ dá sí tipẹ́ sánjẹ́ kan dá sí ni ẹni tó ń bá Ọ̀ní jàjà èmi lọ̀gá rẹ̀ ṣé Ọ̀ní wà tún lọ ní wọ́n fẹ́ bá parí ìjà mi ò lè rúpọ̀ Ọ̀ní gan wà nílé. Bẹ́ẹ̀ náà ni Àtọ́ládèjì Ayọ̀lá wọ́n ní please help me ask Malami where he drop Sunday Igboho spiritual jacket ṣé òun ló gbé lọ ní àwọn náà ní ń dà láàmú ó ti gbé ní tó jù lọ ó ní ń dà láàmú ẹjẹ́ àtẹ̀ iwájú ẹjẹ́ àwa dé ọ̀dọ̀ Báàmí Jeremiah Ọbanísọlá ẹkú ọjọ́ mẹ́jọ wọ́n ní ogun paya Ayédàtiwa for being a liar. I'm from Ondo. Since this Mumu man become governor they don kpai many others citizens in Ondo state ó dá abẹ́ sí bá wa dá sí wọn. Mọ́ọ̀mí Michael Junior wọ́n ní èmi ní Tóyìn Michael lọ́sọ̀nà náà Hallelujah láti Sùúrùlérè ìbá gbọ́mọ́ bí wọ́n gbogbo wa là máa jẹun ọmọ lórí ìkànnì aláyọ̀ yìí àmì o. Ọmọ rẹ ni Àṣàkẹ́ wọ́n ní òwà ní padà di ọmọ burúkú lágbára Ọlọ́run àṣẹ Ìdùmarè mọ́ọ̀mí ẹ̀yin náà jẹun ọmọ náà àlàáfíà tayọ̀. Mọ́ọ̀mí Queen Christiana Sheba wọ́n ní ó bí ẹkú ọjọ́ mẹ́ta o mọ́ọ̀mí mo mi sìn wọ́n ní ọba ganu síròyìn òtítọ́ àti òdodo ẹkú iṣẹ́ ọmọ ìlú o mo kí gbogbo wa ìdílé aláyọ̀ o wọ́n ní Ọlọ́run yóò gbàkóso ilẹ̀ Yorùbá mi ò dùn nation going back Mama Sheba from Minnesota USA wọ́n fi nǹkan panu ránṣẹ́ sí àrẹpẹtẹ kò sí GMO ń bẹ́ o mo rágbàdo ìbẹ́ òní nígbàdo
Mọ́mí Stella Ogunbajo wọ́n ní wọ́n ti pọ̀ sí alátọ̀ kan Oòduà nation no going back. God bless Oòduà nation àṣẹ Ìdùmarè àṣẹ́gun kò yí padà. Mọ́mí ọmọlẹ́wà Adésọlá ẹkújọ́ mẹ́ta wọ́n ní obì ibà ọkọ̀ alájà ẹlẹ́à wọ́n sì fẹ́ lọ Mẹ́kà nítorí ogun tó ń ṣẹlẹ̀ ní òjẹ̀ kan lọ. Ibà reported and allegedly well done mọ́mí ẹ ṣeun ẹ jọ̀wọ́ kí àwọn ènìyàn fi Ìgbòho sílẹ̀ o we love him and we pray for him every day. Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀ sí a. Mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní ọ̀gbẹ́ni ẹ̀mí yín ágùn àṣẹ gbogbo wa náà ni wọ́n ní Fúlàní ní wàhálà Nàìjíríà kò yẹ kí Fúlàní orí ipò kankan mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ìran burúkú ìran tí fi Áfíríkà lógbólógbólógbò. Adépọ̀jù Adémọ́lá wọ́n ní aláyọ̀ wa ẹkú ìyànjú kí Ọlọ́run máa ro yín ní agbára àṣẹ o Yorùbá nation going back wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu yóò dá fún yín bá mi Adépọ̀jù Adémọ́lá. At Rufus Akinduro wọ́n ní that Aiyedatiwa is a liar. Why are they blocking road at Ogbese Owo road and after Ogbese way they carry people from church? Orí yahoo ń bì ó dáa gbogbo alákùkù rí ó kàn jáde wá àtònú ni. At Mississippi wọ́n ní I don't know why all the Nigerian governors like to be telling lies to cover up the atrocities. What about the recent attacks in one village near Akure? Bọ́ọ̀ mi bẹ̀rẹ̀ òdùnnú yìí wọ́n ní òbí tèmi nìkan àtàyà mi tó ṣùọ́ ibà no sharia in Yorùbá land bẹ́ẹ̀ ni o bàbá wa Ìgbòho ẹ máa jayé orí yín o ẹni afẹ́ la mọ̀ a ò mẹ́ni tó fẹ́ ni o a ò ní wá yín tì láṣẹ Èdùmàrè Oòduà nation no going back we love you more wọ́n tẹ love sí wa àṣì bàbá mi Ìgbòho jàre. Mọ́ mi Dorcas Jálò ijó lẹ́sẹ̀ wọ́n ní ọkàn wa balẹ̀ o ojú ò lè tì wá o lórúkọ Jésù àmín. Gbogbo Netherlands ń kọ́ báńkì bá mi o sójú wíńdò náà ti ń yọjú wòròyìn wa. Mọ́ mi ní ibà confam ẹ̀kọ́ tó sẹ́ǹdì rẹ̀ allegedly reported ibà ìyá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ ni ibà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oyè máa ń lé oyè ni àlékún. Báwo ni mọ́mí Josephine Aláwìyé wọ́n ní tíṣà ọpẹ́ fún Ọlọ́run òtítọ́ continue with your honest way huge congrats I love your boldness Oòduà nation no going back soonest wọ́n tẹ love sí àti nǹkan panu from London grammar ẹ ṣeun. Báàmí Adétáyọ̀ Adégẹyìn wọ́n ní òbí ìlú Nàìjíríà kò fóòtọ́ sí nǹkan tọ́mọ ológun yẹn sọ sópọ̀ ju ọmọ ọlọ́mọ làrán níṣẹ́ dé tòròtòrò ìbùkún ní fún orílẹ̀-èdè Oòduà from Newark New Jersey wọ́n tẹ love sí àbáàmí yóò yẹ yín kalẹ̀ o wọn ò ní wá yín tì. Mọ́mí Dorcas Jálò wọ́n ní hallelujah mo bá arábìnrin yọ o truth is always the truth òtítọ́ lòtítọ́ ń jẹ́ o bẹ́ẹ̀ ni. Báàmí Sunday Ogun tó àṣẹ wọ́n ní folks don't forget to press the like button yọ yẹ yín báàmí o lẹ́nujọ́ mẹ́ta ìbáàmí gangan wọ́n gbé ọ̀rọ̀ channel sórí gan wọ́n ní ẹ máa tẹ love ẹ máa tẹ like yàtọ̀ sí ilé ìtẹ́ send nínú comment ẹ máa tẹ like. Mọ́mí Kudirat Wahab mo rí nǹkan ìpanu tẹ́ fi ránṣẹ́ yìí o mo rí kùkùmbà mo rágbàdo òòjọ́ mo rí pineapple wọ́n fi òǹtẹ̀fẹ́ wọ́n fi tẹ̀ ẹ́ sí a. Tìfẹ́tìfẹ́ láàánú fi gbà á mo ti dọ́dọ̀ mọ́ mi mo ti sọ wípé wáìnì wọn ò lè kún 1 2 3 4 5 6 7 wines ó bá fi dọ̀là ní ìsìn ẹ rí i pé yóò dínkù torí wọn ìfẹ́ ká múra wa lọ́jọ́ ọ̀sẹ̀. Happy weekend mọ́ mi Victoria Badejo ni mo ń bá wí wọ́n ní ibà Kundusi Rufai dancing na wa o Buhala needs to go for more education on how to defend his boss. Nigerian shites should pipe down low not get the government in trouble. Oòduà nation no going back. Mọ́ mi Grace olùṣòtọ́ wọn ni mo ṣe olóòṣàwẹ̀ dẹ́ no sharia ìnú orílẹ̀-èdè Yorùbá bí ẹ fẹ́ bí ẹ kọ̀ àwa ní ìlú wa o wọ́n tẹ love sí àmúrí cookies. At Oluwatoyin Yewandelawa mọ́ mi ní Buhala meet his waterfall he left Atiku and with long throat joined APC but you can clearly see that he is a chameleon changes as it suits him. One thing he forgets is his recordings on social media. Community Jew. At Olukoya goodness only Islam is the problem of the world. Islam ala katakiti mo bá yín fa katakiti sí wọn lálàáfíà wà nílẹ̀ Yorùbá. At MK wọ́n ní Daniel Buhala is a professional liar èèyàn tó máa ń wà professional nínú ọ̀rọ̀ pípa. Wọ́n mi Olúfúnkẹ́ Fájimọ́lú wọ́n ní ṣùgbọ́n àwọn ọmọlẹ́yìn Òbí ní àwọn yóò gbẹ̀san ò Bẹ́ńkálù àbúrò Uzọkálù tó bá Alex Oti du ipò ní Abia àṣé ayédèrú NYSC certificate ló ní àwọn obìnrin Ebonyi ti gbé pósí Umahi wọ́n ti gbé jáde Buhala okobabat àmọ́ mi ẹwà dúró ròyìn tẹ́tí fún àmbẹ̀ o these are another news channels mọ́ mi ní jẹ́ bẹ́ẹ̀ ẹ jẹ́ àdọ́dọ̀ bá mi òkè ńlá Adédọ̀tún wọ́n ní Olùkùnmi Bobby báwo ni Alhaji wèrè yìí máa ṣe wọlé lọ́nà ìyàwó níyàwó títí tí ẹ̀mí fi bọ́ lára rẹ̀ ó sú mi o ohun èèyàn ló wọn Ọlọ́run àwọn òsínwé bíi ẹ mọ̀ jà pé èèyàn kan lórúkọ ló máa support wèrè yìí bá mi wọn kẹ́ ń gbèjà mi ni ẹ̀jẹ̀ àdẹ̀lẹ̀
yọ yẹ̀yìn bá mi nífẹ̀ẹ́ mi bẹ́ẹ̀ lọ́nà mọ́ mi lórí ìkànnì Adétáyọ̀ Adégẹyè bá mi dáadáa wọ́n ní òbí Olódùmarè yóò bá wa ṣètò tòní àmì o Yorùbá Nation la fẹ́ ní kíákíá Olódùmarè yóò bá wa kó sí olódòdẹ nínú Trump à ń retí rẹ o please turn over. Mọ́mí ìyá àfifàlàyé wọ́n ní òbí àtàyà mú bá obìnrin ìyọ́ òtítọ́ ló ń gbórílẹ̀-èdè lékè Ọlọ́run ìbàrẹ̀ Ọlọ́run ọ̀gá ògo ìwọ lànà ìwọ lónìí ìwọ sì tún lọ́jọ́ ọ̀la o ìbà o orí àtètè bá o orí adé ṣèbà ní orí adé ẹ mọ̀ pé ọmọ Adéọlá nínú eré yẹn kí lorúkọ eré yẹn náà orí adé lorúkọ rẹ̀ yóò yẹ yín mọ̀mọ́ mi fún orin tẹ́ já wa sí Oòduà nation no going back wọ́n tẹ̀lé ọ̀sẹ̀ àtìyàn panu. Mọ́mí Abala Lerefe wọ́n ní òbí and my darling Aya peace of the Lord will be with you amen be with you happy weekend to you and the whole family members. Ìbéèrè mi nìyí o ṣé wọn kò ní kó ìwà kálífèétì wọn ìdé ilẹ̀ Yorùbá báyìí ẹ jẹ́ ká fura love from Mama Dollar wọ́n tẹ̀lé ọ̀sẹ̀ àná gbogbo Nàìjíríà náà fẹ́ gbà wọ́n ti ẹ̀kọ́ tí ń fojú mímu hàn báyìí rí pé lórí wọn kálífèétì gan sọ nǹkan kan ọ̀dà yóò ṣojú wa. Wọ́n mi Olúfúnkẹ́ Fájimólú wọ́n ní Bobby ẹ̀gbọ́n rẹ̀ Ìgbòho sà ó ní òun lè fún ọmọ ẹ̀lẹ̀ ní 5 million àbí ibo wa ni àwọn ẹ̀mbùjẹ̀bùdànù ni òyìnbó yìí náà ni àwọn ADC fi ẹ̀sùn kan Wike wípé òun ló dáná sun ilé ìpàdé àwọn ní Port Harcourt mo rí Rotimi Amechi náà tí ń rè yẹbẹ̀ wò nítorí òṣèlú Ọpẹ́bọlò tọrọ fún àánú lọ́dọ̀ Peter Obi fún ìkọlù Ẹdó ó jẹ̀bi. Báàmí Olúkáyọ̀dé Goodness wọ́n ní Tinubu is the worst president in the history of Nigeria. Mi Christiana Mustapha wọ́n ní God is working Bobby don't worry God bless you I love you just looking all the people in Nigeria kò ní kàn wá mí o wọ́n fi nǹkan panu ránṣẹ́ wọ́n ti bu wáìnì yẹn gan sínú kọ́ọ̀bù ẹ bá ń gbé. Enjoy your weekend Obi good night love you too mọ́mí Christiana Mustapha. Ó dáwọn ẹ̀ka àbọ̀ padà o àkú ọjọ́ ìsinmi òní o ẹ wá nǹkan jókòó lé ẹ fìdílé nǹkan ẹ wá nǹkan panu tẹ́mọ̀ fi sọ̀rọ̀ àjìjà bẹ́ẹ̀ náà ni ẹ wá nǹkan olómi tútù sí bó ìṣó lómi wọ́ọ́rọ́wọ́ náà ni according to your weather oúnjẹ bẹ́ẹ̀ ni pé òtútù ti ń kásẹ̀ lẹ̀ ní Europe báyìí mi ò mọ̀ ti Canada àti America o UK náà nǹkan wọn ló dà kan lójú òun rọ̀ bó ní weather yín UK wọn gbọ́dọ̀ fi weather UK bú yẹn ẹ bá pín bó bá dénú yín fáwọn olólùfẹ́ yín ìmọ̀ràn náà ṣe kókó kó mọ́ ju 5 lines lọ ó bá ti kọjá 5 lines ní kàjáde yóò wà ń bẹ̀ wà àwọn èèyàn ó ká o ṣùgbọ́n àní kà bẹ́ẹ̀ náà ni wọ́n ní ẹ̀wọ̀n bàbá ogun tó àṣì Sunday wọ́n ní ẹ̀mọ́ bá wa tẹ̀ like ẹ̀mọ́ rántí tẹ̀ like yàtọ̀ sí àwọn love tẹ̀ mọ́ fi sínú comment yín ẹ̀ tẹ̀ like kí ní ọwọ́ tó gbórí sókè báyìí ẹ̀mọ́ tẹ̀ like ẹni tí ò bá ti tẹ notification button tẹ́ fi mọ̀ pa ti ń jùrò yìí ẹ mọ̀ tẹ́ kó lè mọ̀ dún aago ní báyìí aago kékeré aago ẹlẹ́pọ̀n ẹ tẹ́ ẹ hànú ẹ yọ́ mọ̀ dún sí létí bá a bá ti jùrò yìí. alákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀ náà ni bó bá dénú yẹn bá pín o ẹ bá wa share ẹ ó ṣe kókó káwọn èèyàn lè mọ bó ṣe ń lọ káàkiri àgbáyé àti nílẹ̀ Yorùbá. alákọ̀ọ́kọ́ nínú ìròyìn tòní Kwara láti bẹ̀rẹ̀ ọmọ ọdún 15 tọ́wọ́ bà tán ní ó ṣekú pa alágbàtọ́ rẹ̀. Ọwọ́ òsìnkú òfin àwọn ọlọ́pàá Kwara ti tẹ ọmọkùnrin ọmọ ọdún 15 kan tí wọ́n fura sí wípé ó pa alágbàtọ́ rẹ̀ nílọrin ní ìpínlẹ̀ Kwara. Orúkọ afurasí ọ̀daràn náà ni Gobri Yusufu. Wọ́n ní ìyá alágbàtọ́ tó sì ṣekú pa ìjẹ́ ẹ̀gbọ́n mọ̀mọ́ rẹ̀ tó ti dolóògbé ṣáájú ẹni tó ní tó kù fún un o. Wọ́n ní ìyá yìí tí wọ́n ń pè ní Moro ni wọ́n pa sínú ilé rẹ̀ ní Ìlọrin lọ́jọ́ 14 oṣù kìíní ọdún yìí o. Wọ́n ní àwọn ohun tí ọ̀dọ́kùnrin ń fi pa ìyá rẹ̀ yìí ni àwọn ohun èlò kíṣìnì bíi páànù dáná, orógùn, ọ̀bẹ àti ṣíbí. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá wọ́n ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí wọ́n nígbà tí wọ́n fìdí rẹ̀ múlẹ̀ ní ọjọ́ àbámẹ́ta ọjọ́ 6 oṣù kẹta ọdún yìí ọ̀gá àgbà àjọ ọlọ́pàá ní Kwara Adékìmí Òjó sọ pé Adékìmí Òjó sọ pé ìṣẹ̀lẹ̀ náà jẹ́ èyí tó bani nínú jẹ́ jọjọ. Òjó sọ pé fúnra òun lòun fọ̀rọ̀ wá afurasí òun lẹ́nu wò nígbà táwọn ń ṣèwádìí fún CP odidi CP ó ní ìwádìí òun sì fi hàn pé afurasí náà ti ṣáájú gbìyànjú ní ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ láti pa olóògbé náà pẹ̀lú májèlé ṣùgbọ́n wọn tí ò padà rí pa afurasí náà ti gbìyànjú ní ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ láti pa arábìnrin náà nípa dídá oògùn apakókó sniper sínú ọbẹ̀ àti èso ẹ̀gúsí olómi watermelon rẹ̀ ṣùgbọ́n tí kò jẹ́ nígbà tí ó gbọ́ òórùn rẹ̀. Wọ́n ló kọ́kọ́ dárúkọ èèyàn kan wípé àwọn jọ ṣe ni létà ló padà yí òun padà pé ó nìkan ló ń ṣe òun tó fẹ́ kó bá ẹni yẹn ni òkú yẹn kan fi ọmọ yìí lọ́yẹ kó jìyà ọwọ́ rẹ̀. Sáwọn ẹbí wá dá sí ìtọ́rọ àwọn ẹbí lè dá sí ní ìsìn wípé àbẹ́ bá tún mò náà tẹ́ pa mélòó ló wá ṣẹ́kù ìyá rẹ̀ ti kú ẹni tó kù fún gẹ́gẹ́ bí alágbàtọ́. Ọ̀gá ọlọ́pàá náà fi kún pé wọ́n ti rán afurasí náà láti lọ ra epo bẹntiró àti àwọn nǹkan míì wá kí ìṣẹ̀lẹ̀ náà
tó wáyé o bí ó ṣe gbé bẹntiró náà dé ni ó lọ dà á sínú ẹ̀rọ amúnáwá nígbà tí obìnrin náà ń wẹ̀ ó ń dàbí ó jọ bí ẹni pé ó ṣèyí láti dáriwo sílẹ̀ kẹ́nikẹ́ni má bàa gbọ́ nígbà tó bá ń pa mọ̀mọ́ yẹn ó mọ̀ọ́mọ̀ tán jẹnẹrétọ̀ láti fi pariwo eléyìí tí ń ṣe iṣẹ́ ibi tipẹ́ kì í ṣe àkọ́kọ́ tí ó kọ́ parí. Ìwádìí padà fi hàn pé ẹ̀yìn ilẹ̀kùn ni afurasí náà sá pamọ́ sí kó tó wá pa á pẹ̀lú àwọn ohun èlò ilé tán fi ń dáná kíṣìnì nígbà tó ń ṣe iṣẹ́ láabi yìí ni arábìnrin náà pèdè kan síta pé ìwọ kọ́ ló yẹ kí o pa mí o. Gbogbo èèyàn bá ń pa òun kì í ṣèwọ o lẹ́yìn tí ó rí wípé ó ti kú tán ó fi ẹ̀rọ amúnáwá náà kalẹ̀ ní títàn ó sì lọ ra oúnjẹ adìyẹ tí ó jẹ́ ara iṣẹ́ tí olóògbé náà rán ó ṣẹ̀ wá lọ jíṣẹ́ olóògbé ẹni tó ránṣẹ́ ti kú ó ṣẹ̀ wá rí ìjíṣẹ́ rẹ̀. Lára ohun tí a gbà látẹnu rẹ̀ afurasí náà jẹ́wọ́ pé òun hu ìwà ìkà náà nítorí ìwà inúnibíni tí òun ní sí olóògbé ọ̀hún. Ṣe ni ó sọ pé olóògbé náà máa ń yọ òun lẹ́nu ó sì tún máa ń na òun fún ìwà ìbàjẹ́ ọmọ 15 years. Ọ̀gá ọlọ́pàá náà ṣàlàyé pé ìpè pàjáwìrì ni a gbà ní ọjọ́ 14 oṣù kìíní ọdún yìí ní nǹkan bí aago 8 ààbọ̀. Ẹ wọ́n padà ẹ̀yìn mọ̀ ọmọ burúkú lélẹ̀ ọmọ burúkú sọ́rọ̀ ìtọrọ rẹ̀ ni àwọn ọmọ tán tọrọ gan ṣe dáadáa ọlọ́run ló mọ̀ tán ti rí pé yáyà rẹ̀ rìn nínú oorun aago kan ọmọ burúkú lélẹ̀ yìí. Eléyìí ó bu sósì ní lẹ́nu ó tún buyọ̀ sí ọjà tẹ̀wájú nínú ìròyìn wa àròjọ mùsùlùkùn ìròyìn ẹlẹ́ẹ̀kejì báyìí ẹjẹ́ adé ọ̀dọ̀ ẹni tó jẹ́ ambassador fún Iran ní Nàìjíríà òun náà ló ń fẹ́ ṣe atótónu tòun gbogbo ọ̀rọ̀ tí kọ̀líìgì ohun ti Israel wá sọ lọ́jọ́ sí kó má jẹ́ káwọn ojú ara àwọn jọ ń jà internationally tán bá jọ fi àwọn lẹ̀ Nàìjíríà àwọn òjò tẹsẹ̀ bọ́ sọ̀kò kan náà àwọn gbára àwọn lẹ́sẹ̀ gan ni ìjà wá ìjà òsì always guide ni o kò sọ bẹ́ẹ̀ mo kàn ń represent ẹ̀ mo present ẹ̀ fún yín kẹ́lẹ́ mọ̀ wípé èèrà wọn ò fẹ́ kòkòrò dìnnú ó náà wá sọ̀rọ̀ ó ní gbogbo ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ ambassador Israel sí Nàìjíríà sọ ó ní irọ́ pátápátá irọ́ funfun báláwo ti ní ayé pè ní irọ́ dúdú mọ́ irọ́ funfun báláwo ni wípé kò sí ní tó jọ àwọn òsì agbátẹrù àwọn òsì agbátẹrù fàgbésùmọ̀mí ẹjẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ka tó sọ̀rọ̀ sí. First of all, regarding the allegations of Iranian support for terrorism in Nigeria, I have to mention claims that Iran support terrorism are completely baseless and politically motivated, aiming undermine the long-standing friendly relation between Iran and Nigeria, which span more than 6 decades, and are currently at their highest level based on the mutual respect, cooperation, shared interest, and diplomatic principles. So, the Islamic Republic of Iran respects Nigerian sovereignty, security, and stability, and highly values its relation with the Nigerian governments and people. Iran has never pursued policies to destabilize Nigeria. So you can ask this question from Nigerian governments, officials. So we are in a good condition in bilateral relation, just area, regional and international point of view. In fact, this is a ridiculous and baseless allegation, and I think somebody should ask, the ambassador, why you raise these baseless allegation in order to ruin, the good relation and positive relation between Tehran and Abuja. All right, thank you very much, Ambassador Raja. I'd like to follow up on. Sorry, let me finish my sentence. Sorry, if you allow me. Yeah, so it is important to emphasize that Iran itself has been one of the greatest victims of the terrorism over the past decades. Even in recent developments, Iran has faced direct terrorism, actions. Just last week, the supreme leader and thousands of senior officials. Can you hear me? Yes. As a just baseless allegation which that person raised. Iran, has so many. Iran, in fact, has some followers. According to the followers of the spiritual leader, those person Muslims, not only the Shia, not only the Sunni, they are followers, spiritually, culturally,
not politically. And you can see in Africa, after assassination of our supreme leader, they have some peaceful rallies and occasions. I mean, funeral, mourning occasions. So it doesn't mean that Iran defending, those groups. No. It's a moral and a spiritual, connection, because they are Muslims. We are Muslims. And for the second part of your question, is we always condemn terrorism in any kind and forms. We always condemn, and always we express our readiness in order to cooperate with the governments or the countries who are facing with the terrorism. We express it that we are ready in order to give you the hands, and we express it also as Iranian officials. And I mean, me as ambassador here to the Nigerian officials, that we are ready to give you the hands in order to combat the terrorism, because I know that Nigeria is facing with the terrorism, Boko Haram, ISWAP, and etc. And we are ready in order to give the government hand, in order to give them our experience in order regarding the combating terrorism, because we had such these experience in the region. We are a victim of the terrorism, so we condemn any kind of terrorism, sir. We condemn any kind of terrorism, including in Nigeria. We did it. Our foreign ministry had so many, let's say, position against terrorism, against criminal operation by the terrorist groups in Nigeria, not in Nigeria, but also in, African continents, not African, any continents, we are the victim, and we are just ready to cooperate with the African countries to combat terrorism, because we had lots of experience. So we condemn the operation of the terrorist attacks and those crimes which they had done here in Nigeria and in Africa in several times. ó dá o náà lẹ́gbọ́n yẹn àwọn míì ni wọ́n ṣe interview fún kò sí Rufai ń bẹ́ẹ̀ rí wípé n tó ṣẹlẹ̀ lánàá pẹ̀lú ẹni tí Rufai bá sọ̀rọ̀ ìyẹn ambassador Israel sí Nàìjíríà òun náà ló tó ṣẹlẹ̀ pẹ̀lú ambassador Iran, ṣùgbọ́n nígbà tó ń fẹ́ sọ̀rọ̀ àwọn tó interview ẹ̀ wọ́n fún láàyè, ṣùgbọ́n Rufai lánàá ó ní can you just allow me, don't interrupt me, ó sọ rudely. Ó dá oníkálukú náà là ń wò, wọ́n ń wò ṣe gbogbo wọn, ṣùgbọ́n nǹkan kan tí mo fẹ́ fàyọ náà ni wípé ká àti ìrí èèyàn bíi Iran pé kí ló dé tí wọ́n máa ń kọ orin death to Israel, death to America. Kí ló dé tẹ́ ẹ bá mọ̀ pé ẹ lọ́wọ́ nínú terrorism, kí ni túmọ̀ pé ẹ pa Israel run, ẹ pa America run. Bẹ́ẹ̀ náà ni gbogbo ọ̀rọ̀ rẹ̀ kọ́ la mú wá. Ó promise ẹ̀yin ọmọ Nàìjíríà ó ní àwọn ràn yín lọ́wọ́ láti fight terrorism mú ní lọ́dún òsọdún wò láti bí 60 years tẹ́ ní ẹ̀yin àti Nàìjíríà ẹ̀ ti jọ ní àjọṣepọ̀ ọ̀bọ̀. Ó wà lè tọ́ka àgbà kan tẹ́ ẹ̀ ràn Nàìjíríà lọ́wọ́, ṣùgbọ́n òun tẹnu mọ́ òun kálòlò wípé ẹ máa ń sọ fún wọn pé tán bá nídìí ìrànlọ́wọ́ ẹ help wọn. Ó lè tọ́ka sí ẹ̀ẹ̀kan ṣoṣo tẹ́ ẹ̀ ràn Nàìjíríà lọ́wọ́. Ó wá sọ wípé ẹ mọ́ condemn ẹ̀ tí àwọn ará bí ìbá ṣe sùtà mélòó lẹ ti condemn àgbóhùn yín rí àfìgbà tẹ́ ẹ rí wípé ambassador Israel sì mọ́ wá sórí agbágbé àwa ìrẹ́yìn ambassador Israel wá ẹsẹ̀ wa ń pariwo ẹ̀yin náà ṣẹ̀ wá fẹ́ wá káńtà kì í ṣe láti ran Nàìjíríà lọ́wọ́ àti ẹ̀ ní ìdí ẹ̀pọ̀ yìí àwọn ọmọ Nàìjíríà ti gbóhùn sókè. Bẹ́ẹ̀ náà ni nínú ọ̀rọ̀ rẹ̀ ó ṣe mistake ni bóyá mọ̀ọ́mọ̀ ni wọ́n ló pe Nàìjíríà ní Islam, mo ti ẹ̀ ń wá fọ́nrán yẹn mi ò tí ì rí, wọ́n ló pe Nàìjíríà ní Islamic kinní kan of Nigeria, Islamic Nation of Nigeria, INM ní àbíwèrè ẹ̀yin ọmọ Nàìjíríà jẹ́ múra. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń bi Arise television wípé ẹ sojoro kí ló dé tẹ̀ ṣe gbé Rufai wá, Rufai tí wọ́n ní gbẹ́nu ẹ̀dá kẹ́mi fẹ́ sọ̀rọ̀ jẹ́ ń sọ̀rọ̀ sófin mi ṣe gbóhùn náà wà kó wá halẹ̀ mọ́ Káyọ̀dé rẹ̀. Ó dán náà lẹ́tí gbọ́ yẹn o, ṣùgbọ́n àwọn èèyàn wá ń sọ̀rọ̀ sí báyìí wípé ẹ̀ṣagbátẹrù ó ṣe jẹ́ ìgbà tí ó dórí akáyín lẹ́rán déégún, ó sì jẹ́ ìgbà náà lẹ́rán wá déégún lórí akáyín wípé ẹ wo àwọn ọmọ Nàìjíríà, àwọn ẹgbẹ́ mùsùlùmí tán kóra wọn jáde, orin tẹ́ ń kọ ó ti ẹ̀yẹ kan bí wọn pé ṣé ẹ mọ́ kọrin death to America, death to Israel, ṣé ẹ kì í kọ́ ó yẹ kan bí wọn. Israel sì ti sọ wọ́n láwọn ò dojúlé àwọn ọmọ Iran, wọ́n ní àwọn rẹ̀jíìmù wọn gangan ìjọba wọn tán ń wá wọn wá ikú. Àbí ẹni tó bá lóun fẹ́ pa ọ́, imagine kéèyàn kan lóun fẹ́ pààyàn,
kó sì wọn tẹnu mọ́ gbogbo ìgbà òun ó pọ̀ ni kọ́ wá mọ́ rí ní tó lè fi pa ọ́ lọ́wọ́ rẹ̀ ó ní gbégbèsè ẹ tí a fọ̀rọ̀ rora wa wò kí kàn ṣe trẹ́ ṣé kàn déédéé jí lójú oorun lọ́jọ́ kan wọ́n ń kọrin death to America death to Israel ẹ wá wọjọ́ tí wọ́n ti ń pa àwọn èèyàn ní Nàìjíríà wọ́n sì kó àwọn kan lọ à ń lọ ibẹ̀ náà là ń lọ ní ìsìn wọn tán láwọn fẹ́ dá kálífèétì lẹ́ǹbọ̀ nù táwọn bá ti kó ń bẹ àwọn ń bọ̀ ní àwọn ń lọ sí Àbújá wọ́n kó 300 people wọ́n gé orí àwọn èèyàn wọ́n separate ẹ̀ báyìí bí ìgbà téèyàn bá ń kun ẹran mi ò rí rí ìmí ìlàjúlẹ̀ báyìí lójú mi báyìí àṣojú tèmi ní sẹ́ mo rò pé òun ní sẹ́jú ni nígbà tí mo wò báyìí mi ò lè ké ẹ wá gbọ́n tárábìnrin yẹn náà sọ lánàá wípé alábòsí ni wọ́n jáde kán kọ̀ndẹ́ẹ̀mù wọn bọ̀dà Ismaila ṣé ẹ wá sórí ètò lónìí bọ̀dà Ismaila àfà Ismaila ẹ̀yin náà ló kọ́mẹ́ǹtì yín àti ìrìkẹ́ kọ̀ndẹ́ẹ̀mù àwọn oníṣẹ́ láàbí tán gé orí èèyàn yìí o ẹ kàn ń sọ fún wa pé ká mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Islam ká mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Islam tí ì sọ sí àwọn tó ń ba Islam yín jẹ́ yìí o àbótẹ́yìn lọ́rùn ni bá mi Òkènlá Adédọ̀tun ẹ wọ́n jẹ́ àbú wọn o ara wa ni ohun tí ò yé wọn ẹ̀yin bàbá mi ẹ̀yin mọ́ mi lẹ́bà fi yé wọn kò yé wọn ni òye àfa Ismaila ni kò yé wọn ni wọ́n lè kàwé lóòótọ́ wọ́n lè lọ skul ṣùgbọ́n òye wọn débẹ̀ wọ́n wà limited to knowledge níbi tí à ń sọ̀rọ̀ dé torí tó yé bá yé wọn ni wọ́n á mọ̀ pé já àwọn là ń gbé ẹ̀mẹ́nu kúrò lórí Islam ẹ̀sìn ṣe wá mọ́ yíyàn ní agbódànù báyìí wọn fẹ́ sọ ilé tó kọ́kọ́ fẹ́ jábọ́ lẹ́nu mi ẹ̀sìn ṣe wá mọ́ yíyàn lágbódànù báyìí bẹ́ẹ̀ sì rí òótọ́ ńlẹ̀ báyìí wọ́n pa àwọn èèyàn sì sọ nǹkan kan sí wọn ló dífà àwọn alábòsí tán kóra wọn síta tán pariwo death to America sì rí tí America ó sì ẹ jẹ́ kọ́rọ̀ yìí lójútùú tán inú wọn ń dùn ní ìsìn bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn ọmọ mi tó ní Amẹ́ríkà tètè padà wá ṣé ẹ rí lè tán wọn mójútó iná that's the first thing ṣé ẹ rí ìjà ogun ó wà strategic wọn ìkànnì déédéé jà nígbà tán ti ní intelligence wípé ibi báyìí náà ti ń kó nǹkan ìjà olóró wá sí Nàìjíríà fún àwọn agbésùmọ̀mí aṣélálàyé ní òròyìn lánàá ṣé ẹ tó bá kọ́kọ́ lọ bàbẹ̀jẹ̀ náà ìbàdà tó bá ti dí ṣọ́ọ̀ṣì wọn ibi tán ti ń rí nǹkan ogun gbà ṣé eré lè tán ti kó wọlé wọ́n ṣe wà dáná yá wọn ẹ fi wọ́n lẹ̀ wọ́n fi mú ogun wọ́n fi mú ikú wọn yá ni o death to America wọ́n fi mú ikú wọn yá ni ẹ fi wọ́n lẹ̀ ṣùgbọ́n àwọn èèyàn láwọn kó ọ̀rọ̀ rẹ̀ jẹ́ o wọ́n náà mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ náà Nàìjíríà tán ṣe mọ̀nàfíkì wọ́n náà ni wọ́n lè kó ọ̀rọ̀ rẹ̀ jẹ́jẹ́ wá lọ sínú ìjọ ọmọ tẹ̀lé níbi tá a ti gbọ́ wọ́n ní Boko Haram parade 300 abducted Borno villagers in video àmú fídíò yẹn bọ̀ jẹ́ nkọ́kọ́ ṣe àtótónu síwájú wọ́n ní Boko Haram terrorists wọ́n ní wọ́n ti fi àwọn tó lé ní 1,300 àwọn tán jí gbé ní àtáàkì tó ṣẹlẹ̀ ní Goza lọmọ tá a mú wá lánàá ọmọ intelligent ọmọ yẹn tó ń sọ̀rọ̀ lánàá wípé 14 àbí 11 years ago náà ti lé àwọn kó ń bẹ̀ òun náà tún fẹ́ lé wọn ní Borno Ngoshe community ẹ lọ Google ẹ̀ wọ́n ní Christian community ni torí ẹ̀ náà ṣe náà fẹ́ sọ the caliphate wọ́n bá ti parí iṣẹ́ àwọn ń lọ Àbújá the terrorists paraded their victims nínú fídíò tá a fẹ́ fi hàn yín wọ́n ní the footage was posted by an ex-user identified as our fave online dog who claimed the terrorists released the video following the raid on the community irú àwọn ìgàn ó yẹ kán mọ̀ tójú bọ ọ̀rọ̀ wọn níbo ló ti rí our fave online ibo ni ẹni tó release ẹ̀ ti fún ọ̀sán send ẹ̀ sí ọ ni tó mọ̀ wọ́n ni bẹ́ẹ̀ náà ẹ̀ bá ń tẹ̀sí tíyùn náà ń ṣàgbádá báyìí. òun náà lẹ ti rí yẹn o ní Borno state ẹ wá dúró àwọn èèyàn tàn jí gbé
300. Ó yẹ kí ẹni kí n bú olódódẹ pé olódódẹ ni ò ṣe dá pé olódódẹ ni ò grip dáadáa olódódẹ gan ó ti sú wọ́n ní táwa fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ ní ẹjẹ́ àgbà kí ló kàn mí pẹ̀lú bàbá sì rí èèyàn kan nínú ìdílé aláyọ̀ yìí tó ń retí wípé Nàìjíríà sì máa dáa ẹni kí wàá ní Sunday Igboho lọ kí ló lọ sí inú Nàìjíríà ga ọ ní sọ kankan ẹ jẹ́ ká máa permutate àti parambulate sẹ́yìn ẹ jẹ́ ká permutate báyìí ká calculate permutate ẹ jẹ́ tẹ̀síwájú o ibẹ̀ náà látún ti wá gbọ́tọ̀ sọ wípé wọ́n pa army wọ́n pa ọ̀gá wọn lieutenant colonel àti captain ní Katsina àti Borno wọn sọ̀rọ̀ bí agbọ́n náà ti ń ṣe join together chibere join together join together all you need is a drink limca lemon drink limca wọ́n ní swap àti Boko Haram wọ́n náà láwọn ò bára àwọn jà mọ́ pé kàn pa ìmọ̀ pọ̀ kàn kojú Nàìjíríà nígbò jẹ́ pé sùtá kan náà fẹ́ jọ sí ẹ́ kí lè wọ́n bára àwọn jà sí wọ́n ní the Nigerian army has mourned the death of soldiers tí wọ́n pa àwọn terrorists ló pọ́n ní Borno àti Katsina wọ́n ní wọ́n pa scores of soldiers yóò kí ni scores náà ǹjẹ́ ìsì 12 àbí 24 ní scores mo ti gbàgbé including a lieutenant colonel and a captain ṣùgbọ́n wọ́n náà pa over 45 terrorists in different operations in 2 states Borno àti Katsina. Military sources disclosed that the slain colonel was the commanding officer of one of the battalions in Borno, Tamale battalion, in the Katsina attack, Captain Paul Hassan and 2 other soldiers, the terrorists had launched multiple attacks on military locations across Borno in last few days, resulting in casualties on both sides. Some of the slain officers have been laid to rest, according to a statement by the media information officer of the Joint Task Force Northeast Operation Adinkai, Lieutenant Colonel Sani Uba. Kọ́lọ́hún jọ̀ọ́ kó ṣàánú ọ̀rọ̀ àwọn ará bíi Nàìjíríà náà ìgbàwó Nàìjíríà di Somalia. The Nigerian army described the slain soldiers as brave, loyal and courageous patriots who jẹ́ lọ fọlé kẹ́ tó wá mọ̀ fọ́tá ẹ lọ gbálégbáta àwọn moles sì wà láàrin yín ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àwọ àwọn tí orí kó yọ torí a tún gbọ́ wípé nínú ìṣẹ̀lẹ̀ mi àwọn army wọ́n gba àwọn kan sílẹ̀ tó sì jẹ́ wọ́n ní àwọn army wọ́n ní wọ́n rescue àwọn 19 kan 19 kidnapped victims l'Abuja wọ́n ní ọ̀gá wọn àti ẹ̀dúró kan kọ́kọ́ fi caliphate sọlẹ̀ sí bọ́ọ̀lù wọ́n ti yá ń sọdá s'Abuja àwọn kidnapper lélẹ̀ àwa àmọ́ bóyá àwọn agbésùnmọ̀mí kidnapper ni ọ̀ kidnapper lásán tán ń wówó ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àwọn sì gbà wọ́n lẹ̀. Hey, oh well. Welcome. Yeah, you're alive. Yeah, you're alive. Amo berapa? Ada karami hari ini. Twice. Lager. Oh, the beach ini. Inshallah. Amin deh. Sorry. Where's it? Sini mana nama saya? Oh, sini ada nama nanya. What's the name? Kamu cakap dah. Kenaro, okey. Saya kenaro. a rí pé ó ti wá di normal thing ẹ ò bọ́n ṣe ń gbà àwọn èèyàn lẹ́yà tí ẹ̀dùn pé
pẹ́ wọ́n gba àwọn ilé ilẹ̀ ẹ̀yin náà ẹ wo fọ́nrán tá a fi hàn yín nínú Abala Lerefe ẹ wo fọ́nrán ibi tí àwọn ọmọ iléeṣẹ́ ológun tán ti ní àwọn rí àwọn Boko Haram yìí tán wá jiyàn kó yìí ẹ wo fọ́nrán ẹ̀ tán sì pe iléeṣẹ́ ológun ojú òfurufú tán sì kọ̀ tán wá ṣébi táwọn orí ilẹ̀ bá kófìrí nǹkan ebi orí ojú òfurufú sọ́mọ́ ló yẹ kán wá pé kí náà ra jẹ́ẹ̀tì fún tán náà kó jẹ́ẹ̀tì kan wọlé àwọn fẹ́ ra nǹkan ogun láti Amẹ́ríkà kí ni Amẹ́ríkà ṣé bá Amẹ́ríkà náà ti dé sí Nàìjíríà kí náà ń wò. mo tún ti ń pariwo lórí ọ̀rọ̀ Nàìjíríà mọ́ ìrìnnú mo ti gbàgbé pé àti pọkàn pọ̀. ó dáa káàbọ̀ padà ẹ jẹ́ wá darí sí ọ̀dọ̀ Bọ́lá ẹ jẹ́ àkọ́kọ́ mú tí káàmpù Àtíkù tí wọ́n ń sọ lórí ọ̀rọ̀ yìí wọ́n ní Àtíkù camp drags Bọ́lá over Al Jazeera interview defence wọ́n ní ẹ jẹ́ àkọ́kọ́ kàti Bọ́lá ẹ̀ mọ́bìnrin ẹ jẹ́ àkọ́kọ́ mú ti press brief Bọ́lá. Only in the last 24 hours social media has exploded over my interview with Mehdi Hasan, albeit with varied opinions. Let me set the record straight. ẹ bá sọ rẹ́kọ̀dù rẹ̀ ẹ sọrin fún wa ó fẹ́ gbé rẹ́kọ̀dù jáde àbí life ló fẹ́ play. wọ́n ní when I signed on to the privileged job granted to me by Mr. President, I was well aware of its implications. Selling ice cream, looking fine and seeking the praise of men who are never part of it. Some of the fiercest critics of my interview cannot even stand local TV anchors, but the task of promoting and defending the president and his administration is what I do with ease and joy. I'm prepared to appear before any interviewer anywhere in the world, any day and at any time to defend this government and its policy. I've never and will never subscribe to ducking or dodging interviewers on matters that concern promoting and defending the administration I was appointed to serve. It is the least of what is required of me. Head to Head contacted me requesting an interview, stating that they wanted to challenge our government on security, the economy and corruption. Nowhere in our almost 6 months of communication did they mention that they were going to challenge my past. Bro, only past you only one read today. If that had been their plan, ethically and professionally, they were supposed to inform me. So I have made you say ẹni tí o fẹ́ bá jà yóò sọ fún pé ìkúùkù ló ń fẹ́ jọ èyàn ló ń fẹ́ challenge security bẹ́ẹ̀ ṣe ń mójútó security Nàìjíríà Al Jazeera kọ lẹ́tà sí ọ ìwọ kọ́ ló lọ bá wọn o torí ẹ jẹ́ ká yànnà náà ká lè get perspective yẹn ká lọ́nà lọ bá wọn ní ìsìn àá ní wọ́n lọ́bì dìbẹ́ ni ṣùgbọ́n nǹkan ló lọ bá wọn kọ lẹ́tà sí ọ ni ó ti mọ̀ kàn fẹ́ wá challenge ẹ ni wọ́n pè ọ níjà ni bí ìgbà tí ẹlẹ́sẹ̀ méjì bá fẹ́ jà pé a challenge jájọ jà ó ti mọ̀ pé gbogbo point ni ó fi nà ọ ni why expect kan sọ secret fún only I refuse to swallow the pill of Mehdi's opposition research style journalism, and even today if you carefully compare what he read as quotes from organizations and groups you will see that many were inaccurate and some were outright fake news, but I will leave that for another day. Tún padà lọ ó kọ lẹ́tà sí ọ ní bọ́ bá bẹ́sẹ̀ tó bá gbé èèyàn lulẹ̀ èèyàn mọ́ tún gùn ni bẹ́sẹ̀ bá dá ni ẹ̀ ń sọ dáadáa èèyàn mọ́ tún gùn ni àbí ẹ̀rùn tí Anthony Joshua àti ẹlẹ́sẹ̀ mi bá ń jà tí wọ́n bá na Anthony Joshua ṣé ẹ mọ̀ pé wọ́n jẹ́ kí afẹ́fẹ́ sílẹ̀ yóò tún padà challenge ẹ̀ padà pé irọ́ òun gba bẹ́ẹ̀tì òun padà rí gba bẹ́ẹ̀tì rẹ̀ lọ́wọ́ wọn. Only as for what I said about President Tinubu in the past, I'm glad those were things I said when I was in the opposition saddle. With such zeal, it's all politics. Half of Donald Trump's cabinet is made up of people who once spoke against him. Ó ṣàṣọ owó ẹ̀dá alẹ́ ó dáa bọ̀dà Jídé ti bá wí lánàá wípé nínú gbogbo téèyàn bá ń sọ ẹ jẹ́ ká máa sọ tọmọ torí pé jọ position kan máa parọ́ mọ́ ìwọ ni ọ̀rọ̀ yìí hàn tí báyìí ìwọ ló ń bí ààrẹ olódòdó mú mọ rẹ́rìn inú kọ́nà ni wípé àṣìbá lọ bá lọ àbọ̀ àbọ̀ wọ́n wá ààrẹ olódòdó mọ̀ bàbá yìí burú bàbá yìí burú pé gbogbo ọ̀rọ̀ burúkú tẹ́ sọ ń pa àwọn fúnra yín náà ní kẹwàá kó jẹ abẹ́rìn rẹ́nu náà kọ́líìgì rẹ̀ gbogbo ọ̀nà ní gbà wọ́n kàn ra ju pléètì abọ́ sí ló ń bá sáré oúnjẹ ń wá oúnjẹ tí ó kù sínú ẹ̀ tán bá bù sínú ẹ̀ kiri ó sáré gbogbo ọ̀nà ní gbà tó kó gbọ́ ọ̀rọ̀ rẹ̀ jẹ́ yàn gbogbo ẹbí rẹ̀ ń kọ́ gbogbo ọ̀pọ̀ púpọ̀ tó pọ̀ lẹ́lọ́jọ́ sí ó náà ní ṣẹlẹ̀ sí léyìí àrí olódòdó wọ́n fọ̀ ọ̀rọ̀ wọn náà wọ́n ń tí ń ṣẹlẹ̀ ní wà á rí pé gbogbo eléyìí tí tó ń sọ lónìí báyìí opportunity bá dé for example God forbid o kánírú ọ̀gá rẹ̀ tẹ́lẹ̀ ó wá padà sórí oyè ní ìsìn
kátìkù tún wá pé wá bá ń ṣiṣẹ́ ẹ rí wípé yóò sọ ìyà láyọ̀ ọ̀rọ̀ sí olódò ọdẹ tó bá ṣiṣẹ́ gbogbo ẹnu burúkú ni ó fi bá ìjọba rẹ̀ jẹ́ pé opposition ló ń wà nígbà náà so wọ́n ń pè nǹkan kan ní integrity èèyàn lè mọ̀rọ̀ sọ èèyàn lè lọ school èèyàn lè gbòdúgbóyà tí ò bá ti ní integrity òótọ́ ní sì máa bá integrity wá torí àwọn òfòótọ́ ṣeré lórí ìkànnì kò sí bá a ṣe rojọ́ tó bá a ṣe múròyìn wá tó bá a ṣe pọnnu mọ́ tó òótọ́ lòótọ́ wọn jẹ́ kò láwọ̀ míì òótọ́ ni bó o bá sì ti ń sọ̀rọ̀ títí ń kan àwọn kan lára òótọ́ ló gbé dání so onídìí èyí ara ojú tí kèrèbé wọ̀ orí ibi sá sí o sí èèyàn lè sápa ẹ̀yìn kákan yìí sí èèyàn lè sápamọ́ síbẹ̀ ó rí mi o mo sápamọ́ ni o mo dọ́ọ̀gì ni o bó ti dọ́ọ̀gì ẹ jẹ́ àwọn ohun tí àwọn káàmpù Àtìkù sọ irọ́ ká tó lọ sí káàmpù Àtìkù meanwhile ẹni tí ó tún ń bú ní ìsìn tó interview rẹ̀ ó ti kọ́kọ́ fẹnu yìn torí kó fẹ́ bà tèèyàn kan jẹ́ wọ́n lọ interview náà nìkan ní wọn lórí ìṣe interview ní ọ̀dọ̀ Piers Morgan ní CNN ó wá sọ lẹ́yìn interview yẹn torí interview yẹn náà backfire bíi tẹ́lẹ̀ yìí ó ní only Mehdi Hasan on the planet ẹni tí ó wá ń bú ní ìsìn wípé ó fẹ́ kó bá wọn rí that I find as ruthless in demolition forgive my mo ti ń tọrọ ọ̀dàríjìn fún lórí èbò ẹgbà bẹ́ẹ̀ èbó ni ká ní Yorùbá ni mo ti ṣe mistake ní ìsìn wọn tọrọ ọ̀dàríjìn ẹsẹ̀ wọ́n ní demolishing Piers Morgan's manipulating journalism that guy is a terrific debater sweatless flow of thoughts ó ń pọ̀lé deadly fact checker bí tí mo ń lórí ó ní deadly fact checker pé ó mọ̀ check fact wọ́n wá kó fact yẹn jáde ìwọ tán fi wé pé ó ti mọ̀ pé ẹni tó pè ní deadly fact checker ní 2024 yóò check fact yẹn àbí torí pé ó ti yìn mastery of rhymes deep knowledge of the issues his book how to win every argument is a bomb ẹ̀rí ni ó ń ló kọ́ ẹ tuntun ká ó ti yìn pèsè gidi ló ń ṣe kì í mú àmúlùmọ́là kì í parọ́ wọ́n wá gbé ọ síwájú rẹ̀ ní ìsìn wá ní kíní kan kàṣà kíní kan kàwùjẹ́ tó ti yìn tẹ́lẹ̀ yóò tún wẹ́lómi tí ó fi ba ilé ìjẹ́ ní ìsìn ó lè jẹ́ Rufai ní ọlọ́mú Rufai ò sí ní pé Rufai is a deep thought is a onírọ̀ mọ̀ jẹ́ kí wá ní káàmpù Àtìkù sọ o wọ́n ní Àtìkù camps drag Buhala the camp of former vice president tó ti ṣiṣẹ́ fún tẹ́lẹ̀ Àtìkù Abubakar has criticized the special adviser to President Bola Tinubu on media and policy communication ìyẹn Daniel Buhala over his attempt to defend his recent appearance on Al Jazeera head-to-head program. In a statement issued in Abuja on Saturday, Atiku Senior Special Assistant on Public Communication, Frank Shaibu, described Buhala's outing on the program hosted by Mehdi Hasan as an embarrassing and accused him of parading false oaths. Puri Taironi, Opakeji, Rowadi, Odilewe, he said, we have read the latest statement issued by Daniel Buhala in the aftermath of his rather embarrassing moment, parading falsehood, warning interview with a mixture of suppressed disgust and embarrassment, not for ourselves, but for the sheer enthusiasm with which he parades falsehood. Pé wọ́n tó tún fata sí, ó fi epo sí, ó fi iyọ̀ sí, inú rẹ̀ dùn kó ń parọ́, as though repetition could somehow elevate them into truth. Pé kò sí bó ṣe tẹnu mọ́ irọ́ tó, pé irọ́ ni irọ́ mọ̀ jẹ́ o. Buhala's sudden discovery of courage and rhetorical flourish is rather amusing, especially from someone whose political trajectory has been defined less by conviction and more by opportunistic merchandising of allegiance. Pé ààrẹ olódò gbogbo wọn tí wọ́n àlẹ́ tí wọ́n kọrin ọ̀yọ́ mandate sí. Since he now appears eager to rewrite history, it is necessary to refresh his memory. Shaibu further claimed that Buhala had previously asked the Atiku media team to issue a statement alleging threat to his life from the Tinubu and his associates. He will remain in possession. Wọ́n ní àwọn fẹ́ ọ̀rọ̀ tó sọ tó ń pè nírọ́ tí wọ́n bá tú síta wọ́n láwọn mọ̀ ń pa rẹ̀. Will remain in possession of his message requesting that the Atiku media team issue a press statement claiming that President Tinubu and his associates were wanted in life. Wọ́n ní ó wà lọ́dọ̀ àwọn message ẹ̀ wà lọ́dọ̀ àwọn nígbà tó sì wà lọ́dọ̀ àwọn nìyẹn o tó wà ní ẹgbẹ́ PDP tó ń bá Atiku ṣiṣẹ́. Wọ́n láwọn mọ̀ sí
sí gbé ìgbésẹ̀ lórí ẹ̀ pé bóun torí pé èèyàn ń sọ̀rọ̀ fàtìkù bóun lẹ́sìn wá mọ́ lé ayé rẹ̀ tó wá ní ìrọ́nà pamọ́ ó ní kò rí bẹ́ẹ̀. We deliberately declined because we recognize it for what it was, a frivolous and opportunistic attempt at political theatre. Ṣé ẹ rí àwọn tó yí Ààrẹ Olódòdè káì? Ní tèmi rí ń bẹ nìyẹn o, ewu ń bẹ lóko ló ń gẹ́ o. Wọ́n ń tan Ààrẹ Olódòdè o. Irú àwọn ọba aláì, ewu ń bẹ lóko ló ń gẹ́ o. Tó ti ẹ̀jẹ̀ pààrẹ náà, jọba ẹni pé wọ́n mọ tán ṣe, wọ́n fẹ́ fìyà jẹ wọn náà ni, wọ́n fẹ́ fìyà ìṣẹ́ wọn jẹ wọn. Èbí tó bì í lẹ̀ lọ́jọ́ sí wa kò jẹ́ ṣùgbọ́n wọ́n bì mí o. Nǹkan sì máa bì ní ìsìn kò ní dá, ó dàbí ẹni tí wọ́n sọ̀rọ̀ rẹ̀ nínú Bíbélì tán lé ẹ̀mí dímọ̀n jáde nínú rẹ̀. Tán lé demons jáde nínú rẹ̀ tí demon yẹn wá ń ṣàgídí tó ṣàjáde tó wá padà dé tó wá rí wípé ibi tán ti léun jáde ààyè sì wà ń bẹ̀ tíyẹn ò gba ẹ̀mí tuntun láàyè sínú ayé rẹ̀. Wọ́n ní yóò wá padà lọ yóò lọ kó àwọn ẹ̀mí tó tún burú jù yóò wá kó wọn jọ wọlé ní lè wọn jáde mọ́. Olódòdè gbogbo àwọn ọmọ Fúlàní tó wà lákàtà yín ẹ ṣọ́ra fún wọn tán lè kanjú abẹ́ǹkù fún yín tán lè sòótọ́ fún yín. Irú interview ní ìsìn kò yẹ kẹ́ ẹ lè wù fúnra yín kẹ́ ẹ rí body language kẹ́ ẹ mọ̀ wípé ìyà ìtẹ̀fìyà jẹ wọ́n náà ti tó kò sí bọ́ ṣe lè defend yín. Awágùn lè defend yín ń rí tẹ́ ẹ ṣe fún Sunday Igboho ló jẹ́ àdúdú. Àwa sì ti mọ̀ pé kò sẹ́ni tó lè tún Nàìjíríà ṣe amọ̀pẹ́yìn náà rèé fowókọ yín sórí rẹ́gísítà àwọn tí ó ti jẹ rí Nàìjíríà. Ó dá àwọn ẹja wá lọ sínú ìròyìn táwọn fi pẹ̀kún rẹ̀ ẹja kọ́kọ́ yà orí ti ìròyìn Iran là ń lọ ní ìsìn bí Amẹ́ríkà ààrẹ wọn bó ṣe dojú ti bó ṣe lash at UK Prime Minister. Ẹja kọ́kọ́ dé Norway níbi tá a ti gbọ́ wọn ní àdó olóró kan ó dún gbàmù ní ẹnu ọ̀nà embassy USA ní Norway. Bóun ló ṣe wá tóbi tó sopọ̀ wọ́n ní kò pọ̀ wọ́n ní nǹkan kékeré ni. The US embassy in Oslo, Norway was hit by an explosion in the early hours of Sunday láàárọ̀ but no one was injured. Police in the Norwegian capital said adding the cause was not immediately known. Àwọn ò tí ì mọ̀ tó fà á. The explosion occurred around 1 a.m. lóru. The Oslo Police Department said in statement, public broadcaster NRK quoted police incident. When at around 1 a.m., we received several reports of an explosion. We arrived shortly afterwards and confirmed that there had been an explosion that hit the U.S. Embassy. Warning, we are not going to comment on anything related to the type of damage, what it is that has exploded, and similar details beyond the fact that there has been an explosion because it is very early in the investigation. Wọ́n ní kẹfọ́n láàyè o. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní it appears to us that this is an act carried out by someone. Kọ́mọ̀ jẹ́ wípé lára àwọn shite àwọn ọmọ ẹgbẹ́ shite àwọn ọmọ ẹgbẹ́ terrorism bó jẹ́ pọ́n ni wọ́n rí ìgbìjà kìíní bẹ́ẹ̀. Ó ní my mother and I kan lára àwọn tó sọ̀rọ̀ ìyẹn tán gbé lágbègbè ibẹ̀. Edvard ó sọ fún TV2 that he was watching television when he heard the blast. My mother and I first thought it came from our house. So we looked around a little, but then we saw the flashing light outside the window and a ton of police, he said. There were police dogs and drones, and police with automatic weapons and helicopters in the air. A large area around the embassy was blocked off, and police were stopping cars driving near media outlets. Pé àwọn ò tí ì lè sọ púpọ̀ ń bẹ̀ kì í ṣe tó pọ̀ náà ṣùgbọ́n wọ́n fẹ́ mọ ta ló ẹ jẹ́ mójútó ra yín gbogbo ibi tí USA bá ní kinní sí ní ìsìn ẹ jẹ́ mọ́rè mọ́ parambuléètì ń bẹ̀ kódà Nàìjíríà wọ́n ya wèrè gan àwọn ará bí yìí o. Ẹ já tẹ̀ wájú ẹ já wá dé ọ̀dọ̀ Trump níbi tí Trump tó ti tẹnu àbùkù lu starmer wípé kójọ o kó mọ́ fọbọ lọ́hùn o gbogbo ìrànlọ́wọ́ tán béèrè lọ́wọ́ rẹ̀ tó ń fà wọ́n pa wẹ̀ẹ́dẹ̀ wípé àwọn ò fẹ́ UK aircraft carriers mọ́ wípé àwọn ti gbé plane wá wọ́n wà lé àwọn kúrò lórí base náà ní lọ́dọ̀ wọn ni àwọn ò tí mọ̀. US President Donald Trump has said that 2 aircraft carriers from Britain are not needed any longer to aid his war in the Middle East, his latest critic of London's stars. Only the United Kingdom is finally giving serious thought to sending 2 aircraft carriers to the Middle East. That's okay, Prime Minister Starmer. We don't need them any longer. Trump posted to his Truth social account
on Saturday. But we will remember, he said, we don't need people who join us after we have already won. Trump posted a message shortly after attending the return of the first 6 U.S. service members tí wọ́n pa ní Middle East. Tí wọ́n ṣe ìsìn kẹ́yìn fún pé àwọn ò ní ìdí ẹ̀ mọ́. One British media report says the Royal Navy is preparing the HMS Prince Wales, an aircraft carrying currently at Portsmouth in southern England for possible deployment to the Middle East, but no final decision has been made. Trump has said he's not happy with the UK, mocking Starmer by saying this is not Winston Churchill that we're dealing with. Starmer initially refused to have any role in the US-Israeli war with Iran, which started a week ago on February 28. Starmer later agreed to a US request to use 2 British military bases for a specific and limited defensive purpose, although Trump stated that he did not want the courts to launch an offensive against Iran. We're not looking to the courts going in, he told reporters in a briefing aboard Air Force One. We're very friendly with the courts, as you know, but we don't want to make the war any more complex than it already is. Oh no, let's buy Trump lóhun ò ní ìdìrànlọ́wọ́ Britain president tán set yìí. Èmi ò rò kan máa bára wọn sọ̀rọ̀ mọ́. Ogun yìí ló máa redefine gbogbo wọn tán pera wọn ní ally. Ọ̀tá míì náà fi ṣe ally. Wọ́n yìí bá fi ọ̀tá sọ̀rọ̀ ojú ó ti ń ṣò fún Amẹ́ríkà báyìí wípé ṣùgbọ́n ìyẹn ò dífá o. Ó depend lórí ẹni tó bá wà ní gọ́ọ̀mẹ̀ntì o. Nítorí Kẹ́mi Badenoch kálóhùn ló wà lórí oyè báyìí tọ́lọ́hun ó sì jẹ́ òde bẹ́ẹ̀. Wọ́n yóò ti ṣígun fún UK tí ó ti pawọ́pọ̀ pẹ̀lú US. Nígbà ó mọ̀ wípé ìjà tán jáì ìjà kí peace lè wà lágbàáyé ni. Bẹ́ẹ̀ náà níbà ẹ̀jẹ̀ wá wo fọ́nrán ibi tí satellite image tó ti jáde tó ti jẹ́ ká rí severe damage sí gbogbo military bases ní Iran. Àwa kọ́ la ní fọ́nrán ẹ̀. Al Jazeera ló tún wá gbé jáde torí wọ́n deny gbogbo fọ́nrán ẹ̀ bá ń tẹ̀ sí kámọ́ o. Al Jazeera ló gbé fọ́nrán ẹ̀ jáde. Ibi gbà tí àwọn military bases wọn kì í sojú kan o káàkiri gbogbo Iran ni o. Kẹ́ ẹ bá mọ̀ ní tí Amẹ́ríkà ti bàjẹ́. Nígbà yẹn àwọn ń parọ́ wọn nírọ́ ni wọ́n ní 3D kan ni wọ́n lọ manufacture AI ni pé àwọn Iran tàn wọ́n ni wípé ibi tán kó àwọn nǹkan ogun sí gangan. Ṣé ẹ mọ̀ fi military base pamọ́ ni? Ẹbẹ́yìn ju àdó olóró sí military base USA. Gbogbo ayé rí USA sì gbà wọ́n deny ẹ̀. Wọ́n wá bà gbogbo ayé yín jẹ́ ní military base yín ẹ̀yin fẹ́ mọ̀ deny ẹ̀. Al Jazeera tó jẹ́ Arab kìíní news outlet àwọn náà fi lè síta. Ẹ̀yin náà wò bó ṣe rí tẹ́lẹ̀ lápá ọ̀tún ìbànújẹ́ bó ṣe ń bà á jẹ́ bọ̀ ní kíní red line tẹ́ rí tó ń lọ sí apá ọ̀tún yẹn. Apá òsì ni ìdíbàjẹ́ yẹn tán ti bàjẹ́. Apá ọ̀tún bó ṣe rí tẹ́lẹ̀ nìyẹn before and after. Ibẹ̀ náà la tún ti wá gbọ́ mo ní àwọn òdúró Elon Musk kò sọ̀rọ̀ wọn ló sọ̀rọ̀ o. Elon Musk ní Obama sent Khamenei $1.7 billion nígbà ayé rẹ̀ ìyẹn Ayatollah. Wọ́n ní nígbà ayé Biden wọ́n ló fi $6 billion ó fi ránṣẹ́ sí Iran. Pé bí ìgbà tó jẹ́ wípé ẹ̀ ń fọwọ́ ra ikú lórí ni. Nítorí yẹkẹ́ wọ́n ní ṣùgbọ́n nígbà tí President Trump débẹ̀ nígbà tí ó fi nǹkan ránṣẹ́ sí Iran wọ́n ní Trump sent him to hell. Kò kúkú fi nǹkan ránṣẹ́ sí ó fò nǹkan ránṣẹ́ sí hell. Trump sent him to hell. All it took was a new president. Mo ní ebi wà tí Trump ń jà Elon Musk mo ní ṣebí wà tí Trump ń jà Elon Musk àárín wọn ògùn régé mọ́ ṣùgbọ́n ọmọ Amẹ́ríkà náà sì gbogbo wọn interest America first. Kò sí yẹn Nàìjíríà interest ẹ̀sìn interest ẹ̀yà gbogbo ẹ̀ ti wà divided ní Nàìjíríà. America is always America first. Ẹ̀yà mélòó náà ní Amẹ́ríkà náà? Àwọn náà lẹ́yà. Èdè mélòó náà ní Amẹ́ríkà? Kí tún lè ká tún fi wò náà? Má ṣe o. Ó dá ní báyìí ẹjẹ́ sáré dé ọ̀dọ̀ ìkan nínú àwọn reverend tí ó lọ sí Amẹ́ríkà. White House gangan ni wọ́n ti gbà lálejò.
ó sọ̀rọ̀ ẹnu ẹ̀fẹ́ ìbò lórí ọ́pdẹ́ẹ̀tì gbogbo wọn ṣe ń jiyàn gbé àti tó náà lọ ṣe ń bẹ̀ bẹ́ẹ̀ náà ló tú àṣírí bí wọ́n ṣe jí àwọn ọmọ Nàìjíríà gbé ó ní wọ́n jí àwọn ọkùnrin náà gbé àwọn obìnrin kan náà ń sọ ó ní mùsùlùmí wà nínú wọn ṣùgbọ́n kìrìsìtẹ́nì ló pọ̀ jù ó ní ṣe wá rí àwọn ọkùnrin kìrìsìtẹ́nì tàn jí gbé ó ní nǹkan kan náà ń lò wọ́n fún ó ní wọ́n ń lò wọ́n láti mọ ibi tán máa visit tán máa tún lọ next láti lọ jí àwọn kìrìsìtẹ́nì gbé pé ibo ni branch yín ìbọ̀lẹ̀ tún ní branch sí wọ́n ní wọ́n fẹ́ pa kìrìsìtẹ́nì run ni kí ni bàbá ìwà lọ sí ní White House ẹ̀gẹ́ agbọ̀lẹ̀nù ẹlẹ́kùnrẹ́rẹ́. And going into the White House, it becomes a banner, a badge of honor. So they take and they talk about, But I will comment more because of what I think should come out of it, rather than just the opportunity to be in the place of power. Right. But please permit me to add this also on Leah. And this is an appeal globally. Please go ahead. Things are tough for Leah. I won't go into details. And there are several other girls too. Exactly, and there are several, and there are intentional steps taken to make sure that Leah is watched at every turn. Those who keep Leah are aware that there is intense interest to get Leah out. Not what you read on the pages of newspapers that you hear. I read them and I just laugh because I think with all humility, I think we have some of the inner stories. We'll never bring those stories out because we want to safeguard Leah's safety in captivity. It's not. But Leah, it's in a very vulnerable and in a very difficult situation right now. And I would appeal that the federal government, the international community, including the U.S., including the President of the United States of America, President Donald Trump, working together with the Nigerian security apparatus and the government, they really need to do something to single out this girl, Leah, to be set free. But then it's not just Leah because we interact with several of them. I actually have with me a number of these girls, if you permit me, okay? And Leah has spent 8 years, but there's also Lydia 1, Lydia 2, that means 2 Lydias. There's also Esther, there's also Waraseni, Sani, okay? Also there, still there in captivity. There's also Josephine, some of them kidnapped in 2020. All of these they are in terrorist captivity. Yes, all in captivity with the terrorists. There's also Suzanne. There's also Saratu 1. There's also Saratu 2. There's also Howard Peter. There's also Ruth. There's also Monica Enoch. There's also Praise, the lady I talked about the last time. There's also Fida. There's also Rhoda. There's also Patience, There's also Zunira. The real name exactly is a bit unknown. There's also Mariam. There's also Ann Beatus. Okay, kidnapped in September of 2024, and I was alerted. When they pick some of these people, there are people directly that call us to let us know as a Peace Foundation that this is what is happening. But also, there are also a number of Christian men picked up who Boko Haram keeps with them. And you know what? They also use those guys to help them track down some of the other Christian villages and some of the other villages in some of these places in Borno State, in Yobe, and to be able to rate, plan their rates into some of those places. So there are several of these ladies, and there are much more than this. But as I said also, there are Muslim girls and women who are kept there on the visit. It was a privilege. The first time I was contacted, actually, to get ready to go to the US for a meeting, confidential meeting, was actually on the 9th of January. Okay. Yeah, and I would have gone to the US, and they said, okay, they needed to get clearance from the White House. That clearance eventually was obtained, but the program was stood down. And so I didn't go. And it's few people. Of course, you've lived in the States before. Anything related to the White House is always treated with a lot of sensitivity, with a lot of confidentiality. So it's not something you come and tell people, I'm planning this, Nigerians do things. Some of my own, not every Nigerian, there are very great Nigerians, okay? Sure. But some people in my space, you do that type of thing, then they go and advertise it in WhatsApp, I have an invitation, I'll soon be going to the White House, or they come to the Inside Show and say, I'll soon be going to the White House. By the way, when you interviewed me the last time, that invitation was in the background. It was just a week to my comment. But of course, I didn't say anything about it. And again, we keep it at that. But then I already had an invitation to go to the National Prayer Breakfast back in December. Conversations began in November into December. And I was to go to engage in advocacy. Now, our Paramalan Peace Foundation, apart from committed to peace building and peace building that is predicated on justice, we also engage in advocacy. It's the bit you hear about Leah and Co. is the advocacy. The peace building is the interactions we engage with between Christians and Muslims in troubled communities in order to encourage peaceful coexistence. But then there's also the humanitarian aspect of it. So I think the invitation for us
to go to the White House combines both the advocacy and the humanitarian aspect because of our involvement with many of these girls. Okay, again, to protect them. That's why, and I hope that a time will come when many of these girls who got herself to come out, we will bring them here. I would like you to see them all seated here. Let Nigerians see them. By the grace of God. Yes, by God's grace, you see them. So there are quite a number that are out. But to protect them and to protect those who are still there, we don't want to expose them yet. But I want Nigerians to know that all of those girls are not just languishing helplessly. God has intervened and many of them have come out. So let's continue. So back to the White House situation. So I didn't go. So in planning for the National Prayer Breakfast, it was combined with advocacy. And don't forget that I've taken the former governor of Benue State, Dr. Samuel Otom, for advocacy to the UK, to meet with Africans, Nigerians in the diaspora, friends of Nigeria who are British, and other nationals who are keen on Nigeria. And we also went into the parliament to engage in some form of advocacy, quieter at that time. Right. To be honest, this took us to the Congress, US Congress. Okay. The Representative Riley Moore tweeted immediately after our meeting. I can tell you, I sat in, my brother Laulu, and those are very deep meetings for Nigeria. So this was meeting between the governor Mufwang and yourself. Yes, together with the Riley Moore. Mm-hmm. Actually, Riley Moore, the congressman, is the person that Trump has delegated to be in charge of the East, to focus on Nigeria. Yeah. And he's a young man, but he's very intelligent. And he's not, some of these guys are not pushovers. Never think that they don't know what they're doing. They know exactly what they're doing. So you can't go and bamboozle them. You can't go and be talking about, you go with lobbying and you create all kinds of ideas. So we discuss very honestly and openly with him. And with permission, I can say this. There was a very solid focus on maintaining the unity of Nigeria as an indivisible country. That's a voice that the governor of Plateau State provided. It's not everybody that makes noise. You won't hear this on the pages of the newspapers thinking, nobody from the security should come and be asking me who are those people, because I'm not going to tell. Of course. It's your duty to go and find out who they are. But that kind of thinking is there on the minds of people. There are even people who have thought, no, Nigeria should be split into 6 countries. No, I've said no. I've said no in private. I say no here also in public. And in your meeting with Riley Moore and Governor Mufwang, this matter was also discussed. Absolutely. And there are people just take jives at President Donald Trump. I listen to him. Donald Trump is a very intelligent man. Quote me. I've said it here. He knows exactly what he's doing around the world. He knows exactly what he's doing concerning Nigeria. So nobody, make no mistake about this. He knows what he's doing. So let me come back, okay? Now I heard of course, the First Lady, whom I respect a lot, was there. We've gone to other offices and they will say to us. ó náà lẹ́tí gbọ́n yẹn ànígbọ́jú báyìí lọ lẹ́nu bàbá yìí pẹ̀lú gbogbo beautiful things tó sọ nípa bó ṣe ń jiyàn gbé báwọn Boko Haram ṣe ń lo àwọn tó ń jí gbé láti mọ ibi tó máa lọ next. Bọ́n náà tún ṣe ní opportunity láti rí Riley Moore àtàwọn kan ní White House. Wọ́n discuss, wọ́n sọ̀rọ̀, wọ́n deliberate. Ṣùgbọ́n wọ́n ní kinní kan bàjẹ́ ò jẹ́ o. Wọ́n ní ìtàn rẹ̀, apá rẹ̀ gùn ju tàn lọ. Àwọn ọmọ Nàìjíríà kó eyín bọ bàbá yìí ní ó pẹ́ fi iṣó kíkiní everybody jẹ́ ìgbẹ́ kékeré létí àwo pé tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ń fẹ́ náà ni wípé ẹ bá US sọ̀rọ̀ bí wọ́n ṣe pín Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni wọ́n láwọn kan tiẹ̀ ti sọ fún àwọn US pé kán pín sí 6 ṣùgbọ́n àwọn ń tàwọn gbà wọn táwọn débẹ̀ àwọn ní rárá o ń táwọn bá wá kọ́ nìyẹn o làwọn èèyàn bá da gbọ́ ọ̀rọ̀ wọn nù ọ̀rọ̀ gidi tán ti sọ. Wọn náà dànù abálájọ tí Riley Moore fi sọ̀rọ̀ nígbà tó yí ó náà àwọn ti lọ submit report ní White House tó sọ wípé àwọn ò discuss nípa bọ́n ṣe pín Nàìjíríà. ẹ lọ palẹ̀ ọkàn yín mọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ì rí pé Nàìjíríà ti tán o ó ti tán o gbogbo ọdún táwa fẹ́ fi gba ẹ̀tọ́ wa ogún wa lọ́wọ́ wọn ọdún yẹn là ń lò báyìí torí ẹ̀ la ṣe align la ṣe reposition. Ṣé ààrẹ olódòdó náà wà á mọ bí ṣe ń lọ ni sàn ti rí i pé àwọn jáwé jura ẹ̀ ní ẹ rò pé kò dùn wọn ni bá ṣe ń kó àwọn èèyàn lé Haúsá tán jí wọn gbé tán ṣe gbogbo ẹ̀ bá a ṣe protect ọ̀dọ́ wa ló kù báyìí kò sí nǹkan kan táàrí olódòdó tàbí anybody lè ṣe láti protect wọn lé Haúsá wọ́n jí èèyàn 300 gbé wọn lọ́n bọ̀ ní Àbújá kán mọ́ lọ bẹ̀ ààrẹ olódòdó sì mọ̀ wípé pátákó ẹ̀rá ẹ̀ náà táàmù kan ló kù fáwọn so wọ́n tí ẹ gbọ́dọ̀ ṣe mistake láti mọ́ mú ìlérí ṣẹ fúnra Yorùbá because by all indication wọ́n gbọ́dọ̀ ṣe mistake sáà tó ti ń bú tẹ́lẹ̀ táwa sì sọ pé wọ́n ti ṣètò wọ́n gbọ́dọ̀ ṣe mistake láti mọ́ mú ìlérí ṣẹ èmi rí wọn bí ẹni wípé bẹ́ẹ̀ bá para yín tán wàhálà yín nìyẹn
kémi ṣe ìjọba tèmi tán lè fi pípa ìkẹ́ ẹ fi dá ń dúró èmi ó ṣèjọba ìtàn à ń gbìyànjú à ń kówó fún yín owó sọ́bsidì tá a ṣe a kó fún àwọn kinní yín fàwọn ọmọ yín sílé iṣẹ́ ológun òsì àwọn olórí ń bẹ̀ ẹ̀yin lẹ́yìn gbàbọ̀dé kí wàá lọ fẹ́ káàrí olódò dẹ̀ sí kí ni kó ṣe ilẹ̀ Yorùbá la fẹ́ kán mójútó ìgbésẹ̀ sì ti bẹ̀rẹ̀ báyìí yóò sì bọ́ sí láti Ọlọ́run Èdùmàrè àwọn náà mistake ńlá ló máa jẹ́ olórí orílẹ̀-èdè mélòó ló gbègbèsẹ̀ state police mistake ńlá ló máa jẹ́ tààrí olódò dẹ́bà fibẹ̀ yẹn lẹ̀ láì gba òmìnira fúnra Yorùbá so bóyá mo sì mọ̀ pé wo àwọn tó ń bú Sunday Igboho ní ìsìn tí ó bá ti tó àsìkò àti su ìdí àlá tó yé bá ti yé wa àdúrà là ń gbà kárí olódò dẹ́mọ̀ fọwọ́ jẹ ṣùgbọ́n bọ́lọ́run bá ti Ọlọ́run tó mọ ibi tó mú wa lọ tó rọ́lọ́run ló mú wa rí ibi tá à ń lọ Ọlọ́run ò ní gbà kárí olódò dẹ́ ṣe mistake Ọlọ́run tí ò gbà kan ṣe mistake lórí ọ̀rọ̀ Sunday Igboho báwo lẹ́nu kó fẹ́nu ẹ̀ sọ ṣùgbọ́n àwa ọ̀dọ̀ Ọlọ́run la fojú sí Ọlọ́run tí ò gbà kan ṣe mistake torí ó lè ṣe táwọn méjèèjì tí ò tiẹ̀ ní rí ti Sunday Igboho tí ò ní ríro ẹ wá wò bó ṣe gbé ìgbésẹ̀ yẹn náà tó ṣé kò wá sí àwọn tó takò ni tẹ́ẹ̀rù kò smooth bẹ́yẹn náà ẹ kàn rò pé bá ṣe ń ṣe òṣèlú náà nìyẹn torí bá fẹ́ lo Sunday Igboho fóṣèlú mọ́ iye àwọn tó takò ààrẹ ibi kan ni àwọn tí ń bá àrí olóró dẹ́ ṣiṣẹ́ tí wọ́n ti wá ń sọ fún wa wípé ìyẹn sàn ẹ̀bùrà Sunday gbàgbé ó kọ́ ọmọ Sunday náà jẹ́ pé ẹ wọ́n fi Kánú ìwé Sunday Igboho bí ààrẹ olóró rẹ bá gbégbèsẹ̀ náà nìyẹn tán bá fi dátẹ́lẹ́yàmẹ̀yà wọ́n ní fi Sunday Igboho lẹ̀ kò sì sí nǹkan kan tá a ṣe sí tọ́jú ó fi lọ tí ó fi kó lórí oyè sẹ́lòmíì tó bá fẹ́ wá wọ̀ bóyá ọmọ Haúsá ni àbọ̀ ọmọ Fúlàní àbọ̀ ọmọ Ìgbò sóò ló fẹ́ fi Sunday Igboho lẹ̀ ẹ sì yàkà báyìí náà ókè kí ó kàn fi Sunday Igboho lẹ̀ kí Sunday Igboho sì padà wá kọ̀yìn sí pé ìwọ ààrẹ olóró dẹ̀ tó bá ti já lọ kò ní yọ o kò ní ṣe kíní ókè ní tẹ́ ẹ fẹ́ kí Sunday Igboho máa sọnù. ẹ̀yin tèmi God bless you àyà kí ló ní fún àánú Abala Embara yìí mọ̀dàn ló mọ̀ n ò ní sọ sí mọ́. ó dáa mo tún kí n káàbọ̀ sínú Abala Embara yìí tòní ìròyìn méjì ta ní fún yín pápápá láṣẹ bí àwọn bàbá sọ̀nà àràgbá yamuyamu ròyìn ni a padà sí ọ̀dọ̀ ọmọ Haúsá tó ń ṣe àgùnbánirọ̀ tí ọwọ́ àwọn agbésùmọ̀mí bá tí àwọn ẹbí rẹ̀ ló ti kú tá a mú wá fún yín nínú àkójọpọ̀ ròyìn tán ní fọ́nrán tán ń pín kiri wípé irọ́ ni o irọ́ ni àti rí fọ́nrán míì o ọmọ ìfúnra rẹ̀ ló ṣe fọ́nrán ìjáde kì í sì ṣe AI ẹjọ́ kí ni ẹjọ́ 8 làwùsá ṣé bí ẹjọ́ náà ń pè ní tacos àbí ẹjọ́ ní tacos òní ló ló ń ṣe ó sọ déètì bẹ́ẹ̀ kò tí ì kú o ìrànlọ́wọ́ ní ń béèrè fún o àwọn ẹbí rẹ̀ ló ti kú ṣùgbọ́n lóhun ò tí ì kú fúnra òun ẹ bá ń tẹ̀ sí bóyá ó jíǹde ní àárì. Assalamu alaikum al'ummar musulmi barka da safiya fatan kowa ya tashi lafiya suna na Musa Usman wanda aka yi uwana na yada jita-jitan cewa na rasu suna cewa na rasu har an yi min sallama to alhamdulillah ina rayu yau 19 ga watan azumi wanda ya daidai da 8 ga watan 2026 ina raye gani kuma ne nake bidiyo ina ba ku tabbaci ba Allah da Allah shi ina je da masu ruwa da tsaki wanda za su iya ta don Allah ina neman agajin gwamnati kamar yadda gwamnati ne a baya yanzu ma an karatawa an yi magana abin da aka nima bashi don Allah don annabi ina neman a taimake ni duk wanda ya taimake ni Allah ko ya saka ni shi sannan yan uwana da suka yada cewa sun yi sallah to ina raye kuma ina neman su Allah don annabi su daina yada wannan jiki su daina yada cewa na rasu saboda ina raye kuma sun yi alkawari cewa in an ka kawo wa'annan abubuwan da an kai alkawari yanzu za su sake ni sannan kuma na tabbata za su cika alkawarin su dan abin da sun ka faɗi kenan to don Allah sai a taimake ni na yi wanga bidiyon ne saboda ina neman ceton rayuwata ina neman agajin al'ummar musulmi saboda girman wanga watan a taimake ni wanda ya taimake ni da uwana da abokan arziki Allah ya saka muku da alheri na gode Allah ya saka da alheri. ó lọ náà lẹ́tí gbọ́ lẹ́nu rẹ̀ yẹn o wọ́n ti dín ọ̀kadà mẹ́ta tán wọ́n fẹ́ gbà lọ́wọ́ àwọn ẹbí rẹ̀ sí méjì báyìí ẹjẹ́ àpò mẹ́jẹ́ àdádùgbò nítorí mo sọ fún yín mo ní àràgbá yamuyamu ìròyìn tòní ọmọ kékeré tí wọ́n so sínú àpò tán sì jù sí orí àkìtàn tẹ́ ẹ bá rí bọ́n ṣe di ọmọ yìí láìlọ́ọ̀nù àti rápà aṣọ ọmọ yìí ò tí ì kú o wọ́n náà kàn ń gbọ́ igbe fítífítífítífítí mo ní Ọlọ́run nídìí ẹ̀mí ọmọ yìí
bóyá òun ni president nàìjíríà tí ó wà gba nàìjíríà lẹ̀ torí èmi máa ń sọ pé ẹni tí ó tún nàìjíríà lẹ̀ tí ó tún nàìjíríà ṣe wọn àti ìbí ẹ̀jẹ̀ àjọ wò náà ó ṣe ní láàánú bí táwọn kan ti ń wá ọmọ lọ́wọ́ kan ti ń fi ẹ̀jẹ̀ ṣòfò báyìí. ọmọ ológo ni. láìlọ́nà rẹ̀ aṣọ ilẹ̀ máa tú. ọmọ ológo ni. ó tútù rà pẹ̀gbà ọlọ́run òjò kú sẹ́. ọlọ́run mọ ìgbà tó wájú síbẹ̀. ẹ máa ra ṣe ẹjọ́ ra ṣe. easy o easy o. Some people can be so heartless. Anybody that do this thing, anybody that did this thing, may earth and heaven curse that person. That's what. Ash, subhanallah. Olúwa, Olúwa. Anybody that wants to see you with that. abẹ́ rí nǹkan ẹ̀ rí i pé ọmọ tuntun jòjòló bí téèyàn kan ti ń wá ọmọ lẹ́lòmíì tún ti lọ́ọ́ ju ọmọ nù kí ló lè fà kí ló lè ṣẹlẹ̀ ọmọ ìkọkùkù òkùnkùn mọ́ gan ló yẹ ká máa pé ọmọ yìí yóò sì rógolo láti ọlọ́run Èdùmàrè torí bí ó bá sọ ìtàn rẹ̀ fọ́nrán rẹ̀ tún wá wà yóò rí fọ́nrán rẹ̀ yóò rí torí wọ́n gbọ́dọ̀ fún fọ́nrán rẹ̀ tàbí ẹni tí ó bá tọ́jú ọmọ yìí wọ́n gbọ́dọ̀ jẹ́ kí fọ́nrán yìí kó sọnù rárá ìtàn ńlá lọmọ ìgbé wáyé in fact ẹni tí ó bá fi eléré orí ìtàgé tí ó bá fi ọ̀rọ̀ rẹ̀ gan ṣe ìtàn tí ó fi ṣe fídíò jáde yóò sanwó ribiribi fún ni nítorí ọmọ ìgbé ìtàn wá ọmọ ológo lọmọ ìgbọ́dọ̀ jẹ. ọmọ ológo lọmọ yìí. Ológo ni tó fi lè rí yẹn ológo ni. I was passing, so I heard that voice. A spirit say, "Hold on." So I came back. There was this student that was following me. I told them. ó dá o kọ́lọ̀ ń wo kọ́lọ̀ ń dá sí o ẹ jẹ́ wá lọ sí Borno àtúbọ̀tán gbogbo ohun tí àwọn Boko Haram ṣe rèé o ẹ wò wọ́n ti sọ di ghost city bí ìbá sì ṣe city tẹ́lẹ̀ tó jẹ́ inú àbá inú oko náà ni ó tún ghost ó tún wá silent sí ṣùgbọ́n àkíyèsí táwọn ọmọ Nàìjíríà wá ń pè ní ìsìn ni wípé àwọn alábòsí tí wọ́n láwọn ń ṣe protest kiri tí wọ́n ń rèé kọrin death to America death to Israel pé kí ló dé tí wọ́n báwọn ará wọn kẹ́dùn bí ní Nàìjíríà yàtọ̀ sí ìyún wọ́n ní àwọn ọmọ ìránù mélòó lẹ́rí tán bá Nàìjíríà kẹ́dùn tán ṣe protest lórílẹ̀‐èdè wọn nítorí wípé àwọn èèyàn kú n ò tiẹ̀ gbọ́ rí pé àwọn orílẹ̀‐èdè kan wọ́n solidarize pẹ̀lú Nàìjíríà àbí àwọn náà protest torí Nàìjíríà nǹkan kan ṣẹlẹ̀ Nàìjíríà mi ò gbọ́ rí mi ò rí rí ẹ wò ló bó ṣe dá oró ẹ wò bó ṣe dá ó rẹ̀ já gbọ́ lẹ́nu gómìnà wọn ìyé bá wọn kẹ́dùn wọn tún ti lọ bẹ̀ wọ́n ti lọ rè wọn kẹ́dùn. Over what has happened yesterday. In fact, the situation is very sad, but we are here to commiserate with them, and we also brought some food items for them. The GOC and its people have gone into the town with a view to clearing landmines and others. Inshallah, all will be done with a view to resettling the people back home. For now, we cannot say anything because we are yet to examine the exact casualties, but many have been killed and then many were abducted. But I believe we have reported to the Nigerian Army. I believe the Joe Army Sub-Theater Commander, the GOC, are doing all what they could with a view to containing the situation. For those that were abducted, the Nigerian military is doing everything possible to rescue them. I want to appeal to the people of Borno State to remain calm and law-abiding, because right now there's ongoing military operations in the Sambisa Triangle, in the Sambisa Game Reserve. So what really happened was that the insurgents were pushed out. They did a coordinated attacks. That is the major reason that we have seen many attacks. Yesterday, the Jakana was attacked, Kondaga was attacked, Marte was attacked, Ngosha was attacked. Fortunately, that of Marte was repelled and they were severely dealt with. Kondaga, yes, we have some casualties, but inshallah, all will be well. The government will double its efforts to ensure that this madness has come to an end. For now, we don't want to distribute food to an individual. We have decided to create cooking points so that each and every one that is being displaced will eat from the fort.
At a later date, we shall see how we shall rearrange them and reorganize them. But I believe in the next few days, the people will go back home after the area has been completely secured. The Mandara Hill, as I have been saying, is still a matter of great concern to all of us. The insurgents came down from the Mandara Hill and attacked the town. So I believe I'm calling upon the Nigerian army, the government of Nigeria, to work assiduously in ensuring that the Mandara Hill is being cleared. Abẹ́wà rí o, èmi ò mọ̀ ìdí tán ṣe lọ Mandara ilẹ̀ àbí ibi tán dárúkọ yìí o, nígbà tán ti mọ ibi tí wọ́n sodo sí, kódà kò jẹ́nu àpáta náà wà. Gbogbo helicopter, gbogbo aircraft tán náà lọ ń rà ní Italy, tán lọ ń rà ní USA, sí kò lè débẹ̀ ni. Irú B1 tó wá bọ̀m̀báàdì kíní lọ́jọ́ sí kó padà wá kó lọ bọ̀m̀báàdì wọn bẹ́ẹ̀. Kíní ti ń pọ̀ jù o.